Lárìnlọ́ọ̀dù kan ni mo gbọ́ tí àrí olódò rẹ̀ pé Wike Lárìnlọ́ọ̀dù gbogbo Àbújá. Aya mi ni wọ́n ń bára wọn sí ó ní mo ní kì í ṣeré o. Láńlọ́ọ̀dù ni ó di Àbújá mú. Lẹ́yìn gbogbo pọ̀pọ̀ sísìn ọdún ìtúnu àwẹ̀ táàrẹ Tinubu rè ṣe lẹ́kọ̀ọ́ wọ́n ti padà sábùjá báyìí o ní ibùjókòó wọn gangan. Mo ní ká fi tó yín létí kẹ́ ẹ lè mọ location kẹ́ ẹ lè mọ ibi tí ààrẹ yín wà ní case tẹ́ bá mísì wọ́n ti padà sí ilé agbára l'Àbújá. Ó dáa mo kí n káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè. Bó o ní dé yín thank God it's Friday ó dáa ẹja mọ́ mú ní kọ̀ọ̀kan èjèèjì lẹ́yọ̀rọ̀ nú Abala Lerefe níbi tá a ti mọ́ yọjú lójú fèrèsé. Alákọ̀ọ́kọ́ ẹ jẹ́ yà lọ́dọ̀ arábìnrin yìí ọmọ Kwara ni ó wá ń béèrè ìbéèrè lọ́wọ́ ààrẹ olódòdẹ wípé bẹ́ẹ̀ bá ti ń fìdí lélẹ̀ tẹ́ ń jókòó sí Aso Rock ẹ kàn rest díẹ̀ ni o kẹ́ wá dáhùn ìbéèrè òun nìkan kọ́ lòun ránra òun o pé àwọn tó rán òun pọ̀ pé wọ́n ń pa àwọn ní Kwara sí àwọn iṣẹ́ ara Nàìjíríà mọ́ni ní Kwara ẹ ṣàánú àwọn in fact ó wà so emotional débi wípé omi fẹ́ mọ́ lérò sójú tèmi náà wípé ṣé Nàìjíríà àgbà táwa ń dàgbà bọ̀ rè ló wá dà báyìí everybody sì lajú lẹ́bi ẹni wípé everything is normal. ẹ jọ tí àwọn táwa láti Kwara State ní ọ̀nà ọmọ àwọn òràgọ́ ṣe àìṣe Nàìjíríà mọ́ ni ṣé àtìlára Nàìjíríà mọ́ ni president ìjọba àwọn àkànṣe tí wọ́n pa wà má jẹ́ kí ìlú wa da owó ẹ̀ má jẹ́ kó everybody ń kú ọdọ Sunday báyìí sí wọ́n sì tún kó àwọn èèyàn wọn kó yàwó wọn kọ mọ́ àná báyìí nísìnyí wọ́n lọ ń bá wọn lé lọ ń pa wọn ní ẹjọ́ ṣáàtì Nàìjíríà mọ́ ni ṣé àìṣe Nàìjíríà mọ́ ni ẹjọ́ nítorí ọdọ ìbá àwọn àkànṣe sí president Tinubu Ahmed ẹjọ́ ẹ bá àwọn àkànṣe sí láì ṣe pé ẹran torí tọ́nà tí wọ́n wá ń pa wá àti wọlé àti jáde báyìí ní sí ó di wàhálà àti wọlé àti jáde ó di wàhálà. ó náà lẹ ti gbọ́ yẹn àmọ́ bóyá dán lóhùn ẹja wá lọ tààràtàrà sórí arákùnrin kan tó jẹ́ pásítọ̀ tẹ́ ẹ bá rí bí ṣe ń pariwo lọ́jọ́ sí 3 years ago wọ́n ló sọ pé ẹni tó bá tẹ̀lé olódòdẹ tó kọrin ọ̀yọ́ mandate nínú ṣọ́ọ̀ṣì òun wọ́n ní nǹkan ó ṣẹlẹ̀ sí kélé ó gbé pé gbogbo ègúnú bíbélì ni ó ṣẹlẹ̀ sí èwo yọ sí lára kò ní rójú ìsàn ṣépè ní gégùn ṣùgbọ́n náà ti ń kọrin ọ̀yọ́ mandate ní iṣẹ́ àwa àmọ́bò yóò rí rẹ̀ lẹ́gùn rẹ̀ ó ti bẹ̀rẹ̀ o. Anybody that will endorse Tinubu for presidency, bad thing will begin to happen to them. Ojú ẹ̀ náà lẹ̀ ń wò yí o àyà ní ọ̀gá mi ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mo ní kí ló mean ó lẹ̀ lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ti ń tẹ̀lé Tinubu àmọ́ lóòótọ́ wọn ni lẹ́nu ọ̀rọ̀ lóòótọ́ mo ní ṣùgbọ́n motive ẹ̀ ó yàtọ̀ ẹ̀ ó ní kọ́níkálukú di motive ẹ̀ mu òun ló mọ motive tó fi ń tẹ̀lé ààrẹ olódòdẹ mo ní àyà sọ ara rẹ̀ jàre ti gbọ́rọ̀ jàre motive ṣe kókó genuine motive làwa ṣe ń ṣe báyìí àwa náà ti sọ pé àníyàn dá sí ṣùgbọ́n ìkórìtà tá a dé só fẹ́ fi wé àwọn eléyìí tí nǹkan kan ò ṣe àwọn eléyìí náà inú ṣọ́ọ̀ṣì náà ti ń pawó wọn àwọn mọbi tán ń lọ ó sì ti yóò ń padà ní ìṣe àmọ́ bóyá ó sọ fáwọn ará ṣọ́ọ̀ṣì ẹ o bóyá wọ́n ṣe sáfíìsì tán fi yí ègún dànù lórí rẹ̀ ni kò yá bóyá ó sì ti lo àná ìtì bóyá ègún tó ṣẹ́ lọ́jọ́ sí bóyá kò kan òun. ṣùgbọ́n àwa nítorí sacrifice kára lè rokùn kára lè ro adìyẹ ni tó ti yé ọmọjà pẹ́ lórí ẹ̀ mo ti ṣe láláì jù àyà ló yé òun nítorí àwọn tí òye náà ni ó dá ẹjẹ́ àtẹ̀ iwájú àròjọ musolókun. àyà ní sẹ́mi ò ní sọ̀rọ̀ lórí ti bàbá Sunday Igboho gbogbo àwọn tí ń fà wọ́n láṣọ tí ń bú àwọn ọmọ kéékèèké àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ yẹn. mo ní ògbórin barista ni tó sọ wípé mo ti dàkìtàn manual ni mí fertilizer ni mí wọ́n ti ẹ̀ pín fọ́nrán kankan mi wọ́n ní bàbá Sunday pé èèyàn kan ó wá sọ wípé ẹ bá rí àwọn oníwèé ìròyìn wọ́n ti fẹ̀ lójú ẹ̀ mo ní sí finish ni kí bàbá wa náà má wà available jù kán má wà available àwọn kan máa wà tán máa sọ fún wọn pé wọ́n wá wọn wá tán ni tán máa ní kán má sílẹ̀kùn fún wọn yes tán máa ní kán má sílẹ̀kùn don't be too available ẹ bá mi kí wọn o ẹ wò mo busy mo láwọn àlejò ńlá o bóyá kán padà wá o as simple as ABC ṣé ẹ ráwọn ọmọ ẹ kò voice note tẹ́mi gbọ́ kò sí nǹkan kan pé kán rè jiyàn bí n bẹ́ àwọn oníròyìn ti ń bá wọn fẹ́ lójú mo sì mọ̀ pé àwọn ọ̀tá Sunday Igboho náà wọ́n á fẹ́ ṣalátìlẹ́yìn fún àwọn ọmọ yẹn àwọn gan-an lèmi rí tán rán wọn ẹ mọ̀jà lo time wa ká waste time wa lórí ẹ mọ̀jà waste time wa lórí ẹ àwọn ọmọ yẹn á kàn dín nù yọ ṣùgbọ́n kì í sọ̀dọ̀ bàbá Sunday Igboho náà ti máa kàn wọn tó máa fìyà jẹ wọn wọn ń dóde wọn ń ta. eléyìí ló wá dífá fún ọ̀dọ̀ arábìnrin kan tá à ń lọ àdúgbò tá à ń lọ gangan kọ́rẹ́ akàngbá bí ìkọjá ni ṣùgbọ́n ọ̀rọ̀ jọra wọn
a bá rí tí wọ́n ń fa ládà mọ́ra wọn lọ́wọ́ tí ẹ̀ ní gorí ládà ẹ̀ ní jáná wa ẹ̀ ní jáná wa mo ní that's the usual Nàìjíríà ẹ̀ fún wọn ná ìwọ̀nba ìgbà tẹ́ bá tún múná wá ẹ̀ tún fẹ́ jáná wọ́n sì lẹ́yìn owó lọ́wọ́ àwọn kò sóò nínú rẹ́kọ̀dù nínú ọ́fíìsì yín ṣùgbọ́n ẹjẹ́ àdọ́dọ̀ arábìnrin tá à ń lọ gangan níbi tí ó ti bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ níná Nàìjíríà o pé orí ìyá àwọn orí mọ̀mọ́ àwọn ẹlẹ́dàá àwọn ò ní sùn kò ní gbà kí ẹ níná Nàìjíríà inú òkùnkùn lẹ́mọ̀ sùn mo ní kí ló dé tó ń ṣe pé inú Nàìjíríà níwọ náà wà ó ní kò kàn ń ó ní sólà lòun tóun àti pé bí téèyàn kan ò bá bàjẹ́ téèyàn kan ò lè dáa mo ní sọ sítórì rẹ fúnra rẹ. See why I say as far as charging on phones with solar is allowed in Nigeria. NEPA, we no go green and green lights. Imagine just charging on phones. Today, oh no, I don't post all that so I say I try post this one. But people waiting say I don't know why I go buy that solar. Watch. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. 5,000 go my children's side. 5,000 go boxing. And I go our boss. 2,000 naira. That one maybe, hey mommy, I want to try biscuits, I want to lick sweets, I want to take baba. We don't talk about that business, so we don't talk about other things, so no time to wait as far as NEPA is concerned. One man food is another man poison. Owó náà ẹ̀kọ́ náà láti bí oṣù mẹ́ta orí ìṣẹ́ òkúta àwọn pásítọ̀ tó kẹ́kẹ́ fẹ́ supply wọn níná nígbà lọ́ba dínà ní Tinubu ẹni bẹ́ẹ̀ yóò ní ká kí lè ṣe ìjọba ti yẹ supply wọn níná àwọn àdè láti bò fún yín ìjọba Tinubu ẹ má pa wá sáyé o ẹ fún wa níná orí ìfẹ́ pa wá táwọn ọmọ Look at my business, everything have collapsed. There's no light, there's no electricity. We are just here, you are for nothing. The business is not moving. Now you are not saying you apologize that this. Every day apologize for what? We are already going through stress and this one is getting too much. They should pity all these people in Nigeria. Now we should not be struggling like this. Now we are here to buy fish. The fish, they don't have light to preserve it. When you want to go and buy petrol again, the petrol is very expensive. And people in band A, they are not even enjoying the band A something. There's a climate change. The heat is much. So we need light, not apology. So the Minister of Power should make sure, should work on it. This is not the first time we're having issues of light. And I think it's the first time a minister is coming out to apologize to its citizens. So, apology accepted. I increased my price because before I'm babbing 2.5 now. Likewise, I'm babbing 3K. Because I cannot be running, because there is no light, I cannot be running petrol throughout the day. And I will not have a little money with me. Believe you me, if there is a constant power supply in this country, a lot of people are going to be industrious, a lot of people are going to be very creative, because with power, everything else takes place. náà látún gbọ́ wọ́n ní kì í ṣe iná nìkan náà fún wọn wọ́n ní wọn fún wọn lómi náà o mo ní sómi náà tó fún ìwọ́n níbẹ̀ ni láìṣe ilé epo omi rè níbo rè wọ́n ní Island ó súnmọ́ Balẹ̀ndé mo ní ìwọ Ọlọ́run wọ́n fìyà jọ ọmọ Nàìjíríà jù. Ààrẹ rí pé ìṣòro sí ọ̀tọ̀ọ̀tọ̀ ìkan ń gbàdúrà kan mọ̀ nìna àwọn kan ń gbàdúrà pé kán múná dé wọ́n tún múná lé wọ́n tún fẹ́ gbowó ná lọ́wọ́ wọn owó ná tán lò. Àdúgbò mi wà oṣù mẹ́fà wọn tí ìfojú kan iná ẹ sì mú estimated bill wá promise olódò rẹ ò tí ì ṣe lára yín ó dẹ̀ jẹ́ àtẹ̀ iwájú ẹ má jẹ́ káwọn eléyìí gba táìmù wa àyà ní ìfẹ́lẹ́ yẹn náà hàn yín nínú ṣọ́ọ̀ṣì wọ́n ní wọ́n ń chájì fóònù mọ́sálásí wọ́n ń chájì fóònù pé gbogbo ibi tí everybody bá ti ní chance tó ti tan náà báyìí wọ́n láwọn kan ń lọ ṣọ́ọ̀ṣì torí pé wọ́n fẹ́ lọ chájì fóònù ni ló máa ṣe o Nàìjíríà ṣe wá dà báyìí. Túmọ̀ arábìnrin tá a fi hàn yín yẹn mọ́ bu o bẹ́ẹ̀ yẹn ṣe máa dọlọ́là nu it's just a sample nu bẹ́ẹ̀ yẹn ṣe máa dolówó nu ká ní nǹkan ńlá kan náà ní tèrò tó ń tàjì lọ́dọ̀ rẹ̀ tó fẹ́ lójújù bá ń lọ láàárín oṣù kan sóṣù méjì ó lè di mílíọ̀nìyà tiẹ̀ tí ò sì ní ìbọn complain mọ́nú Nàìjíríà báyé ṣe rí nù. ó dá o ká tó kú òun bẹ́ẹ̀ lárábìnrin kan ti ṣẹ́wọ́ sí a ó ní kì í sọ̀rọ̀ iná ló bá òun ní sólà tóun ó ní ṣùgbọ́n kí n wá gbọ́ iye tóun fi ra epo sí mọ́tò full tank. Guys, to fill up the car today, I don't know how you do this thing, but I wish I know how to share, share a video evidence of. I bought for 93,300 and something, and even the basic things that we're supposed to have, we don't have. There is no stable light, nowhere. You can't even afford fuel. Feeding has gone up. Transportation. I was walking, I was doing my morning run, and I could see how Third Mainland Bridge was so scanty on a Wednesday morning.
This is the time that we need the subsidy that they removed 3 years ago. This is the time. In as much as we acknowledge that there is a global war, but we have refineries here that the government decided not to prioritize. So if one man, a private sector, is supplying the whole country, why would the fuel not go up? Fuel is 1,330 naira in some places. In some places is 1,400. Diesel, on his other hand, is 1,900, because by the time you are saying 1,820, it's equivalent to 1,900. And you are asking yourself, Naija, which way? Ó ló jẹ́ kí orin ìwà bọ́ sí mi lẹ́nu pọ́tó, which way Nigeria, which way we go? I love my fatherland. I want to know which way Nigeria we are heading to. Ẹ̀ńkọ́ gan-an bó bá ń wẹ̀yìn wò níbi tó sùn sí yóò mọ̀ mírí fún Nàìjíríà ni pé àṣìgbà tó ń kọrin nǹkan ò tí ì bàjẹ́ Nàìjíríà is a good. Guys, look what I found here in China. Look what I found. I am shocked because I'm like, see, this is a China store. This is a store in China. Like, see. This is my design, man. Can you see? APC 2019. Can you see? Ben Kalu. I think my question is, this seems to be like a basic thing. Why are we bringing it here? You understand? Sorry, I'm coming. Why are we bringing it here? Why? And that's my question. Like, ọmọ Nàìjíríà ṣáà ń bi àwọn olórí wọn ní ìbéèrè kan ń jẹyọ from every corner every angle. Ẹ má bi mí ní jam question, kò sí dáhùn, kò sẹ́ni tó fẹ́ dán lóhùn. Ó dá ẹjẹ́ wá lọ tààràtàrà sílẹ̀ Haúsá níbi tí insecurity sodo sí agbègbè ibì kan tó ń pè ní Sadau là ń lọ, níbi tí àwọn aráàlú àwọn ará agbègbè ibẹ̀ ti yarí pátápátá wípé irọ́ ẹ̀ lé wá mọ́ kó àwọn bíi ẹ̀ràn kẹ́ ẹ̀ mọ́ fi àwọn ṣe ìjẹyìn, ẹ̀ ń pa lára àwọn, ẹ̀ ń kó àwọn lọ sínú àhámọ́ yín, ẹ̀ ń dé àwọn lọ́wọ́ lẹ́sẹ̀, ẹ wà mọ́ fáwọn gbowó lọ́wọ́ ìjọba. Irọ́ kò lè ṣẹlẹ̀ mọ́, gbogbo táwọn bá ní làwọn fi jà bó ṣe yín ara àjà lẹ́yìn wà náà bá kó ìbọn jáde ní àwọn fìjìláńtì wọn, ìbọn dé gan tó fi ń pẹran lóko. Wọ́n ní ó ṣe kò ṣe, bó ṣe èèyàn kan lèèyàn làwọn mú balẹ̀, bó ṣe èèyàn méjì ẹ̀yin náà ẹ rárá gbà, kò ní dàbí ẹni wípé ẹ kàn ń wọlé sáàrin àwọn ìjẹ́ àwọn gbé náà bá dàbò wọn níbi 50 nínú àwọn aráabí náà gun ọ̀kadà wà pẹ̀lú bọn. Wọ́n ní ṣùgbọ́n nígbà tán rí àwọn aráàlú náà tán yàbò wọn, wọ́n ní wọ́n bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Àyà ni ọ̀gá mi nù ń dùn bó ṣe yẹ kó mọ ríre, mo ní ogun rèé àyà ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣé ẹ mọ̀ wípé àwọn ọ̀tá tó ń bọ̀ náà wọ́n máa wà confuse, wọn ní mọ̀ bóyá àwọn army wà lára wọn, wọ́n mọ rúbọ tán ń lò. Ṣùgbọ́n nígbà táwọn náà ti dojúkọ wọn tán rérò tó jáde tán náà ń gbọ́ takòtakò táwọn yẹn ń gbọ́ from their side, táwọn tibí náà ń gbọ́ from their side, tán sì rí wípé àwọn ń gbáriwo àwọn aráàlú wọn sáfà wọn, mo lẹ́rù àbá wọn náà wọ́n lè rò pé àwọn army wà lára wọn. Ó dá wọn kò wà tán síbẹ̀ ó kù nìbọn rò, kì í ṣẹlẹ̀ Haúsá nìkan o, àwọn ti Yorùbá náà ti yarí o, àwọn ti Kogi, àwọn ti Kwara, pé bíjọba ọba lè gba àwọn tó ń fi ojú ọmọ onínàkúnà wo àwọn aráabí, àwọn ò gbára wọn. láti àgbé ní bẹ́ẹ̀ lálàáfíà láti jọ ìyẹn kò dé gbogbo àjọba àdólójó bàbá iṣẹ́ àṣẹ dédé iṣẹ́ àṣẹ sí mẹ́sì lẹ́gbẹ̀ẹ́ òkun níbà lọ́nìlẹ́ lánàá òkun níbi gbogbo àtó ìyan àsìkò tí tó lọ́yàn ìjà kalẹ̀ sókè nílẹ̀ òkun èsì ìjọba kẹ́kọ̀ọ́ bá gbà o àbádùmọ̀ kalẹ̀ sí ká gbáraga ká mọ wọ́sowọ́pọ̀ gbogbo àtọ́gbọ́lá náà ẹ̀kọ́ ìní gbogbo wọn jẹjá ń jà o ká mú ọ̀rọ̀ náà ká ń jà. Ẹ wo àwọn kan fi wọ́n rẹ́rìn, wọ́n ní sẹ́ńtẹ́ fẹ́ lọ fi kojú wọn rè, mo ní ẹ má fi wọ́n ṣe ẹ̀yẹ́, ẹ má fi wọ́n ṣẹlẹ́yà, mo ní the spirit la kọ́kọ́ need, ìmọ̀ ìṣọ̀kan ká kọ́kọ́ rí, gbogbo àkọ́kọ́ realize pé problem rèé o, problem gbogbo wa sì ni spirit yẹn lè mí rí inú wọn. Lóòótọ́ pọ́npọ́n tán gbé dání lè mọ̀ ràn kankan lára wọn, ṣùgbọ́n tí ìbọn bá bà ìkànnù wọn, tí ìbọn bá bà tí mọ̀mọ́ náà bá help tán la pọ́npọ́n mọ́ lórí, àwọn yòókù ó sà, the spirit yẹn gangan la need. Bí ìjọba bá kọ̀, abẹ́ ẹ̀gbọ́n tí bàbá yẹn sọ ni, bí ìjọba bá kọ̀ á lè máa wò wọ́n ràn kankan máa wọlé kan máa pa àwọn èèyàn, kò possible. Wọ́n dẹ̀ mú wọn bí ẹni mú adìyẹ tó fẹ́ lọ fi pa kérésì. Àgùntàn gan wọ́n ní bàbá lè dógiri
yóò kọjú sí ẹni tí ń lé ámbèlè ámbọ̀sibọ̀sí èèyàn tí ìṣẹ̀ranko. Ga ba zaman lahiya bane. In ce ba ruwan su da sasanci. Kyale mu da su. Mu gani sai sun koma cikin Katsina. Kowa a ubansu. Sai sun koma Katsina. Ciao. Su zanna in ka dole su ce ba ruwan su da sasanci. Idan da ara wọn rèé o kingpin ni wọn rèé ìkànnù wọn tójó lórí wọn ní Katsina wọn lòun ni ó ń lérí lẹ́ka tó ń dún kùkù lajà máwọn aráàlú àwọn ará agbègbè bẹ̀ wípé òun ó ṣe wọn bí ọṣẹ ṣe sojú títí tí gbogbo wọn ò fi sá lọ tán fi gba capital lọ́n Katsina capital àwọn náà Katsina ní jẹ́ ó dẹ̀ ẹja kó ń bẹ́ ọ ẹja wá dẹ́dọ́ àwọn ará Ẹdó la rí tán complain nípa gómìnà wọn Ọ̀pẹ́holo. Nobody dey fit dey follow us dey cross road enter our store o. Nobody no dey me. Na dem wey don up dey do am every time. Na so dem go. In fact, every month wey dem na that of the show wey dey see dey come. Anytime wey rain come, erosion go just flood and dey come. Na so make una look the road wey dey anytime wey rain dey come. Na so we go pack the tire. Abeg o government, no na come answer this road o, no na come to our age here. The jetty wey dem dey put for this road no be small o. Ó dá o náà lẹ ti rí yẹn ṣùgbọ́n àwọn èèyàn ti ń dán lóhùn o wọ́n ní onídọ̀tí lẹ́yìn náà o ẹ̀yin lẹ́ ń ba títì jẹ́ o torí èmi náà ń wo sàkún lókè lọ́hùn pé títì kan wọ́n dà títì eléyìí wọnú street ni wọ́n ní àwọn náà sì ń sọnù fídíò yẹn wípé àwọn kan náà ń da ìdọ̀tí látòkè lọ́hùn ẹ̀yin náà ẹ lọ fẹjọ́ wọn sùn ẹ lọ fẹjọ́ wọn sùn ìjọba kọ́ ni ó wà báyìí kó dọ̀tí ẹ já kó mẹ́jà dọ́dọ̀ gọ́vnà Oti ní ìpínlẹ̀ Abia. Wọ́n ní bẹ́ẹ̀ bá fi ka ní èjì ẹ̀ta láàrin àwọn gómìnà tí ń ṣe dáadáa wọ́n ní arákùnrin ìgbìyànjú gan owó náà ló tún wá ń sọ fún àwọn aráàlú rẹ̀ wípé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ òun sì ti gbé ìgbésẹ̀ láti mú àwọn èèyàn òun nípínlẹ̀ òun kúrò lórí national grid tó ń fi ojoojúmọ́ dẹnu kọlẹ̀ wípé bí ó bá fi tó bí oṣù mélòó kan wípé wọn ò ní sí lórí national grid wọn mo ní ṣé sólà ló fẹ́ rà fún gbogbo wọn ni òun ló mọ bí ó ṣe ṣe ẹ̀jẹ̀ á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. So my Honorable Commissioner for Power and Public Utilities is in Netherlands negotiating that, even though it's a private enterprise, but then we are interested to support them to grow because it is all for us. So if we have another 125 megawatts, we don't really straight home wire and detach the entire state from the national grid. That's our vision. Níbẹ̀ jẹ́ sáré yà lọ́dọ̀ akẹgbẹ́ rẹ̀ ní Anambra lọ́dọ̀ Soludo jurisdiction Peter Obi gangan nìyẹn ṣùgbọ́n Soludo gangan ni gómìnà wọn lọ́wọ́lọ́wọ́ níbi tí ó ti kọ́wọ́rìn pẹ̀lú àwọn asọ̀mọ̀gbé rẹ̀ kò tiẹ̀ dájọ́ sí kò tiẹ̀ dá táìmù sí bẹ́ẹ̀ náà ni kò jẹ́ kí wọ́n mọ̀ kó fún wọn lára pò ń bọ̀ ó lọ sẹkítẹ́rìàtì wọn. mo ní báwọn èèyàn bá tí ìwà débi iṣẹ́ ń kọ́ tàbí tẹ́lòmíì ní òun ò ní wá tó ti sọ fún kọ̀líìgì rẹ̀ kò bó ń sáìn bó ní ó sì rí sí wọn ní sáàkì ẹlẹ́nu iṣẹ́ civil servant. Okay, yours. The next one. Come from all parts of the state to receive service from the civil service. Some people might come, might go to the Ministry of Agriculture, who show up by 8:30, and then, they haven't come. Some will show up to come to the ministry by 9, by 9:10, by 9:30, and then at the gate now, I drove it past 10. Half of the civil service, they haven't come to work. That's why I've given instruction. There should be enough salary, payroll. There should be sent on suspension for months. They're not ready to work. And we can make do with a significantly reduced number. Because if you're not showing up for work early enough, then you don't need the job. Wọ́n ní gbogbo àwọn tí ò sí lẹ́nu iṣẹ́ tán wà tàbí tán léètì wọ́n ní gbogbo pátápátá rẹ̀ nìkan fi ọwọ́ òfin mú mo ní mo láìkí ẹ̀ civil servant tẹ́lómi tó yẹ pé inú ṣọ́ọ̀bù ẹ̀ ní wà tí ó sì ṣọ́ọ̀bù ó lè mọ́ lọ bí iṣẹ́ fọ́sẹ̀ kan. مهم شما ما این کارو نمی‌کنیم فعلا. ó dá arákùnrin tẹ́ ń wo èdè ìránù ní sọ lẹ́nu ẹjẹ́ kan rọra fomi wọ́n lẹ̀ ń bí yẹn torí àmú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bọ̀ náà àkójọpọ̀ ìròyìn ẹni tó jẹ́ ìkan lára àwọn ọ̀gá ọmọ iléeṣẹ́ ológun ìránù lórí omi àwọn navy wọ́n ní ibi wọ́n ń ṣe interview fún ó wá ń boast ó ń gàpá ó ń fi ìgbéraga sọ̀rọ̀ ó wá ní àwọn báyé Israeli jẹ́ àwọn báyé Amẹ́ríkà jẹ́ the Strait of Hormuz táwọn èèyàn ti ń gbé epo kọjá tí síìpù ńláńlá vessel mọ́ ń gbà ó ní àwọn ti díbẹ̀ pa iye báyìí láwọn ọmọ ìgbà kan tó kọjá ó fẹ́ mọ̀ gbowó ọmọ onílẹ̀ ó fẹ́ mọ̀ gba owó agbèrò ó lọ dúró ń bẹ̀ wọ́n náà ti mú wálẹ̀ wọ́n ti pa o
tẹ́ ẹ bá rí àdó olóró tán jù sí agbègbè ibi tán ti pa kì í sóun nìkan èèrà tó bá wà ń bẹ̀ gbogbo wọn máa parẹ́. Israel ò mú kékeré, Amẹ́ríkà náà ò mú kékeré. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wọ́n ní Iran ti ń bẹ̀bẹ̀ fún deal. Ó rà níbẹ̀ jẹ́ padà sí Nàìjíríà. Skul kan là ń lọ níbi tí ìyá ọmọ kan ti fẹ́ kó bá tíṣà, irú tíṣà tán kó bá lọ́jọ́ sí. Ọlọ́run ló ní tíṣà ìlẹ́rìí. Not her child. Did I beat you? Look at the girl. Did I beat you? Okay. Good. Did I beat you? Have I ever flogged you in this school? What did I tell you? That's all, Abi. And your mother is forcing you to say that I flogged you. Okay, so Nigeria will judge the matter. Okay, and Nigerians, this is a lady that came to my school to fight. Just because I told her child to remove her bead. The girl came to school yesterday and they told her to remove her bead. So she came this morning. Look at the girl. She did not do anything. Nobody touched this girl. We only told her to remove it. Look at her on Nigeria. She's breaking the gate. Break the gate, madam. Break it. Wọ́n tiẹ̀ ti dá tọ́mọ rẹ̀ ti kọ́ bá tó ti sọ wípé kò sí ní tó jọ bọ́n ṣe mọ́ ṣeré o tán máa fọ̀rọ̀ sí àwọn ọmọ kékeré lẹ́nu. Abẹ́ẹ̀rí tíjọ́ síta gbé wá fún yín tán sọ pé ọmọ ọdún 2 àbọ̀ ọmọ ọdún 3 ó rántí wípé tíṣà kan ó ń fi kinní sí lójú ara. Imagine nígbà tó ń wà lọ́mọ ọdún kan ọmọ ọdún 3 wá rántí ìgbà tó wà lọ́mọ ọdún kan. Bí wọ́n ṣe máa ń ṣeré ó tún ṣe déwájú kámẹ́rà. Kí ló mú tó kọ́kọ́ ń yí ẹ̀yìn sí kámẹ́rà tí ò fẹ́ yí ojú sí kámẹ́rà? Ẹlẹ́ẹ̀kejì ó tún wá ṣe bó ti gbàgbé kámẹ́rà ẹni tó mọ̀ sí kámẹ́rà ayé wọn mọ̀ dáa o. Búlì pọ̀ Nàìjíríà o. Bẹ́ẹ̀ náà ni mo rí fọ́nrán kan lánàá arábìnrin kan tó ṣe bímọ n ò rò pé Nàìjíríà nìyẹn ti ṣẹlẹ̀ tẹ́ ẹ bá rí dókítà bó ṣe ń fi ẹgbá tó fi ń nà bí ìgbà tán bá ń fi ẹgbá fún wèrè lóúnjẹ. Ó wà disgusting wọn ò lè lò ní. Ó rà níbẹ̀ já sáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu dẹ̀nkudẹ́nku yìí omi ló mu yó omi ló. Ó ní fọ́nrán tẹ́ ẹ rí lánàá tẹ́ ń pe orúkọ òun sí. Ó ní ká kìlọ̀ fún àyà o wípé kì í sóhun o. Brọ́dà òun ló wà ń bẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ọ̀rẹ́ òun lolódóodẹ kì í sóhun náà ti pín dọ́dọ̀ olódóodẹ àwọn tí Asoro kì ti pè òun wípé kí ló dé tó ń fóun lẹ́fọ̀ olódóodẹ wá lóun ó ṣe disclaimer video páwọn jọra àwọn ni àwọn jọ yó láì jẹun ni o. Yeah. When you hate somebody, anything you see, you think is the person because you hate the person. And when I say Igbo people, they say Igbo, every day Igbo. What is when you hate me? I will hate you back. I have no apology whatsoever. I've never initiated a fight. It is the people that initiate the fight. When I'm touch on her, and I will start to play the victim. When I'm touch on her. Now all of a sudden, a lot of people have been calling me, oh, you did a video against your friend Tinubu. Hey, you did a video against your friend Tinubu. Which one be this? Odumadu body. One coffin don't turn to 2. One coffin don't turn to 2. People will surrender. I mean, go tell you, gonna be right. Then send at me. On a high, don't they deceive on her? On a high, don't they deceive on her? No be me, if not me, I did state my own thing in my own way. That video no be me. Now my brother Theophilus, now my brother. Him from Bayelsa State, me I'm from Rivers State. Him from Nembe, me I'm from Kalabare. But we are brothers. Very good brothers. No mistake me for him. Ó ra ẹja kò lórí ọ̀rọ̀ rẹ̀ ẹja já mi ń bẹ̀ ẹja wá fẹ́lẹ́ ìka fi dé ládé o nínú Abala Lerefe ẹja dé ọ̀dọ̀ àfáà yìí wọ́n ṣe wá sí ọ̀ràn kan fún àwọn ọmọ Yorùbá mo fẹ́ kájọ tẹ́tí gbọ́ o bí ó bá dùn mọ́ yín bí ó bá dùn mọ́ yín wọ́n ti ẹ̀ dárúkọ ọba kan wọ́n ní ọba sí ọba mo ti gbà gbọ́ ọba tán dárúkọ tán sọ wípé ó lóun ò jẹ́ kábíyèsí mọ́ wípé ṣéwù nìkan mọ̀ sí fún nílẹ̀ Yorùbá nítorí pé nígbà tí àwọn wọnú Quran wọ́n ní Alukurani ò fọwọ́ sí kéèyàn pé èèyàn kankan ní kábíyèsí lórílẹ̀‐èdè àgbáyé kí ni ìtumọ̀ king kábíyèsí
Ọ̀dà wọ́n ní wọ́n fi Al-Qur'ani àwọn fọwọ́ sí kó tọ̀nà ní inú ẹ̀sìn àwọn kan pé ẹnìkankan ní kábíyèsí nídìí èyí gbogbo ọba pátápátá ọba kan náà wà níbi tó ti ń ṣe wáàsí ó lóun náà ti ń ṣe ó ti ń gba ṣéwù instead tán fi mọ́ sí kábíyèsí fún un ó ní ṣéwù náà ń ṣe fún ẹ mọ́ bọ́ ṣe mọ́ kí wọ́n tán mọ́ lóṣò tán mọ́ fi ìgúnpá tán mọ́ fi ìgúnpá kí wọ́n ó wá ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé gbogbo ibi tẹ́ ẹ bá ti lọ́ba sí àwọn ọba ọ̀dọ́ yín kẹ́ ẹ lọ sọ fún wọn pé kán yí ó kọ padà ó kí kankan nu wọn má jẹ́ kábíyèsí mọ́ o pé ṣéwù ní kẹ́ ẹ máa ṣe fún ọ o ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ọ̀nà ká tó sọ̀rọ̀ lé lórí. Kùránì nìkan bẹ tí ń ké nísìn ń sì tù ibẹ̀ náà lè sí wa Olúwa ròyìn ara ẹ̀ ó ní la yus'alu amma yaf'alu wa hum ayà ìbẹ̀ náà Kùránì Olúwa lára ròyìn mi Ọlọ́run ọ̀dẹ́ ṣe la yus'alu amma yaf'alu ẹnìkan ò lè bí mi ní tí ń bá ṣe mo rò pé ní Yorùbá díẹ̀ tẹ́mi gbọ́ yé kábíyèsí náà bò Olúwa lèmi jẹ́bẹ̀ wà hún gbogbo yín gbogbo hún mú ní kọ̀sẹ́ yọyọ lẹ̀ kọ́dà kọ̀ yọ ànábì lẹ̀ wà hún gbogbo ẹni ọba kù lẹ́yìn ilẹ̀ Ọlọ́run àkábí ń bẹ̀ wà hún ìsàlù mo bẹ́ Ọlọ́run tó ti ní kẹ jura yín lẹ̀ fọlọ́ débi tẹ́ lẹ́bí lé jókòó ń wá sí báyìí eléyìí náà bẹ́ẹ̀ bá jùlẹ̀ fọlọ́run ọmọ dà púpọ̀ ẹmẹ́jẹ̀ wọn kó bá yín lọ́dọ̀ náà ẹ̀mẹ́ orí bì kan pẹ̀ sí àyà tó straight lọ́wọ́ categorical Olúwa ròyìn ara ẹ̀ ó lè mi ní la yus'alu amma yaf'alu àmọ́ gbogbo ẹni tó bá ti yàtọ̀ fẹ́mi Ọlọ́run ọ̀hún yus'alu òun lọ́jọ́ jẹ́ pé ok Ọ̀ṣun la wà yìí lọ́yọ̀ state mọ́ mọ́ àwọn ọba tí wọ́n ti yọ̀ǹda rẹ̀ fọlọ́ tó ṣe pé bẹ́ẹ̀ bá délùú wọn lónìí tí wọ́n bá pè wọ́n tọ̀ níbi wọ́n ti ń kí wọn bàbá wa ọba Kìṣí is one of them ẹ bá dé Kìṣí nísìnyí mo ti lọ bẹ̀rẹ̀ pítẹ́lẹ̀ àwọn náà máa jókòó wá sí ní báyìí ṣé lókùn tí wọ́n ṣe fún bàbá wa ọba Kìṣí bí ẹ̀ sì fẹ́ kí wọ́n ṣe ṣé wù pé táwọn Ìlọrin nu ẹ̀wà kan mi àmọ́ ẹ̀mẹ́jà báyìí ẹ̀mẹ́jà bọ́lọ̀ nítorí tó lè mi ní òní yìí orúdú rárá nínú ayé Al-Qur'ani la yus'alu amma yaf'alu wa hum yus'alu wallahu ta'ala a'lam. àyà ni ṣé mo ní ta ló ń pè bẹ́ẹ̀ ọlọ́gá mi ẹ̀yin ni mò ń pè ṣé ó lágbára wọ́n ṣàfẹ́ bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá jẹ́ ibo ń Kìṣí wà Ọ̀yọ́ ló wà abẹ́ ọba ta ló wà ń bẹ̀ bóyá Aláàfin náà padà sí ṣéwù ibi tó ń bá ọ̀rọ̀ yìí lọ yìí ó dà èmi mo fẹ́ ránṣẹ́ pé olórí ọba aládé gbogbo ní gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà nítorí wípé lẹ́yìn tán jẹ́ olórí ọba aládé gbogbo ńlẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà tún jẹ́ chairman káfàtà co-chairman ṣùgbọ́n chairman ní lọ́dọ̀ tiwa àwa ti yọ kó kúrò lẹ́yìn rẹ̀ kò kó nǹkan kan torí ilá tó bá kó kì í yọ̀ mọ́ àti chairman gangan fún gbogbo ọba ní Nàìjíríà gbogbo traditional rulers àtọba àti gbogbo igwe àti àwọn emir ẹ wo lẹ Yorùbá dáadáa kò síbi tí wọ́n ti ń pe ṣéwù lẹ Yorùbá wọn ò mọ̀dí tí ọ̀rọ̀ Yorùbá Fúlàní fi ń jẹyọ lẹ́nu ọjọ́ mẹ́ta ṣé ẹ rí arákùnrin tó sọ̀rọ̀ tó ń pera ẹ̀ ní ìmáàmù àbí àfáà yẹn kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló wá sọ o ọ̀rọ̀ ẹ̀yà Fúlàní ni o bọ́n ṣe máa ń kọ́ńkà nìyẹn o gbogbo ọ̀nà ṣé ẹ rí páwọn náà yàtọ̀ sí ogun ọ̀nà kan kọ́ làwọn gbà ọ̀nà kan ò wọjà lọ́rọ̀ anyway ẹja fọ̀rọ̀ wọn lẹ́ẹ̀já pé ẹni tọ́rọ̀ kan nítorí bàbá wa olórí aládé gbogbo mo mọ̀ pé ọ̀kan fún yìí yàtọ̀ sí pé ẹ wà lórí àpèrè oyè tán tún fi ń jẹ yìí mo mọ̀ pé ẹ̀ẹ̀kan jẹ lásán kì í ṣe oyè sẹrímónì ẹ dìde fúyà ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí o gálégalé àwọn ará àbí ti ń pọ̀ jù o ilá ni ẹ̀yin lónírè o ilá wọn fẹ́ mọ́ ga ju onírè rẹ̀ lọ ìró ìlú wọn ó ń ró láàrò jù ó sì tán tó fẹ́ yá ṣé bẹ́ẹ̀ ṣe mọ òra yín rẹ̀ ńlẹ̀ Yorùbá tán máa bá orí àpèrè jẹ́ tán ní kí wọ́n á máa ṣe ṣéwù fún yín ṣéwù náà ṣe títí tí wọ́n ń ṣe ṣéwù ńlọrin ẹ wò bó ṣe dà báyìí ẹ wo ìpínlẹ̀ tí Ìlọrin wà ibẹ̀ làwọn agbésùmọ̀mí sodo sí báyìí níbi tán ti ń ṣe ṣéwù wọ́n ṣàfẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ní tí ò sínú àṣà àti ṣé ẹ fẹ́ wá máa fi kábíyèsí wé Ọlọ́run ni Ọlọ́run ní jẹ́ kábíọ́ òsì lóòótọ́
ṣùgbọ́n olúwo gan-an tí máa gbèsè hàn lẹ́yìn òun gan-an mọ̀ tún mọ kábíyèsí pé àwọn bá ọlọ́run jórúkọ ni kábíyèsí ní ń jẹ́ kò sì ní kán mọ́ pé òun kábíyèsí bọ́lọ́run jẹ́ orúkọ ni wọn náà sì bá lórí ohun gbogbo ńlé ayé wọn ní gbogbo ayé àtọ̀run bí ìgbà téèyàn bá ní aṣojú ẹ̀rí pọ́lúwò gan máa ń pera ẹ̀ ní aṣojú olódùmarè bàbá Ọọ̀ni of Ifẹ̀ ẹ gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí gbogbo ọba kọ́ba tó bá lóun fẹ́ fi iṣẹ́ ẹ̀sìn kìrìsìtẹ́nì iṣẹ́ ti mùsùlùmí tàbí ẹ̀sìn kẹsì yàtọ̀ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe àti ìlànà tó wà ńlẹ̀ tó fi dórí àpèrè tán fi yàn án tó wá fẹ́ fi ba orí àpèrè jẹ́ ẹni ó forí àpèrè ilẹ̀ o bẹ́ẹ̀ ni kó fi ṣe all things are passed away all things become new kó forí àpèrè ilẹ̀ kórè ìgbà Jésù tàbí kórè ìwẹ̀ wo ń ká kódà ìwọ tó o bá ti ṣe àṣemọ́ṣe nínú bíbélì tó o ti ṣàṣemọ́ṣe kó o wá gba Jésù kó o di born again tó o fi owó ẹ̀jẹ̀ tó o fi kọ́lé irú ilé yẹn ò ní lò mọ́ ẹ̀rí tí mọ̀mọ́ wa Adébóyè ṣe lọ́jọ́ sí ni tán láwọn kó gbogbo lò àwọn kó da sómi ní tó yẹ kí àwọn ọba yẹn mọ̀ ṣe náà rè tán bá ti dórí àpèrè tán bá ti introduce ẹ̀sìn sí wọn àníkẹ́ ẹ mọ́ ṣẹ̀sìn àníkẹ́ ẹ mọ́ di kìrìsìtẹ́nì àníkẹ́ ẹ mọ́ di mùsùlùmí ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti mọ̀ wípé ẹ fẹ́ fi kó bá orí àpèrè ẹ forí àpèrè lẹ̀ kẹ́yìn náà rè máa fa àyà kiri ẹ forí àpèrè lẹ̀ ọwọ́ rárá kù sọ́wọ́ ọba Ọọ̀ni of Ifẹ̀ o ọwọ́ wọn lọ̀rọ̀ wà ọwọ́ wọn lọ̀rọ̀ kù sí o ṣé mo wí ire torí eléyìí ti kọjá ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ o mo fẹ́ lónú àkójọpọ̀ ròyìn tẹ́lẹ̀ ni ṣùgbọ́n mo fẹ́ ká tètè rí ká lè fi mọ́ ronú ìròyìn yòókù tá a bá nínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà la wá fi dá yìí àfàsìkò yìí a fi kí ọba tuntun tọ́sẹ̀ gorí àpèrè ẹ̀yin ẹ mọ̀bọ̀n ṣe séwù ti yín o níkire ọba kẹ́ẹ̀pẹ́ o kábíyèsí ọlọ́run ní jẹ́ kábíyèsí ṣùgbọ́n ẹ̀yin la ṣojú ọlọ́run nílẹ̀ oòdùà ẹ mọ̀ jẹ́ kán brainwash yín o brainwash ni o. àsúré tètè ní wojú ọjọ́ arìngbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò ẹbọ ní pẹlẹbọ àṣàsí apalàṣàsí òkìtì ọ̀gán tó bá dìde orí ara rẹ̀ ló ń dalẹ̀ ó yá láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ babalé ni bàbá ni wọn là bá ní sọ̀tà mọ́ ariwo pèpè ìpè máa bélé pè lọ ṣáwá ajuasawaasa àní àsúré tètè ní wojú ọjọ́ kó má bàa léètì arìngbẹ̀rẹ̀ ń wojú àwọn èrò ẹbọ yóò pẹlẹ ẹbọ àṣàsí apalàṣàsí òkìtì ọ̀gán tó bá di ẹrù orí ara rẹ̀ ní ilé láìṣẹ̀ láìro láìfọmọ orogún fọ́kọ bàbá lé ní bàbá ni wọn là bá ní sọ̀tà mọ́ ariwo pèpè ìpè máa bélé pè lọ ajuasawasawa ajuasawasawa ibà ajuasawasawa yìí náà ṣe eré orí Orlando lẹ́nujọ́ mẹ́ta yìí ó gba ọkàn mi pọ̀ mò ń gbọ́ àwọn ògèdè àwọn àṣàyàn èdè tó wà nú àwọn orin Yorùbá wo bẹ́ẹ̀ bá sì ń fi Yorùbá tẹ́ fi ń ṣe tẹ́ fi ń ṣàwàdà tẹ́ kàn rò wípé èdè lásán tàbí sínú ẹ̀ ni tẹ́ káràmọ́ sí kí ẹ̀ tẹ́ mọ iye rẹ̀ tẹ́ válù rẹ̀ ara rúùtù wa nù o tán bá ní odò tó gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ní o ẹ̀yin náà wo fídíò kan tá a play nù Abala Lerefe wọ́n ń bá ọmọbìnrin yẹn ń bi bàbá rẹ̀ àwọn òbí rẹ̀ wípé kí ni Yorùbá pineapple ẹ gbọ́ sí ọ̀pẹ òyìnbó ni àbí ọ̀pọ̀ òyìnbó bàbá ẹ̀ ń dá lóhùn ṣùgbọ́n bàbá gan òṣù ọ̀ wọ́n ní ọ̀pẹ òyìnbó kan ní ọ̀pọ̀ òyìnbó ni orúkọ míì làwọn Èkìtì ń pè wọn ò mọ orúkọ táwọn Oǹdó tàbí àwọn Ìjẹ̀bú ń pè tàbí Lẹ́gbàá Èkìkì àbí Èkùnkùn kọ́ náà ń pè ní Èkìtì yẹn ṣùgbọ́n kí ni Yorùbá mi ni ẹ̀ gangan mo fẹ́ jù sí yín ọ̀pọ̀lọpọ̀ wa náà mọ̀ akànmọ́ pè ní ọ̀pẹ òyìnbó ọ̀pọ̀ òyìnbó kí ni correct version pineapple kí ni ń jẹ́ pine kí ni ń jẹ́ apple ó ṣe wá jẹ́ ó dá o ibà iná rèé o
èmi náà ní ibà èpè kó máa bẹ́lẹ̀ pè lọ bẹ́ẹ̀ ni gbogbo ẹni bá ń pèrè wa níbi láìṣẹ̀ láìrò láì fọmọ orogún fọkọ orin bàbá wa Orlando lẹ́jẹ̀ndì wa nù bá a ṣe máa fi dára lórí ìkànnì rẹ̀ a máa fi rántí àwọn lẹ́jẹ̀ndì wa torí wọ́n ṣe gúdúgúdú méje yọ̀yọ̀ mẹ́fà good méje yọ̀yọ̀ mẹ́fà àyà náà ṣe jù bẹ́ẹ̀ lọ. ó dá o ibà gúdúgúdú méje yọ̀yọ̀ mẹ́fà iná rẹ̀ o ibà aláràgbà ìdá ojúmọ́ kan àrà kan just like chameleon ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o kì í sáwọn ọlọ́run ló ń fi wá dára tó wù ú ara tó sì dá ló fi wá dá o kò ní gbà kí àwọn ọ̀tá fi wá dára tí ó wù wá ó dá ibà rìn kínníkínní náà rí mo ti kó ń tẹ́ mọ́ jẹ dé wa ti garnish ẹ̀ fipò fi iyọ̀ fata sí moderate iyọ̀ ọjà magi ọjà. kẹ́yìn wá jókòó kí n wá sáàfù yín bẹ́ẹ̀ náà lẹ́yìn pé mí ní ìbá confam ẹ̀kan tó sẹ́ndì ẹ̀ wọ́n mọ̀ sẹ́ndì ìròyìn fógànà o bá ọba ti rí kó ṣe mistake padà rí bẹ̀ kó rè é ṣàtúnṣe ibi tí o ti ṣe ọ̀gángan bí o ti ṣe mistake náà ni kò sì rè é ṣe àtúnṣe rẹ̀ o mọ́ fìlẹ̀ kò ti lọ o mọ́ wòran o bó bá lọ ọba máa padà wá àwọn ọmọ dirun dìgbà ní òkú sí ní dáńgbà náà ò ní lè ṣe àtúnṣe rẹ̀ mọ́ o ojú ó ti ká ọmọ o èmi náà ń pè ní ibà àlẹ̀jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tí a bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ̀jẹ́lì àrìpọ̀tẹ́lì ni o àtàbùkù èèyàn kankan ẹ tó lè pè mí ní ìbá ọ̀pá kọ́kọ́ àwọn òpin kí ọkọ̀ àwọn 616 èmi náà ni mò ń jẹ́ ìbá ọ̀pá parada àbí táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada àyà náà padà comment section abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa òye pọ̀ lọ rẹpẹtẹ sábà ń fòtélé ẹ bá ń fọbalẹ̀ ẹ bá ń yan kó yanjú ibà kéde fún Yorùbá Nation káfàtà fún Oòduà Nation káfàtà alákọ̀ọ́kọ́ náà kò rí ìròyìn wa tó ní ọ̀rọ̀ tí ń já rìnrìn látànà nípa ọ̀rọ̀ tí CDS sọ ìyẹn Chief of Defence Staff ọmọ Yorùbá ni hàn ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń ṣe iyèméjì wípé ṣé bàbá ń lo politics ni ṣé bá so ogun lẹ́wọ̀ yìí ṣé wọ́n máa ń pa so ogun play politics ni àbí ọ̀rọ̀ wo lẹ ń sọ yìí a ti ń béèrè yìí tipẹ́ ìgbà tẹ́wàá bá gbogbo ẹ̀jẹ̀ èyí sì ní ọ̀gá ológun káfàtà pátápátá àti torí omi àti torí ilẹ̀ àti tójú òfurufú ẹ̀yin lọ ga gbogbo wọn bó lẹ ṣe wá ń ṣe báyìí tẹ́ ń ṣe yan bí ọkà ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò tiẹ̀ fanimọ́rọ̀sì rárá bó ní ọ̀rọ̀ prodigal son ọmọ onínàkúnà nínú bíbélì ló ṣe jẹ mọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí àfàgùn o ara ìfẹ́ lójú dáadáa lánàá o àfàgùn lónìí dáadáa ṣùgbọ́n Chief of Army Staff ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ológun orí ilẹ̀ ohun tí wàá sọ̀rọ̀ báyìí wọ́n ní àwa la ṣe mistake nǹkan sọkọ́ nìyẹn báyìí kàṣà báyìí káwòdì àyà náà wọ́n ń dán lóhun fèsì ó ní kí ìsàsà àtàwòdì nìkan lẹ́yẹ tó wà nílé ayé ó kàṣà ó káwòdì irọ́ kò kan lékelèké àyà náà fẹ́ dán lóhun mo ní fún ọmọ Nàìjíríà lẹ́kọ̀ọ́ dán lóhun o bẹ́ẹ̀ làwọn èèyàn ń ṣépè wípé yóò kàn wọ́n yóò kan ọmọ wọn mo ní ẹmọ́ wulẹ̀ ṣépè fún wọn ìpè ń ja Nàìjíríà tẹ́lẹ̀ ó dà ń bọ́ ń bẹ́ẹ̀ náà ní bàbá ti kó ń bẹ̀ tán àwọn àyà ànúrò tí ọmọ tẹ̀lé ẹjẹ́ adé ọ̀dọ̀ rà á Sàràkí Bùkọ́lá ọpẹ́ mo ti gbóhùn wọn náà bá ń gahùn sí máìkì àwọn ò ní ambition àti di president múnita lóbìnrin léèrè then down kí ló kàn wá fẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń bi wọ́n lórí ọ̀rọ̀ wípé ṣé Tinubu dalẹ̀ rẹ̀ mo ní sẹ́nu ẹgbẹ́ kan náà jọ wà ní àbẹ́yìn ọ̀rọ̀ tí ń tó ṣẹlẹ̀ ilé ìgbìmọ̀ asòfin lọ́jọ́ sí pé wọ́n gan náà fẹ́ dalẹ̀ lọ́jọ́ sí ọ̀dàlẹ̀ balẹ̀ lọ àmọ́rọ̀ wọn bọ̀ àwọn náà ganu sí máìkì á fún láàyè àjẹ̀ kan sọ̀rọ̀ díẹ̀ bàbá tí wá kó ń bẹ̀ tán á yà lọ́dọ̀ àwọn Haúsá wọ́n ti gbóhùn òkè wọ́n ti jáde wọ́n gbójú wọn síta o nọ́bà sọ wọ́n ní ó ti tó gé ọmọ Lẹ́fì wọ́n láwọn ò bá Fúlàní ṣe mọ́ wọ́n ní lọ́tẹ̀ ìpápá jùlọ 2027 wọ́n láwọn fẹ́ choose destiny àwọn fúnra àwọn ni wípé àwọn ò tẹ̀lé Fúlàní o Fúlàní ti fi búrẹ́dì kọ́ àwọn lómi ọbẹ̀ àwọn èèyàn wá ń bi wọ́n pé kí ló dé ń da ẹ̀ ó ti pẹ́ ju ẹ̀sùn ní náà bá ń dá wọn ní ọ ní apẹ́ kó tó jẹun kò ní ìjẹ́bàjẹ́ la àyà náà bá dán lóhùn ẹjẹ́rìí àyà ajá àbálẹ̀ ni kì í sọmọ lọ lé lọ gbèsè wa ó ní kí ni apẹ́ kó tó jẹun ti yín ó ti ń jẹ ìbàjẹ́ ó ti ń jí kíkan o apẹ́ kó tó jẹun ti yín ó ti ń jẹ ìbàjẹ́ ó ti ń jẹ ìdín o ó ti ń jẹ n tó ti jẹrà wọ́n tún ní ẹ̀yàn lẹ́ni nímọ̀sán kó mú kíkan àyà ni ó mà sí àwọn wo ní donate òwe fún yín bí ìgbà tí ẹ bá ń donate ẹ̀jẹ̀ àwọn wo ní donate òwe fún yín ẹjẹ́ tètè lọ sùn padà àwọn Fúlàní wọ́n ti gba ògbó yín lò ẹ̀rọ ògùlò ẹ̀yìn Haúsá o ṣùgbọ́n wọ́n ní àwọn ò ní gbà mọ́ wọn náà fẹ́ lead àwọn èèyàn wọn gẹ́gẹ́ bí Haúsá leader mo ló dá a mọ́ ń bẹ́ ó sọ dẹ́ndé ọ̀rọ̀ ṣùgbọ́n wẹ́ẹ̀dẹ́ làwọn fi pa àti wẹ́dẹ̀wẹ́dẹ́ ibẹ̀ náà láti wá yà bàbá tí wá kó ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀ gọ́vnọ̀ kan àṣírí kan tú o APC gọ́vnọ̀ Súlè ló kọ́ rẹ̀ o ẹni gọ́vnọ̀ ti bo ni ó dáa wọn náà lọ ṣe meeting kan Saudi Arabia lẹ́nu lọ́lọ́ yìí àtàwọn 79 others ní gbogbo wọn ṣàjẹ́ 100 wọ́n jẹ́ 80 wọ́n náà lọ sí meeting lòdì sí olódódẹ wọ́n ní ọmọ ẹgbẹ́ APC lò sí pọ̀ jù ń bẹ́ẹ̀ pàápàá jùlọ àwọn tó defect
àbọ̀ ń bẹ́ àwa kọ́ la lè ròyìn yìí o òdùfọ̀ la fẹ́ ṣe o àbí ká fi ṣe akígbémọ́rù àwa la fẹ́ ṣe akígbémọ́rù rẹ̀. People's Gazette ló ní ọ̀pọ̀lọpọ̀ gbàṣẹ́ sí ni People's Gazette yìí wọ́n ibà àti àbọ̀ ń bẹ́ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ́ tàn á fún yín ní bàbá tí wàá kó ń bẹ́ tàn á fún yín lọ́pdate lórí ibi tí ọ̀rọ̀ state police tó dádé dúró àti gbọ́ wọn ní IGP tuntun bọ̀dà Disu officer Disu wọ́n ní wọ́n ti gbé ìgbésẹ̀ wọ́n ní wọ́n ti fi framework document wọ́n ti fi ránṣẹ́ sí senate mo ní kóyákóyá ni wọ́n ní bẹ́ẹ̀ ni nígbà jẹ́ wípé ara agenda tí wọ́n fi wọ́n sórí oyè náà nù nǹkan yọkú ń bẹ òun ò fẹ́ ṣe state police bọ̀dà yá káràmọ́ sí kì í rẹ̀ ẹ ń bó ẹ bá ń design framework yẹ ẹ mọ àwọn tó máa ń develop business bí ìgbà téèyàn bá develop business developer wọ́n ti develop ilé báyìí wọ́n ti lọ present yẹ fún senate ìdúró òsì ìbẹ̀rẹ̀ òsì ní bàbá tí wàá kó ń bẹ̀ tán á fún yín update lórí ogun Iran àná la gbọ́ tán sọ wípé Iran wọ́n kọ 15-point agenda nípa ceasefire peacemaking tí USA present fún wọn ṣùgbọ́n wọ́n kọjálẹ̀ wọ́n dá padà fún USA owó bàbá àjẹ̀bù wọ́n fa ìwé yẹn ya ṣùgbọ́n USA ti wá dé torótoró sẹ́mọ̀ wípé Trump náà sọ fún wa ó ní òun ò garanti ọ̀rọ̀ òun o ó lóun ò garanti ọ̀rọ̀ òun fúnra ara rẹ̀ ló sọ̀rọ̀ o nínú ẹ̀ náà ló ti ń sọ fún wa pé òun ò garanti yín o bínú òun ṣe rí lóbi ṣe yẹn o bí situation tẹ bóun ló jẹ́ kóun sọ̀rọ̀ báyìí o wípé ceasefire máa wà ṣùgbọ́n òun ò garanti yín o wọ́n ń jọ bẹ́ẹ̀ ni pé ọwọ́ ti ń dun Iran gan-an báyìí o wọ́n fẹ́ sakọjìyà gẹ́gẹ́ bí mọ̀mọ́ wa Stella Odele ṣe sọ òròmọdìyẹ tí ń rè jẹ́ làkìtàn kò mọ̀ pé àṣà ń dúró dóhun àṣà wa advice yẹ má jáde wá jẹ ó lóun ó jáde ọ̀rẹ́ ẹ̀hún làṣà kó dáa Iran wọn ló ti ń bẹ̀bẹ̀ ní ìsìn peace deal tán láwọn ò fẹ́ Trump sọ fún wa pé wọ́n ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ pé ògbélé tán ń ṣe lójú ayé yẹn pé wọ́n kàn fi ń ṣe àwòrájà ni ṣùgbọ́n wọ́n ń bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ à ń bọ̀ ń bẹ̀ aṣọ púpọ̀ lọ́rọ̀ àwọn ayá lọ́dọ̀ Kẹ́mi Badenoch púpẹ́ tá a ti gbúrò rẹ̀ ààrẹ olódò rẹ̀ gan lọ UK ààrí kó sí ń bẹ̀ ó wà absent oníkílódé wọ́n ní ọwọ́ rẹ̀ kún ni àyèwádà no time to check time ṣùgbọ́n lọ́tẹ̀ yóò ti wá gahùn sí máìkì wọ́n tún dárúkọ nǹkan pè ní reparation mọ̀kàn káwọn baba ńlá baba wa lẹ́rú wọ́n fojú wa gbolẹ̀ pé reparation mean pé ó yẹ kẹ́ ẹ san benefit fáwọn ọmọ àwọn baba tẹ́ kó lẹ́rú àwọn baba wa tẹ́ kó lẹ́rú ó tún wá jẹyọ òun ló wá mú Kẹ́mi sọ̀rọ̀ pé láíláí gbogbo ẹ̀ ń bá yín sọ̀rọ̀ reparation ó wá ń jọ bí ẹni wípé PM wọn UK òun títì sí òun faramọ́ ọ̀rọ̀ reparation Kẹ́mi bá yalù náà mọ́ Nàìjíríà náà bá tún yalù Kẹ́mi mú láàrin gbàkẹ́ yalù Kẹ́mi àwa àti Kẹ́mi náà wà ń bí ó yà wọ́n lẹ́nu ayọ̀ sí wọn gúnlẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ ìdí tí Kẹ́mi fi yarí kanlẹ̀ àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lánàá tí bàbá yẹn já wa sí wípé àwọn Fúlàní òjògùn omi tọ́lọ́run sì tún fún wa ní òye wípé bá a ṣe wíìnì wọn lọ́jọ́ sí pẹ̀lú intelligence á tún wíìnì wọn wọ́n rò pa agọ̀dì ṣùgbọ́n ká mọ̀ wòra wa ń ran o abẹ́ẹ̀rí ọgbọ́n tọ́lọ́run fún wa lánàá ibà màámi kíní ẹyẹ tí Balógun Ọdẹ́rìn lọ́tọ́ wọn gbé sí kíní wọn làwọn òyìnbó fi ṣe kíní lọ́dọ̀ tí àwa là ń gọra wa ọ̀pọ̀lọpọ̀ àwọn technology tẹ̀ rí yẹn àwòkọ́ṣe ni wọ́n èyí tán wo ẹyẹ ṣe èyí tán wo ẹranko inú igbó ṣe ẹ bá ra àwọn mọ́tò yẹn báyìí wọ́n máa tún fún lórúkọ ẹranko jaguar wọ́n ojú gbogbo náà headlight tẹ̀ rí yẹn ojú náà fi ṣe gbogbo téèlì tẹ̀ rí yẹn òun náà fi ṣe exhaust ilẹ̀kùn tẹ́ rí yẹn náà fi sapá àtẹ̀sẹ̀ ẹsẹ̀ mẹ́rin lẹ́ranko ní ẹ̀rí pé táyà gan mẹ́rin ni mo sọ tírélà o so àwòkọ́ṣe gbogbo nǹkan tí Ọlọ́run dá náà recreate awalawura wa ràn nígbà tẹ́ ti rí pé ẹyẹlé ń jíṣẹ́ fún yín àbẹ̀yẹlé kan pigeon tí ń jíṣẹ́ fún yín pigeon lèmi wọ́n pè léèbó sọnù bíi Tẹ́misí Olúọmọ pé kíátìkà ní kátìkà àwọn àjọlọ skul kan náà ní ìmì àti Tẹ́misí Olúọmọ ẹyẹ yẹn tí Ọdẹ́rìn lọ tí wọ́n jíṣẹ́ fún Ọdẹ́rìn lọ òun làwọn fi ṣe drone wọ́n ṣe ní lábàálù wọ́n tún wá padà wá sí drone kí làwọn ń rò kí là ń fọpọlọ wá sí àwọn ń fọpọlọ wọn ronú wọ́n fi ń rorí gidi ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ á yanjú gbogbo rẹ̀ bá bá dénú àkójọpọ̀ ìròyìn ìwúlò Kẹ́mi Badenoch fún ìran Yorùbá àbí ká pè ní táìtù ìròyìn tòní ìwúlò Kẹ́mi Badenoch fún ìran Yorùbá future ò sì ní pẹ́ dé mọ́ future náà là ń wò yìí
Ọlọ́run fẹ́ lo kẹ́ńgbé náà fi kẹsàn lára wọn ni. Ó dáa ní rí jù báyìí lọ́wọ́ nínú gbogbo àkórí ìròyìn wa bá a bá dénú àkójọpọ̀ ròyìn àáfẹ́ lójú bá jòmọ́ bá wà ẹ̀ mọ́ bá ń bẹ́ o àárọ̀ yín létí bá a bá dénú àkójọpọ̀ ròyìn jẹ́ ya fọ́tò wa nù abala táwọn wọ̀ lọ báyìí Abala Sanawole Abala Afipaka ẹ̀sìn capital letter ni o no space for Sharia nílẹ̀ Yorùbá àlàáfíà làwà bá dúró ìròyìn náà sì rí orí òtítọ́ àtòdodo la gbélé o ẹ mọ́ bá a pín ó yẹ wẹ́yẹ àti pọ̀ tó nú fọ́tò tó ní o ṣé ká dúró de àwọn èèyàn wa wọ́n ń bọ̀ wọ́n ti dé wọ́n múra ni yá ìdarapọ̀ wọn ẹ ṣe cheese ẹ ṣe mushin ẹ ṣe ọlọ́ọ̀sà ẹ ṣe pọ̀ ẹ ṣe àfipákà ó dá o ẹjá rè mọ́ sí yòókù nínú abala àfipákà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjá lọ sí ọ̀dọ̀ El-Buba èsì El-Rufai o El-Buba prophet El-Buba sẹ́rí látìgbà tí àbíkálùnú ìrọ̀ ìjà ló ń bí látìgbà tí ọ̀gá ológun àná CDS ti sọ̀rọ̀ ẹ mọ̀ pé chief of army staff ni wọ́n tẹ́lẹ̀ wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan náà nígbà tán jẹ́ ọ̀gá ológun orí ilẹ̀ kó tó di pé wọ́n wá di ọ̀gá ológun pátápátá tí El-Buba tó sọ̀rọ̀ sí wọn wípé wọ́n ti gbàbọ̀dé ẹ tún wá di ọ̀gá pátápátá ní ìsìn ẹ tún wá ohun tẹ́ ń sọ ọ̀gá yìí náà ti ìgbà kan sọ wípé kò sí tó ń jẹ́ pé wọ́n pa kìrìsìtẹ́nì o ọ̀gá yìí wọ́n ti fìgbà kan sọ bẹ́ẹ̀ o pé kò sí tó ń jẹ́ pé wọ́n pa kìrìsìtẹ́nì El-Buba sọ gbẹgẹdẹ ọ̀rọ̀ ẹ kọ́kọ́ bá ń tẹ́tí El-Buba sí ká tó lọ sọ́dọ̀ arábìnrin ìkànnà ọmọ kìrìsìtẹ́nì tó sọ̀rọ̀ ó fòkò ọ̀rọ̀ ránṣẹ́ sáwa kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. You see, the North is a major problem of itself, especially with a segment of people. All these years you've been living in Nigeria, how much have you enjoyed the resources of this country? That's the question you ask yourself. They are the ones fueling, they are the ones empowering the bandits. You will see the video that you will watch. You will see the bandits moving around with AK-47, with sophisticated weapon, sponsored by politicians in this country. All right. In one of the videos, you will even hear one of the Fulani men, when they were called for them to surrender and all of that. And he was saying that government was the one that provided these things for them. He said, where can an ordinary Fulani man who is used to stick going with his cow have money to go and buy AK-47? These things are deliberate. These things are intentional. And it is not about Donald Trump, threatening that he's coming to war against Muslims. He cannot. He's saying, I am coming after the terrorists. And so if now you say that the Muslims are being killed, why don't you open up your arm and say, come and partner with our government and deal with these terrorists? You will see the video that took place just last year or so, if I remember, of the American missionary that was taken by these terrorists and they demanded 1 million. America sent in their men from America and they rescued this missionary unhurt. That is just one citizen. How can we be losing tens of thousands and we're politicking, talking all kinds of foolishness and nonsense over the lives of people? Blaming, it is not only Christian, it is Muslims also. So are we competing on the number of dates? The reality is that Christians were the first. Christians were being massacred based on their faith. There is a video you're going to see. And I challenge the chief of defense staff who came out to say there is no persecution of Christians in Nigeria. You are a liar. You are a liar. Just look at this video. This is something that happened day before yesterday of a church that was demolished in Maiduguri. Just yesterday. No, let's be honest. Prophet El-Buba last year ló ṣe video yìí ṣùgbọ́n ó sì wà relevant nígbà yẹn ni ẹni tó jẹ́ CDS nísìn chief of defence staff tó jẹ́ chief of army staff ó wà lára àwọn tó sọ wípé kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ń pa kìrìsìtẹ́nì ẹ tún wá ohun tí bàbá yẹn sọ nísìn ẹ wo ohun tí ojúlówó ọmọ Fúlàní sọ àbí ẹ náà lójúlówó ọmọ Fúlàní lẹ́ni ṣùgbọ́n onígbàgbọ́ ni prophet ni onígbàgbọ́ gidi ni àwọn náà ní ojúlówó wá bá ń kọ̀ndẹ́mù Fúlàní èmi ò ní kọ̀ndẹ́mù eléyìí o torí ojoojúmọ́ ni mo ń jáde tí mo ń sọ òótọ́ ọ̀rọ̀ fún wọn kò sì ràn án kò bẹ̀rù náà ló sọ lánàá tó ní ẹ̀rẹ̀ mú kálífèétì dáadáa Ayatollah Nàìjíríà pé ó lọ́wọ́ ń bẹ̀ ò mọ̀ sí gómìnà kò sí gbogbo ìgbà ni wọ́n fi sọ̀rọ̀ yìí gbogbo ìgbà ni tún jọ bí ẹni wípé àwọn kan wà nínú ìran wọn náà tó jẹ́ pé wọ́n mọ òtítọ́ tó títọ́ ó ti sọ wọ́n dòmìnira àwọn náà sì máa ń bú àwọn ará wọn wípé ẹ̀yin lẹ bà wọ́n lójú jẹ́ àwọn eléyìí Fúlàní eléyìí ní ìsìn ó ti di elite Fúlàní ni torí kìrìsìtẹ́nì ni tẹ́ bá sì rí àwọn ọmọ ìjọ tọ́lọ́hun kò sí lábẹ́ wọn pọ̀ lọ ṣùgbọ́n ẹ̀bẹ̀ nǹkan là ń lọ ẹjẹ́ á lọ sọ́dọ̀ kan náà ọmọ kìrìsìtẹ́nì nílẹ̀ Haúsá tó náà sọ̀rọ̀ kì í ṣe Yorùbá kì í sì ṣe ọmọ Ìgbò ìṣẹ́dá kò jẹ́ Fúlàní tàbí kó jẹ́ Haúsá ó náà sóòótọ́ ọ̀rọ̀ ó dáa náà lẹ ti gbọ́ lẹ́nu El-Buba yìí o kí wá ló yàtọ̀ ń bẹ́ẹ̀ ẹ wá rí pé kàkà kí ewé àgbọn dẹ̀ líle ló tún lè sí kò tí ì dórí ipò CDS tí El-Buba prophet El-Buba fi sọ̀rọ̀ yìí o kò sì rán kankan nu òun náà ló sọ̀rọ̀ lánàá sí caliphate
kẹ́ ẹ bá a mọ̀ wípé multiple chance kì í ṣe one chance náà ọmọ Nàìjíríà wọ̀ lọ́wọ́ àwọn olórí wọn ẹni tó wà ní the highest aim of affairs níléeṣẹ́ ológun ló ń ṣe báyìí sọ̀rọ̀. Wọ́n pa àwọn ọ̀gá ológun o. Ìṣẹ́jú wa náà ni àwọn ISWAP kan ṣe pa Major General Uba o. Tí bàbá kan wá ṣàlàyé fún alẹ́ ọjọ́ mẹ́ta pé rear and front ilẹ̀ ó fẹ̀ lójú. Ìṣẹ́jú wa wọ́n pa àwọn ọmọ iléeṣẹ́ ológun pa púpọ̀. Ẹwà àwọn 13 tán pa ní kíní ọlọ́pàá náà wà nù wọn, JTF wà nù wọn, civilian wà nù wọn tán pa ń Kẹ́bì níjẹta. Òun ló dífá fún ọmọ Yorùbá àwọn nọ́mbà ẹ̀ ń bábá rí o. Òun ló dífá fún ọmọ Yorùbá tán náà lé dànù iléeṣẹ́ ológun. Àwọn tó ti ṣiṣẹ́ ológun rí ń blame ẹ̀ gbé kò yẹ kó náà ṣe báyẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n ṣé protocol ṣe tẹ̀lé nínú gbogbo tí ń ṣẹlẹ̀? Ṣé protocol ó ṣe tẹ̀lé? Mo sì gbọ́ wípé tó o bá lọ apply wípé o fẹ́ fi ṣe ológun lẹ̀ wọ́n ní wọn ní dán lóhùn. Ebi kan ló wá complain lọ́jọ́ sí pé bí ó ti ń tó ọdún 4 ní ìsìn tóun ti ń apply wọn dáhùn sí lẹ́tà wọn. Tán bá sílẹ̀kúnlẹ̀ gbayaja pé táwọn fẹ́ jáde ta ni ò ṣe mọ́ rí ọ̀gọ̀rọ̀ èèyàn tí ó rọ̀ jáde. Wọ́n ń pa lógúnlọ́gbọ̀n, wọ́n ń pa àwọn akẹgbẹ́ wọn. Ìtara yẹn náà fi ń sọ̀rọ̀ àwa la mọ́ àbá wọn débẹ̀. Òun ló wọ bàtà, òun ló mọ tó ti ń tà ń lẹ́sẹ̀. Lóòótọ́ òfin wà wípé wọn gbọ́dọ̀ sọ wọn bá rí kán mọ́ sọ obey the last command ni. Ṣùgbọ́n pẹ̀lú wípé wọ́n ń gbàbọ̀dé yìí wọ́n dẹ̀ ń sọ́nù òyìnbó àwọn ti Amẹ́ríkà a máa ń rí wọn dáadáa. A máa ń rí wọn, wọ́n ń ṣe TikTok, wọ́n ń ṣe ẹ̀rọ agbágbé, ó kàn jẹ́ pé àwọn ti Nàìjíríà nù wọn àwọn náà máa ń fàágùn. Àwọn tẹ́ bá rí àwọn òyìnbó ń sábà ṣe gbogbo kìíní yẹn. Ṣùgbọ́n àwọn náà máa ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a máa rí wọn á sọ̀rọ̀. Ṣùgbọ́n bóyá kò wà dáa fólógun ọmọ yóò sì dá sí politics. Ó kàn sọ wípé ìbá dáa kí nílùú òyìnbó gan mo gbọ́ wípé ọmọ king yín ní UK mo gbọ́ wípé ó ṣiṣẹ́ ológun rí. Kí wàá ló lé ń bẹ̀, kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ wá pé ẹ̀yìn náà ẹ̀fà àwọn ọmọ yín sílẹ̀ iṣẹ́ ológun o. Kí ló sọ? Àìmọye àwọn tí ẹ lọ́wọ́ wọn lórí TikTok àwọn kan wà tó jẹ́ wípé ibi tí wọ́n wà Mọ̀dúgùrí ń bẹ̀ náà nù gbó wọ́n ti máa ṣe TikTok. Tán tún máa ṣe pé wọ́n ráyè àwọn èèyàn. Ó ń dùn emotional, wọ́n wà emotional nígbò jẹ́ pé táwọn náà rí pé báyìí kọ́ ló sì yẹ kó rí. Ẹ̀yin tẹ́ pàṣẹ fáwọn code of conduct mọ́ sọ̀rọ̀ when you see mọ́ dà sí politics yá. Ṣùgbọ́n ẹ̀yin náà gbàbọ̀dé fáwọn ẹ ti kí politics bọ̀. Ṣé ń tí ọ̀gá wọn pátápátá sọ lánàá yẹn mọ àwọn ọmọ iléeṣẹ́ ológun tínú mọ̀ bí báyìí? Yes, ó máa dáńpì mọ́ra wọn tínú máa bí. Ṣùgbọ́n torí pé wọ́n lè sọ̀rọ̀ wọ́n lè sọ̀rọ̀ náà kan wá pa wọn. Wo abọ́ ọ̀yọ́ o, ikú yẹ lórí rẹ o. Ó bá ń gbọ́ pé ikú yẹ rèé ṣe baptism kó fi ikú yẹ kó fi sára orúkọ rẹ o. Ó dá àwọn ẹja tẹ̀wájú o. Ẹja wa lọ sọ́dọ̀ arábìnrin yìí tó fohùn ránṣẹ́ sí àwa Kìrìsìtẹ́nì ní South West àti South àti South East wípé ẹ̀ ń wá àwọn ìran ìkà pé àwọn gangan ni Kìrìsìtẹ́nì tó bá ń pè Kìrìsìtẹ́nì Nàìjíríà àwọn tilẹ̀ Haúsá àwọn ni Kìrìsìtẹ́nì. Ó wérí báyìí náà ni òun ló ti ẹ̀jẹ̀ mọ̀ wípé bẹ́ẹ̀yàn bá wérí òtún wọ́n sì pé mùsùlùmí ni. Pé tradition ni aṣọ ìmúra àwọn tribe kan ni kì í ṣe ìmúra ẹ̀sìn. Ẹ bá ń tẹ̀sí. Good morning, dearly beloved brothers and sisters in Christ. So I have a question this morning for our Christian brethren in the East, in the South, and in the West. I have a question for you people this morning. Jesus asked Cain. He said, Cain, where is thy brother? What did Cain respond? He said, am I my brother's keeper? The Lord is asking you people this morning, where are your northern Christian brethren? And your attitude, the way you are behaving, is showing that you are replying to the Lord, am I my brother's keeper? They are unaliving us every day like chicken. You can hardly walk past some villages without stepping on somebody's graveyard. Northern Nigeria is gradually becoming a grave site. And you people are going about your business as if nothing is happening. Your wealthy pastors have never for one day spoken about we, the Northern Christians, and our challenges and what we are going through. That is why so many people look at Daddy Ezekiel Dachomo as if he's a madman. As if he's a madman. But that man is just like the voice in the wilderness that is crying out. You people are building, the southeast and western pastors are building big edifice
Come and see the kind of mansion that they are building churches. Who will inherit those churches? Are we of this world? Jesus said that we are not of this world. All those big edifices that you people are building, and as you are even building it, it's not as if your members are rooted in the genuine word of God. You people are giving them the diluted. You dilute the word of God and give it to them so that you can have that crowd. You are leading thousands of crowd, but where are all those crowd going? Those crowd are going to hell because you are not telling them the truth. Lately, if you see the way Southern, Western, and Eastern Christians dress, you may mistakenly mistake the church for a club, which is a lot. The difference between you people and us, the margin is very long when it comes to our appearance. The Northern Christians are the genuine Christians in this country. I say it anywhere, quote me wrong. They are fearless. They are bold. They are courageous. If some of you were living in the Northern region, you would have packed your load since and run. But we are still standing. We are still standing. And we are saying we would rather die with our Jesus. But I want you to know that God will ask you, as a pastor, you have a large crowd, large audience. Some of you have churches abroad. You have never for one day used your voice to condemn the killings of your fellow Christians in Northern Nigeria. The Lord will ask you. So many of you, your voice are so loud that if you just say it once, the whole world will hear about it. But you have refused to talk about it because they have greased your palms. You are having a handshake with the devil, so you cannot talk. Some of you are political. You are political, so you will not talk. We are not calling you to come and help us. Stay in your region and be comfortable. If you think that you are comfortable in that your region, then you don't know what is coming in Nigeria. Because the agenda is not just to Islamize Northern Nigeria, it's to Islamize Nigeria. The earlier we wake up and support one another, the better for us. Where is your brother? Where are your Northern Christian brethren? fẹ́fẹ́rìtì ó ti pa wá kúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ nípa tilẹ̀ Yorùbá tèmi ti wá ń òní sọ́npa tilẹ̀ Ìgbò tàbí tàwọn South South náà jáde tàwùtọ́ ọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀ tí ọmọbìnrin ń sọ. Ẹ ń bá wù kó gbọ́, ẹ ń bá wù kó mọ̀ gbọ́n tí ẹ̀mí ń sọ, nítorí wípé àfẹ́jú fún àwọn èyí kan wá, àwọn tèèyàn wa, àwọn tó jẹ́ tiwa, àwọn mùsùlùmí ó sì mọ̀ sọ níta gbangba báyìí pé àwọn ò rán àwọn ẹlẹ́yà àwọn, ṣùgbọ́n ọmọ ìyá àwọn nínú ẹ̀sìn làwọn rán. Kódà àwọn ọmọ Yorùbá kan tó jẹ́ mùsùlùmí mọ̀ sọ bẹ́ẹ̀ wípé àwọn ò rán èèyàn kankan nínú ẹ̀sìn nínú ọmọ Yorùbá tí Yorùbá ti ṣẹlẹ́sìn àwọn. Ẹ wá wo bí tá a bá yẹ ara wa dé, a lè ran ara wa lọ́wọ́. Wọ́n ń pa àwọn kìrìsìtẹ́nì, wọ́n ń fẹ̀jẹ̀ wọn, wọ́n fi ń túlẹ̀, àwa sì ń wòran, inú wa ń dùn. Aláǹṣẹ́yìn rere Jésù, aláǹgbáwẹ̀ àṣẹgbàwẹ̀ tán nínú àwẹ̀ náà àròjúra yà sọ. Jésù béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn, ó ní irú àwẹ̀ wo lèmi yàn fún yín? Àwẹ̀ ẹ̀rọ à ń fi bí panu lásán, àlesò tó ọ̀rọ̀. Imagine kí bàbá Adébóyè kankan jáde kán mọ̀ fi ṣe ọ̀rọ̀ wípé àwọn wà lábẹ́ umbrella. Èmi ò sọ pé bàbá Adébóyè ní bá wí, èmi kàn ń ṣe sample tèmi ni o. Kankan jáde nírò ní kan sọ wípé wọ́n ń pa kìrìsìtẹ́nì, wọ́n ń ta ẹ̀jẹ̀ kìrìsìtẹ́nì sílẹ̀. Kẹ́ wá wo bí gbogbo àgbáyé wọ́n ṣe máa mọ̀ wípé yes òótọ́ ọ̀rọ̀ ni. Kán sọ kán jáde kán bá ọ̀gbẹ́ni tó pera rẹ̀ CDS yẹn wí, tó sọ wípé ẹ fẹ́ mọ̀ ṣe ìràpadà fún àwọn Boko Haram. ń bo àwọn tó ń pa wá lẹ fẹ́ mọ̀ ṣe ìràpadà fún. Irú àwọn tá à ń gbèrò pé kán jáde nìyẹn. Ẹ wàá rí bí gbogbo ẹ̀ ó ṣe tètè lójútùú, ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá ti ń dákẹ́, tara wa bá wa dákẹ́. Bẹ́ẹ̀ náà sì ni kì í ṣe bàbá Adébóyè nìkan, bíṣọ̀bù wà ń bẹ, àwọn lẹ́ẹ̀kan tó lórúkọ. Ọmọ yìí ò dárúkọ èèyàn kankan, èmi náà ò sì báyàn wí, ṣùgbọ́n èmi kàn ń ṣe àpèjúwe àwọn tá à ń fọkàn sí wípé kán sọ̀rọ̀ sókè. A sọ wípé kán sọ̀rọ̀ ní church, a sọ wípé kán fi preach nínú preaching wọn, irọ́. Kán jáde síta, kán ṣe press brief. Bọ́n politician bọ́n ṣe máa ń ṣe press brief láyé àtijọ́, kì í ṣe ọba tó ń rúlù gan ló nílùú, bí kò ṣe àwọn wòlíì gangan lọ́ba máa ń sátọ̀ lọ. Bí wòlíì kan bá jáde tó bá sọ̀rọ̀, ẹ̀rù ó máa bá ọba jìnnìjìnnì, ó bò wọn ni. Kán náà jáde irú ẹ̀, kán sọ̀rọ̀ sókè, kẹ́rù bà àwọn olórí Nàìjíríà, ká tètè rọ̀nà àbáyọ. Ohun tó ń dún láginjù ni mo ká àwọn ọmọ sí, ẹjẹ́ àrùn wọn lọ́wọ́ o. God bless Baba Adébóyè, God bless Bishop Oyedepo and the rest of them. Òun náà lẹ ti rí yẹn o. Wọ́n láwọn apá kan gan ní spell wọn náà máa ń wérí bẹ́ẹ̀, wọ́n máa ń lo kínní. Wọ́n sì kí wọ́n ṣe mùsùlùmí, wọ́n ṣe kìrìsìtẹ́nì, pé ìmúra tribe ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni ọmọbìnrin yìí sọ. Sáàwù wọ́n ń ran ṣé bí revival crusade bá ṣe pawó sápò, bíjọba òun ó ṣe gbòòrò nílé ayé làwọn èèyàn ń lé kiri ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ kìíní. Ṣùgbọ́n àwọn tó gun ń jà, ṣé kò yẹ ká dá sí wọn? Ṣé kò yẹ ká ẹ wá wò bá ṣe silent? Ọpẹ́lọpẹ́ ìkànnù wọn tó pariwo Christian genocide, tó pariwo rẹ̀ síta.
síbẹ̀ náà àwọn tilẹ̀ Yorùbá tilẹ̀ Ìgbò ọgbọ́n náà fi dá sí good ṣùgbọ́n láti gbà yẹn náà ní ìsìn kí ni ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún wọn kò kàn yín lẹ fi ṣe ẹjá kó ń bẹ́jàre ẹjá wá dé ọ̀dọ̀ ìkan nínú àwọn influencer sọnù yìí Pamílẹ́rìn lórúkọ rẹ̀ ń jẹ́ wọ́n ní ara àwọn tí máa ń gbóhùn òkè tí máa ń pariwo lórí ẹ̀rọ ayélujára ẹ̀rọ agbágbé wípé Tinubu ni o Tinubu ni o pé Tinubu ti 2031 wọ́n ní sàdédé fúnra ara rẹ̀ náà ló fọwọ́ ara rẹ̀ wá kọ́ sórí agbágbé padà wípé landlord will increase owó 600% pé in 2 years so ó lóun ti close his shop òun ló sì ń pariwo Tinubu ti 2031 ó ti close his shop permanently ní ìsinyìí wọ́n ló ní restaurant like Chibo restaurant and lounge àwọn èèyàn wá ń bi pé kí ló dé tó ṣe ti ṣọ́ọ̀bù nínú economy olódo rẹ̀ tó sì ìwọ ló sì ń pariwo Tinubu 2031 àwọn èèyàn bá ń kówó fún lórí ẹ̀rọ ayélujára wọn náà pọ̀ bẹ́ẹ̀ wọ́n ní Pamílẹ́rìn Adégòkè influencer right as he is mocked for closing his business due to 600% rent increase 600% mọ̀ túmọ̀ ẹ̀ ní kí ẹ̀ mọ̀ san 50,000 ní ṣọ́ọ̀bù ẹ̀ tó bá increase ẹ̀ 600% ìtumọ̀ ẹ̀ ní wípé owó tó máa san ní ìsìn àwa jẹ́ 300,000 láti 50,000 a máa san 300,000 ẹni tó bá ń san 1 million tẹ́lẹ̀ ìtumọ̀ ẹ̀ ní pé yóò máa san 6 million ẹni tó bá ń san 100,000 tẹ́lẹ̀ yóò máa san 600,000 ìtumọ̀ ẹ̀ nìyẹn. Nigerians on X were unsympathetic and told him that he campaigned for the current administration. In defiance, he responded that he will support Tinubu Bola Ahmed till 2031 wípé ìyẹn kọ́ ló sọ wípé kò mọ̀ sí dáadáa wípé lóòótọ́ ní nǹkan increase ṣùgbọ́n ààrẹ Tinubu ò fẹ́ build lórí wrong foundation ni mo ló tún gbèjà wọn mọ̀ wọ̀nyí ó ní kò fẹ́ build lórí wrong foundation ni wípé foundation náà build fún Nàìjíríà tẹ́lẹ̀ bó wrong pé so ó fẹ́ wó foundation yẹn palẹ̀ so yóò ní ìdí owó míì láti fi tún foundation ṣe owó ni ó fi wó owó ni ó fi tún foundation míì ṣe yóò wà strong pé ní tó fà á nìyẹn pé kẹ́ ẹ farada àmọ́ ló dà bẹ́ẹ̀ kí ló wá ń complain fún lórí ẹ̀rọ agbágbé ó dẹ̀ já tẹ̀ wájú Ọlọ́run ó jẹ́ kí wọ́n rí ṣe kò sí tó kàn wá pẹ̀lú ìjọba wọn ní táwa fẹ́ gbà lọ́wọ́ wọn la fẹ́ gbà bẹ́ẹ̀ náà ni ẹjọ́ ọmọ fẹ́ pé àkíyèsí ẹ̀yin èèyàn mi sí ẹ mọ́ wariwo ọjà oríṣiríṣi ariwo lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho làwọn èèyàn ń pa kiri ẹ̀ pé lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀mí gan sinmi àgbàjà ẹ̀sìn mi ráskálì ti àgbàjà kí ilẹ̀ àgbàjà lásán èmi ò dán lóhùn ni gbogbo àwọn tí ń sọ̀sọ́kúsọ kiri sẹ́ẹ̀rí èmi ti mọ àwọn bọ́ìsì yẹn tẹ́lẹ̀ ìkan Alado tó rí ìfẹnujáwáyà ní Ogun State tó padà wà bẹ̀bẹ̀ mo ti mọ àwọn bọ́ìsì yẹn tí bàbá Sunday Igboho bá wo àwọn bọ́ìsì yẹn ràn pé àmì ìtàn tí bàbá Sunday Igboho bá ń fáwọn bọ́ìsì yẹn láàyè kan mọ́ súnmọ́ wọn bẹ́ẹ̀ wọ́n á fẹ́rẹ̀ rẹ̀ wọn Ọlọ́run bá àwọn bọ́ìsì yẹn ò gbádùn wọn ràn yàn wọn èyí ronú kan tó ṣe o torí wọ́n ti mọ̀ pé àwọn máa ṣe tán wọ́n á fi pawó wọ́n á kọ́ sí controversy àti ìkan tó ń pè ní àti ìkan tó ń pè ní shallow thinker tí ò ní ronú báyìí wọ́n á sọ̀rọ̀ Ọlọ́run sì fún wọn lẹ́bùn ọ̀rọ̀ ó fún wọn lẹ́bùn èébú wọ́n á fẹ̀rẹ̀ rẹ́yàn wọ́n á wá padà wá bẹ̀bẹ̀ wọ́n á pàkó sí wọ́n á sọ̀rọ̀ sí ọ sákàsáká wọ́n á sí ọ bọ́ sẹ́sẹ́ sojú wọ́n fẹ́ fi ọ relevant ni wọ́n á wá padà wá bẹ̀bẹ̀ kò sọgbọ́n kankan lórí wọn o torí ẹ̀ lérè mi kí n discuss wọn o torí wọ́n ti ń fẹ́ lójú kiri báyìí kò sí èébú tán Sunday Igboho a sì ti sọ lọ́jọ́ sí pé kí bàbá wa náà ó gbọ́ àwọn àlejò tó ń gbá ìkó necessary kán jẹ́ kó ní kálukú dúró sáàyè ẹ̀ wọ́n máa sọ kí ní ẹ̀ di nǹkan míì mọ́ wọn lọ́wọ́ o àdúrà ni ẹ jẹ́ wọn gbà fún bàbá wa o àdúrà gidi ni ẹ jẹ́ wọn gbà fún wọn torí à ń tí ò tiẹ̀ tó sọ̀rọ̀ sí èèyàn gbà mí yóò kàn. ó dá o àrírí jù báyìí lọ́nà Abala fi pàkà èmi ò ní dá sí ìwọ̀nba tí mo dá sí náà torí ìfẹ́ tí mo ní sí bàbá Sunday Igboho ni pé wọ́n wà mọ́ fi ṣe fracas àbí àwọn náà wà jókòó tí àwà mọ́ sọ yẹn irọ́ wọ́n bú Sunday Igboho kò sẹ́ni tó wà nínú status yẹn tán ní ìbú ṣùgbọ́n kí bàbá wa wọ́n sọ̀rọ̀ ní àwọn tán bá ń even the 48 laws of power ó jẹ́ àmọ́ wípé when you are too available when you are too available àyà ni parí ẹ̀rọ ìwọ náà rí ìkà 48 laws of power ìwọ náà rí ìkà ó dá ọ
àlérí báyìí lọ́nà abala àfipàkà àyáwá gbé wa débẹ̀ ibà 48 laws of power gbé wa débẹ̀ nù abala àwọn olólùfẹ́ wa abala comment section àròjọ mùsùlùkùn pápápá ni ó ṣe o. wọ́n máa tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín abala comment section mọ́ mi àná ó sùn mo rí pọ̀ yín lẹ́ẹ̀kan sí i aláwọ̀ èèyàn ń pè mí wọ́n náà fẹ́ kọ́ṣẹ́ lọ́wọ́ yín mo ní ẹ ṣe freedom o ẹgbẹ́ ọdún mélòó náà fi kọ́ pọ̀ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí àti nǹkan panu. mọ́ọ̀mí Stella Ògúnbàjò náà fi ṣe sísẹ̀ntẹ̀lé pọ̀ ẹ bá fẹ́ kọ́ṣẹ́ ọ̀dọ̀ àwọn méjèèjì lẹ́yìn tí kọ́ṣẹ́ pọ̀ o Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀ sí à. mọ́ọ̀mí Fúnmi Lọ́lábẹ́lẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa ibà kéde fún Yorùbá àti Oòduà nation káfàtà ẹkú iṣẹ́ takuntakun Ọlọ́run lè ń kí o sá more strength more power more grace I can't love you less olólùfẹ́ wa I love you the more mọ́ọ̀mí wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn bú sẹ́rin ayọ̀ yóò ní dìbànújẹ́ nulẹ̀ aláyọ̀ yìí. Báàmí Samuel Olúwaṣẹ́gun wọn ní Oòduà nation no going back together we move. mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọn ní akó àṣálẹ́ níbí bàbá mi ó bí mọ́ọ̀mí ọyẹ ẹ̀yìn ayá àti gbogbo ilé pé akó àṣálẹ́ o akó iṣẹ́ òní ẹ̀mí gbogbo wa yóò sì ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé lórúkọ ńlá Jésù Kristi àmín. Báàmí Adétáyọ̀ Adégayọ̀ wọ́n ní ṣé ọ̀rọ̀ tí ọmọ ológun yẹn sọ ṣé ó parọ́ ni tó bá jẹ́ pé ọmọ àwọn olórí Nàìjíríà náà wà ní iléeṣẹ́ ológun wọ́n ní wọn ò ní gbà kan pa àwọn ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀sì àwọn ọmọ nìkan panudé wọ́n ní nítorí pé wọ́n ti tọwọ́ bọ̀wé pé àwọn ò ní sọ̀rọ̀ wọn bá ti wọ aṣọ ológun wọn ní wọ́n ń sọ̀rọ̀ l'Amẹ́ríkà bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Kudirat Wahab wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí àwọ̀ mo rí mango náà mo rí pineapple. At Clement Ọládẹjọ bá mi ní Ọ̀gbẹ́ni Bobby mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé gbogbo wọn ló lọ́wọ́ sí ìgbésùnmọ̀mí tó ń lọ Nàìjíríà títí dórí olódòdẹ mo bá yín falẹ̀ jẹ́ lì sí olórí dorí ẹ̀ mú ní báyìí o ṣùgbọ́n kí Tinubu sọ̀rọ̀ Trump ó fọwọ́ lẹ́rọ̀ bá mi yọ yẹ ẹyin wọn tẹ lọ́ọ̀fù sí a. mọ́ọ̀mí Yẹmí Ìgè ní ó ti wọ one chance ìròyìn òní ìlágbára ó bù àyà mọ́ mi láti ìbẹ̀rẹ̀ dópin èmi gan tún wò ni. mọ́ọ̀mí Grace Olùṣòótọ́ wọn ní OB ṣé wọ́n ti mú ọmọ onínúdòsì níbo ni wọ́n mú lọ nígbà wo la máa kúrò nínú gbogbo wàhálà wọ̀nyí kí wọ́n pín Nàìjíríà ní àsìkò tí ó tọ́ kí ó tó di bó lọ yá mi. mọ́ọ̀mí ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà ti dorí kodò bẹ́ẹ̀ náà ni àwùjọ Ọlá Olúṣọlá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ ẹ bá wa sọ fún àyà kó sọ fún olódòdẹ kó yọ gbogbo àwọn Fúlàní kúrò ní ipò olórí nínú àwọn ọmọọṣẹ́ ológun àwọn ni wọ́n ń gbà bọ̀dì fún Nàìjíríà ẹni tó wá sọ̀rọ̀ lánàá tó jọ̀gá gbogbo wọn náà ń kọ́ ẹbọ ọmọ Yorùbá láwọn bá mi irú kan ọbẹ̀ kan ní gbogbo wọn. bá mi ogbó abẹ́wọ̀ wọn ní ọ̀rọ̀ yìí yóò lẹ́yìn o àjàntí èlé kí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn ikọ̀ mùjẹmùjẹ wọn yìí o ẹ̀kú iṣẹ́ Sir Bobby in fact àná mo kófìrí yín lórí prógráàmù mọ́ mi Yorùbá Wuyì mo kàn sáré yọjú bẹ́ẹ̀ ni n ò lo 1 minute mẹ́ẹ̀ tí mo tún fi kúrò torí èmi náà ṣe ju ìròyìn ni mo ní a pàdé lọ́dọ̀ wa a sì ti pàdé báyìí bẹ́ẹ̀ náà ni bá mi orí Ọlọ́run rí wọ́n ní àyà mo bá mọ́ mi Grace náà bẹ́ẹ̀ Grace Olùṣòótọ́ wọ́n ní àyà mo bá ọmọ ológun tí wọ́n dá dúró yẹn mo bá yọ èmi gan bá yọ ṣẹ̀ṣẹ̀ aṣọ òfò ni wọ́n bọ́ kúrò lọ́rùn rẹ̀ o Ọlọ́run yóò sì pèsè nǹkan tí yóò jẹ́ fún lágbára Elédùmarè ọmọbìnrin tó ń kàánú yẹn ẹni kó mójútó ọjà rẹ̀ o orí Ọlọ́run reach from Dallas Texas mo ti ẹ̀ ń wá nọ́mbà ọmọ iléeṣẹ́ ológun yẹn mo fẹ́ bùn ní nǹkan personally. bẹ́ẹ̀ náà ni bá mi Adétọ́lá Àìná wọ́n ti lọ́kùnrin làwọn ó bí ẹ̀kọ́ ètò ilé aláyọ̀ tó ní Ọlọ́run á fi ààbò rẹ̀ bòyìn àti ilé aláyọ̀ àmì àtẹ̀yìn náà àwọn olórí ológun wa ní ìṣòro wa lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ni ó ti hàn gbangba ọ̀rọ̀ burúkú lẹ́nu ọ̀gá aláàbò Oòduà nation going back ẹ̀kẹ́ àyáwó dárò àyáwó ní kí o. mọ́ọ̀mí Agnes Ọ̀sádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run yóò máa tú àṣírí wọn àmì Ọlọ́run ló mẹjọ́ dá àní kó tún mọ́ bá ń fi ẹ̀san lé kó mọ̀ jẹ́ àṣírí títú nìkan kí gbogbo ọmọ Yorùbá fọwọ́ tí olódòdẹ fún sáà kejì àfọwọ́ tí wọ́n ṣùgbọ́n ní táwọn wá lọ́dọ̀ wọn o kì í ṣe ọ̀rọ̀ ìṣèjọba bó ṣe ń ṣe ìjọba kọ́nà ṣe ń ṣe yìí wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan padà ṣùgbọ́n àwọn ò fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ wọn ẹjẹ́ àtẹ ìwájú tá a fẹ́ gbà òun gangan la fojú sùn. mọ́ọ̀mí Oyèmí Sálá wọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby mọ́ọ̀mí mi gan kí olú ọmọ kó gba tíṣà kó máa kọ́ ni àbí èwo ní òyìnbó tó fẹ́ ka lẹ́yìn mọ́ọ̀mí. àwa gan fàyẹ kó sọ́lù gírí òun náà ti ń rẹ́rìn sí ní ìsìn tó bá ti sòyìnbó rẹ̀ báyìí yóò yà àfẹ̀rìn gbé. bẹ́ẹ̀ náà ni Àtolútóyìn Yéwándé làwọn àmọ́ mi dáadáa wọn ni this man CDS is really sick ṣé lóòótọ́ ara rẹ̀ ò dá o ara wọn ò lè what did prodigal son do he did not kó pààyàn. The Nigerian army have compromised. America will soon deal with Tinubu and Nigerian army. Sadist people. At Janet Adegbede mọ́mí ẹ̀kú ọjọ́ mẹ́jọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby aláyọ̀ ẹ̀kú ìgbìyànjú Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn tó ń fi wá gbá bọ́ọ̀lù gbà in fact ayò náà ń fi ọmọ Nàìjíríà ta ọmọ olódòdẹ ní ìlú yẹn tó bá tiẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ ọ̀gá ológun CDS pé ọmọ onínàkúnà prodigal son ṣé bí wọ́n pín ogún rẹ̀ fún ni kó lódòdẹ náà pín ogún gbogbo wa fún akóníkálùkù lọ
lọ́tọ̀ọ̀tọ̀ gbogbo akúkú ya ọmọ onínàkúnà mọ́mí mòró mú bọ̀ ó yá ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́mẹ́ darling tí ẹ ṣeun tí ẹ tètè bá wa dọ́ọ̀pù àyálálẹ́ yìí o wọ́n tẹ lọ́ọ̀bù sí ayọ̀ yẹn mọ́ mi ṣeun. Mọ́mí Josephine Aláwìyé kan láwọn ìyàwó mi nù grandma wọ́n ní òbí àtàyà mi àlàáfíà fún yín àti àwọn ẹbí yín àmì àtẹ̀yìn náà wo mò ń gbádùn ìròyìn kò síranù wọ́n tẹ lọ́ọ̀bù sí àti nǹkan panu odò nation no going back wọ́n ní kíákíá lágbára Ọlọ́run òtítọ́ from London. Mọ́mí Yẹmí Ige wọ́n bú sẹ́rìn wọ́n ní pẹ̀lú gbogbo ikùn yìí bàbá olóyún ìbẹ̀wà wọ́n tẹ lọ́ọ̀bù sí ìfáàmù rò wípé àṣàrí dòkúbọ̀ ní nígbà tó yọ̀dà nínú àkọ̀mù ní dá ìdá rẹ padà. Àyá ní ọ̀rọ̀ ní yóò mi lápò ọ̀rọ̀ ní yọ̀dà nínú àkọ̀ mo ní kó dá padà. Mọ́mí bumi crystal wọ́n tẹ lọ́ọ̀bù sí I love you. Àtọ́lápẹ́jọ́ okòsímọ́ mi ní ọpọlọ tí mo fẹ́ sọ ọpọlọ wọ́n ní ọpọlọ ọ̀gá ológun tí Yorùbá Bíbélì sọ wípé ẹni tó bá pa pẹ̀lú idà ó pa òun náà pẹ̀lú idà ní imagine àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n ti pa wọ́n ní shame on you ẹ jẹ́ n bá yín blọ́ọ̀kì pípa yẹn tẹ́ bá ti fẹ́ sọ pípa ẹ mọ̀ sọ léèbò mọ́ wọn ò ní fẹ́ kí YouTube blọ́ọ̀kì kọ́mẹ̀ntì yín bẹ́ẹ̀ náà wọ́n bá sì ti blọ́ọ̀kì ẹ̀ wọ́n máa fi yín sí wọ́n mọ̀ wò yín báyìí ọjọ́ tẹ́ bá tó ti kọ kọ́mẹ̀ntì kódà kò mọ̀ sí pípa ń bẹ̀ wọ́n máa hide ẹ̀ ni. bẹ́ẹ̀ náà ni mọ́mí mẹ́rin odùnú ìtẹ̀mí nìkan wọ́n ní òbí ìtẹ̀mí nìkan àtàyà mi tòótọ́ ibà oníròyìn gbàǹkangbè lé ìṣẹ́rùbà mi o. ibi tí ìlú wa ń lọ báyìí ṣé àbọ̀dé bàbá wa Tinubu ní ìròyìn ọ̀gá ọlọ́pàá ń sọ fún wa yìí ẹ̀rù ń bà mí Olúwa gbà wá o alálẹ̀ gbà wá má jẹ́ ká ṣòfò odò nation no going back ní ṣòfò mọ́ mi Ọlọ́run ó gbà wá bẹ́ẹ̀ àgbàtàn ni ó sì gbà wá at Ọmọdáyọ̀ Fákọ̀yà wọ́n ní ló bá tán capital letter at Nigeria it's finished. Jésù náà sọ lórí àgbélébù. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Nọ́rì wọ́n ní MC Olúọmọ fẹ́ ju missiles bẹ́ẹ̀ ni ó fẹ́ ju àdó olóró ọ̀rọ̀ kọ́mọ̀ kó ti launch missiles ẹ̀jẹ̀ẹ̀jẹ̀ nílẹ̀ Yorùbá lédè Yorùbá. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọ́n ní Bobby this administration is full of lies and propaganda. Dangote refinery CEO exposed Tinubu. They agreed to give 15 containers of crude oil monthly to the refinery but instead they gave him 5 containers monthly. So nìkan ló ní Nàìjíríà ni mọ́mí àwọn ọmọ kìíní yòókù náà mọ̀ wá. Refinery mi wà Nàìjíríà o náà aláṣejù ní bàbá àṣetẹ ìtàn fún náà kórè mọ́ ọmọ níjẹ. Atoliyemisi Abegunde wọ́n ní the CDS is ready to give terrorists second chance but Nigeria cannot give Nnamdi Kanu second chance. N táwọn ọmọ Igbo ń pariwo kiri nìyẹn. It's like the CDS and others are just wasting Nigerian army. In fact wọ́n waste time wọ́n waste ẹ̀mí wọ́n waste resources. Bẹ́ẹ̀ náà ni báàmì Abduldan Makafi wọ́n ní ó bì ọwọ́ bàbá Willy ló máa wà ní London nígbà tí ó jẹ́ pé owó ìyá Charlie ní ìgbà tí ìyá Charlie wà lórí oyè bẹ́ẹ̀ ni. Mọ́mí Eunice Falaye wọ́n ní ibà òtítọ́ lójú bẹ́ẹ̀ ni ó ènìyàn ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké ní ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí kí Olúwa jọ̀wọ́ gba Oòduà nation fún wa Oòduà nation ló gbóyìnbó àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu èmi ti ẹ̀rọ pé bàbá yẹn ń bẹ̀bẹ̀ nìkan mọ́ sí òun mọ́ ṣe lágbájá former chief of army staff tó jẹ́ Yorùbá bóyá ẹ̀rù ń bà CDS ni náà ṣe ń sọ̀rọ̀ bí ìbẹ̀rù wà lára wọn mo rí bẹ̀rù nú ohun wọn. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Motsolani Martins wọ́n ní báwo ni a sì máa bọ́ lọ́wọ́ àwọn mùjẹ̀mùjẹ̀ wọ̀nyí o abẹ́ẹ̀ rí ẹni agbójú okùn lé òjáyé àgbà irú ọ̀gá ológun tí ó sọ̀rọ̀ yìí ó máa gbàbọ̀dé ó ti dájú olódòdẹ máa wòran mọ́ àárín ọ̀tá láwà báyìí máa ṣọ́ra orin inú ìwé mímọ́ ni. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní OB idea is needed òyìnbó is not our language bẹ́ẹ̀ ni it's a foreign language àwa náà wọ́n sọ bí a lè gbé lúgi he don't eat my car òyìnbó rẹpẹtẹ MC Olúọmọ you don't eat my car gbèsè rẹpẹtẹ kundus to MC Olúọmọ love from Amadola. bá mi òkè ńlá adédọ̀tún wọ́n ní olùkú mi Bobby bẹ́ẹ̀ ṣe ń pè mí mò ń jẹ́ o yẹ́sà mò ń jẹ́ o wọ́n lọ́kọ̀ ẹlẹ́yà tẹ́mọ̀ ọkọ̀ wòlíì mọ̀ látòyóyó ìmìlẹ̀ ké sí ẹkú ìgbìyànjú ń ṣe ló yẹ kí Sanwó-Olú distance ara ẹ̀ pátápátá lọ́dọ̀ arábìnrin yẹn o àbí ìgbádùn wo ló wà lábẹ́ obìnrin tí à ń gbàdúrà wípé ilẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ kò gbọ́dọ̀ mọ̀ bá ń bẹ̀. mọ́mí Christiana Mustapha wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ mọ́mí ẹ̀ka wọ́n ní akú iwájú gbogbo ilẹ̀ Oòduà àgbèwà o. àṣẹ́ntẹ́dùmarè wọ́n ní Ìgbòho kì í ṣe apààyàn Yorùbá tètè dé gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá máa ṣòfò dànù àṣẹ wà wọ́n tẹ lọ́ọ̀bù sí a in pink form. Omi Yẹmí Ige mo gbádùn kọ́mẹ́ǹtì wọ́n ní ó di ìgbà tí gbogbo wa bá mọ̀ pé ìfẹ́ lákọjá òfin kí ìjà ẹ̀sìn tó tán nígbà tí mo wà ní kékeré gbogbo wa la máa ń ṣe ọdún Ògún tí mùsùlùmí bá tún túnu àjọ máa túnu ni tí ọdún kérésì bá dé àjọ máa ń jẹ iyán àti ẹ̀gúsí ni ó wà ń bẹ̀ ń bá 5 line kò jẹ́ alẹ́ gbé. Bámi Abduldan Makafi wọ́n ní ó ga irú ọ̀rọ̀ kátikàti wo ní CDS ń sọ yìí ṣé pé àwọn Boko àti Mai Tatsine
àwọn oníjẹ́ mẹ́ta ti ní èyí kò mọ ìyàtọ̀ láàrin nǹkan tó dáa àti èyí tó burú àfi ká pín ní kíákíá báà mi tá a bá pín iṣẹ́ ń bá wa lọ pẹ̀lú orúkọ yín irọ́ ẹ̀ ṣe ń jẹ orúkọ yìí bẹ́ẹ̀ náà torí ibi tá a bá ti ń kọ rẹ́gísítà àá ní rẹ́gísítà o bẹ́ẹ̀ náà ni báà mi fọlọ́n sọta nímọ̀lá àwọn ilé Ọ̀gbẹ́ni Bobby àwọn ọ̀gá ológun mọ̀ nípa gbogbo tó ń ṣẹlẹ̀ Nàìjíríà àwọn ẹlẹ́bọ̀dè wọ́n wà nínú àwọn ọ̀gá ológun àgbà Tinubu ẹkùn Nàìjíríà. Adétọ́lá Ìnàbá mi kí ló dé wọ́n ní òbí nínú ẹ̀dùn ọkàn ni mo fi ń kọ àtẹ̀jíṣẹ́ yìí lórí àìṣe àṣeyọrí àwọn ọmọ ológun CDS náà ń gbèsè agbésùmọ̀mí àdúrà mi ni pé Boko Haram máa pa ìyàwó àti ọmọ àìrọ̀ ọmọ ẹ̀ mọ́ ti ṣèpè fún Yorùbá mọ̀ ni Yorùbá ni ó yé mi náà lẹ́nu o ṣùgbọ́n bá a bá wo dúdú fún àhọ̀ràdé egun ó yé mi bá mi ó yé mi ṣùgbọ́n ẹ jẹ́ ń bá yín restructure ọ̀rọ̀ yẹn gbàǹláyè iṣẹ́ gbàǹláyè gbogbo ẹni tí ó bá gbàbọ̀dé tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ Boko Haram nínú ọ̀rọ̀ sísọ nínú ìṣe kọ́lọ́njọ́ kírú ẹ̀ dé báwọn náà ẹ má jẹ́ àdárúkọ èèyàn kan sí. bí ààrẹ bá sì ń jẹ wọn àmọ́ kọ wọn á lè dá ńgbà náà bẹ́ẹ̀ náà ni bá mi Òkènlá Adédọ̀tun wọn ní Olùkùnmi Bobby Òpònú ló lè máa fi ọ̀rọ̀ Boko Haram wé ọmọ onínàkúnà inú Bíbélì ṣé tí ọmọ wọn bá wà nínú àwọn tí àwọn wèrè wọ̀nyí pa ṣé wọ́n á ronú báyìí òfò ní gbogbo àwọn apani yìí ìyẹn Boko Haram yóò ṣe àtàwọn alábọ̀dé òfò rí bàbá mi ṣe kọ́ ọkọ̀ ní ìṣẹ́ òfò ní gbogbo wọn ó ṣe bàbá mi mọ orúkọ rẹ̀ wọn kàn dá sí nítorí orí agbègbè làwà bẹ́ẹ̀ bá ṣe mọ́ sínú. At Molad, you won't be surprised when you get to know that this man was compensated with the title of CDS because this speech shows that he is not qualified for the position. Your qualification. Àtàdélẹ̀ Abímbọ́lá wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní eléyìí tún ga o níbo la tún wá já sí báyìí my dearest brother Ọ̀gbẹ́ni Bobby. Èwo nù ròyìn lẹ́ ń rí fàásì wọ́n ní níbo lẹ tún ti ṣe alábàápàdé bàbá òdùdú gbẹrẹdú yìí àbí gbẹrẹdú ó dàbí àṣàrí ìdòkúbọ̀ ó yó ó lè bí ń pa òun ìwọ tó yó tó yẹn ó yẹ kó rí floss. Àtọmọ́táyà Akínúsì wọ́n ní Bobby ìṣe Fúlàní ní wèrè tó ń pe àwọn ẹbí ẹ̀ ní ọmọ onínàkúnà òpònú ìka aláìní làákàyè dá Yorùbá mọ̀ ní bàdà Fẹ́mi Yorùbá ni ó kò yá o. Wọ́n ní ṣé olú ọmọ nìkan ni wọ́n gbé ayé fún nídìí iṣẹ́ àgbèrò ní ìmúlẹ̀ ní sẹ́yìn báàmì Rábíù ọlọ́pàá dé wọ́n ní ọ̀rẹ́ mi Bobby báàmì lẹ jẹ́ níbo ló fẹ́ sá lọ ń òrèbì kan wo a máa tú àṣírí rẹ ẹ mọ́ tú tó wá sá lọ sí Congo. báàmì Sunday Ogun tó àṣẹ wọ́n ní ọmọ onínàkúnà has nothing to do with the situation happening in Nigeria right now. báàmì ṣe èbò inú ti bí wọn nìyẹn. ọmọ onínàkúnà simply mean misused his own will bẹ́ẹ̀ ni tí bàbá rẹ̀ fún is not a terrorist what a tragedy what a country end time láwa yìí o. báàmì dọ́gbọ́n tẹ lọ́ọ̀fù sí inú bí wọn. wọ́n ní evangelist chief of evangelists of army staff pé kán kúkú gba ìrere kan bọ́ aṣọ ológun lẹ̀ kán lè máa ṣe ìrere kan gbé Bíbélì dání kán ṣe ìrere ọmọ onínàkúnà. Mọ́mí Agnes Shelley wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thanks for all the programs you're doing great wọ́n tẹ lọ́ọ̀fù sí mi wọ́n bú sẹ́rìn all what we're asking for is Yorùbá nation wọ́n tọ́ǹbọ̀ mọ́mí ẹ̀ ṣe gbogbo gbà. At unique baby girl mo rí ìfẹ́ tẹ̀tẹ̀ sí Ọlọ́run ó bá nífẹ̀ẹ́ tí náà. At Kosiranu wa bàbá mi bò ní Qatar ṣé kò sí àdó olóró mọ́ wọ́n ní I feel sorry for this guy's dismissal ọmọ Yorùbá tán dismiss níléeṣẹ́ ológun. In case you didn't know, military is what you think. I am an ex-military too, but I tell you no good Christian will be in that organization. ṣé lóòótọ́ bí kan ìwò tá à ń wo àparò bí káfíńdálá ni wọ́n ìfẹ́ àwọn wèrè yẹn náà fẹ́ kó wà ń bẹ̀ kó dáa. bẹ́ẹ̀ náà ni wọ́n ní good morning this APC disastrous government will set Nigeria ablaze. bẹ́ẹ̀ ni ex-convoy US náà sọ́lá náà CDS supporting terrorists with spell doom for the country ohun tá a ní kí òkòbó wọn ó bọ̀ wọ́n ní kò bọ́ o ní ìgbà abẹ́rẹ́ lòun lè bọ̀ lókun kó máa bọ̀ lọ. bẹ́ẹ̀ náà ni báàmì Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ikún dẹ́dẹ́ ń dẹ́ ikún ní ọ̀rọ̀ àwọn sójà yìí àti àwọn Boko Haram tí wọ́n ń rehabilitate yìí wá fáìmọ̀ kí wọ́n má dogun sílẹ̀ ó kù díẹ̀ kí Nàìjíríà pín látọwọ́ wọn nítorí a ò lè máa bá lọ báyìí. bẹ́ẹ̀ ni èmi ti sọ Yorùbá ní Ṣàngó ò ní ìdí àti pariwo Biafra gan ò ní ìdí àti pariwo tó máa pín lóde fúnra rẹ̀ ni ó là yọ́ là pérégede ojúmọ́ ọ̀yẹ́ lànà. bẹ́ẹ̀ náà ni mọ́àmí Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àwọn jẹ́yìn wọ́n ní that soldier man discharged forcefully was done basically because he's from the south àwọn èèyàn náà ń sọ if he was from north the kings will rise up for him but àwọn bá a dúpẹ́ ntí ó mọ̀ jẹ́ lókù báyìí àtàwọn òbí rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ Ọlọ́run ó pèsè fún ẹ̀ ń bá wà láyé
àbádúpẹ́ o. Bẹ́ẹ̀ náà ni Mississippi wọ́n ní Boko Haram are not prodigal sons. How can you say people àwọn tó ń pa innocent people should be forgiven? Ẹ mọ̀ bá wa kọ ìpànìyàn yìí ní Yorùbá ó ga o. Nigeria government are just wasting people's lives. Well, God is watching every one of you in Nigeria o. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ àwọn ọ̀rọ̀ kan ẹ mọ̀ bá kọ́ Yorùbá yóò yíya ẹ mọ̀ lo páì tẹ́ bá ti fẹ́ lo ìpànìyàn ẹ mọ̀ lo páì torí tí YouTube tán bá fi lè hide comment yín lẹ́ẹ̀kan báyìí yóò affect subsequent comment tẹ́ bá ń kọ lọ́jọ́ iwájú o wọ́n lè mọ̀ járí o kẹ́mọ́ sì mọ̀ blame wa pa àka comment yín bẹ́ẹ̀ náà ni Ahmed Akinlabi bá mi ní ìwúlẹ̀ ṣe ń bẹ̀ ń wo bàbá Bobby mo ṣètò Ọlọ́run o wọ́n ní Ọlọ́run ló yọ ọmọ sójà yẹn o tí kò bá ogun lọ orí kò yọ. Mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ọmọ sójà tí wọ́n lé kúrò yẹn ó kú oríire o torí pé wọ́n lè pa sójú ogun fúnra wọn àìmọye irú ẹ̀tàn ti pa fúnra wọn. Mi Dorcas dúró Olúwatúnmiṣe wọ́n ní ọ̀gá ológun náà gbàbọ̀dè fún àwọn ọmọ ogun ni wọ́n ṣe rí wọn pa pẹ̀lú bọ́ǹbù bàbá Adébóyè jèrè ọkàn àwọn eléégún ní Ìfẹ̀wàrà látijọ́ please turn over yẹn ó dà pọ̀ ńlá kọ́kọ́ ká ṣé ti ẹ̀rí ọ̀gá ológun tó sọ̀rọ̀ lánàá ká ló ro táwọn ọ̀gá ológun àtàwọn ọmọ ológun tán ti padànù ni ṣebí wọn àti mú àwọn tó pa Major General Ubao wọn àti mú wọn o lọ̀gá ológun ń ṣe báyìí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni Evangelist Dorcas Jádesọ́lá mo ti dọ́dọ̀ yín mọ́ mi o wọ́n ní kó máa dúpẹ́ ní ikú tí ò pa ni tó bá sí ni nífìlà ká máa dúpẹ́ ní ikú yẹ̀ lórí ẹ̀ ní ọmọ iléeṣẹ́ ológun yẹn ni bẹ́ẹ̀ náà ni Adésọlá Ọládèjì mọ́ mi dáadáa wọ́n ní bàbá onírùngbọ̀n yẹn ń pẹ́ tó bẹ́ẹ̀ ní gegele òkúta bẹ́ẹ̀ ni wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn mi ọ̀yẹ́ kò ní yẹ́ ẹ lẹ̀. At Iba Mami, I keep saying it that I respect your intellect. Àmọ́ mi ta mo fi jọ. Ẹ̀yin náà ni Pidgin ẹ̀yẹlé tí Balógun Ọdẹ́rìn lọ fi ṣẹ́gun Fúlàní ní 1840 ní modern day drone bẹ́ẹ̀ ni wọ́n ní Oòduà nation we will go back to the root ìṣẹ̀ṣe lágbà àwọn oníṣẹ̀ṣe wa ń wà lórí TikTok. Ibà fundamentalist ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ táwa yóò fi rọ̀nà lọ bẹ́ẹ̀ ni aláṣejù bàbá ṣetẹ́ni Fúlàní wọn kò ní dáwọ́ ìtàjẹ̀sílẹ̀ ìdúró mọ́sọ̀ bí wọ́n ṣe fẹ́ make Nàìjíríà ungovernable òun náà ń wá àṣejù Fúlàní ló máa pín Nàìjíríà yes USA sì ti ń bá wọn tójú bọ̀ wọ́n tẹ̀síwájú ní àyà 5 to 10 billion naira in account to aspire for the highest office then democracy in Nigeria becomes government of the bujuls àbí bujuals oníbọ̀sí máa ń pè language kì í ṣe òyìnbó àbí by the wealthy for the top echelons àyà ṣé wàá apply fún presidential fún bẹ́ẹ̀ bá fún lówó ẹ̀yin kó yẹn wá ní bẹ́ẹ̀ náà ni mọ́ mi bẹ́ẹ̀ lákínbọ̀bọ̀lá mọ́ mi òyìnbó tẹ́sán yẹn wọn ò gbọ́ òyìnbó débẹ̀ o Tinubu àṣẹ ìtó lè ṣe Yorùbá ní ọ̀tá ara wọn gbogbo wọn ló máa jèrè iṣẹ́ ọwọ́ wọn tí Ọlọ́run bá ti fi ọ̀tá Tinubu hàn kí ó ṣọ́ra fún wọn o ó kù sí Tinubu lọ́wọ́ o ọ̀tá pọ̀ ju enemy lọ owó wà lọ́wọ́ àwọn Nigerian politicians from USA. mọ́ mi Sarah kú foríjì wọn ní gbogbo ohun tó sọ irọ́ ni o àṣẹ pé ó lọ́wọ́ nínú ohun tó ṣe wá ní Nàìjíríà kí wọ́n tó kúrò ní ipò tí ó wà. Àti Yétúndé Àrẹ̀mú Cole mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ Ọlọ́run lẹ́ǹkí o wọ́n ní kíni kàtìkàtì ọ̀rọ̀ tí CDS yìí ń sọ ṣé àwọn ọmọ onínàkúnà wèrè wọ̀nyí máa jí gbogbo àwọn ènìyàn tí wọ́n ti pa kí á tó dáríjì wọn àbí o bóyá wọ́n jí wọn lọ́jọ́ kẹyìn tó bá jẹ́ ọmọ tòun ni wọ́n pa ṣé ó máa lè jẹ́ iṣẹ́ tí wọ́n rán Oòduà nation no going back. Mi Sarah kú foríjì wọn second motion wọ́n ní ìkànnì nítorí tó bá jẹ́ wípé àwọn ọmọ rẹ̀ ni wọ́n pa ṣé yóò sì báyìí sọ̀rọ̀. Àmì Kẹ́hìndé Òsè ní Sàlímọ̀ ọmọ owó lódò ọba tòótọ́ wọ́n ní ẹ dákun kí ló kan báíbù kan ọ̀rọ̀ ètò ààbò ìlú àní wọ́n ti fẹ̀sìn yí wọn lórí àwọn olórí yín. Báàmì Adépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ ọ̀wà ẹ̀kú ìyànjú ẹ̀ ṣeun báàmì wọ́n ní bí igbá gbígbé ti ń lékè omi ẹ̀ lékè àwọn ọ̀tá yẹn àmì àṣẹ nítorí àwa láyọ̀ àyà gọ̀ǹsán àgbádùn àjọ ń gbádùn ara wa ni mo rí ìfẹ́ tẹ̀tẹ̀ ṣíà. Báàmì orí Ọlọ́run Rees wọ́n ní Bobby báwo ló tún ṣe rí lẹ́pa nínú àwọn ọmọ àwàwà mórí náà ni wọ́n ní ó tún ní kí Sowore tún lọ tura lọ́dọ̀ ìyàwó rẹ̀ àbíbò wa ni okay I understand let's start the church level at your service dátì ẹ mọ̀ àyà as secretary èmi ni tẹ́sọ́rà àti jíò orí Ọlọ́run Rees from Dallas Texas báàmì ti rìn mí gínígíní padà àwọn levels yẹn. Báàmì Ogunlókun John wọ́n ní Bobby well done Ọlọ́run kú iṣẹ́ o wọ́n ní it because that boy is a Yoruba indigene that makes soldier to treat him like that if his Hausa reverse will be the case àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀ o àìmọye táwọn Hausa ń sọ lédè wọn tá a gbọ́ torí kó sọ ní English. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ ẹjọ́ òbí wo ló gbàdúrà kọ́mọ òun kó sójú ogun ẹjọ́ Ọlámilékan ọmọ Yorùbá ní ẹ jẹ́ ká raise help fún lórí ìkànnì Ilé Aláyọ̀ yìí ẹjọ́ ẹgbà èyí yẹ̀wò bẹ́ẹ̀ ni ó dé odò ìsàlẹ̀ ikùn mi mo rí love tẹ̀tẹ̀ sí a ẹ ń bá kọ́kọ́ rí nọ́mbà rẹ̀ ń bí ẹjọ́ bí a ṣe navigate orí ẹ̀rọ ayélujára káàkiri ẹ ń bá kọ́kọ́ rí nọ́mbà rẹ̀
ẹ̀jẹ̀ á mọ̀ lórí ìkànnì yìí inú comment section ní kẹ́ fi sí kìí ṣe lórí WhatsApp o. tẹ̀síwájú wọn ní Ọ̀gbẹ́ni Bobby ó ṣe ní láàánú pé Iran ò rí ẹni gbà wọ́n ní ìmọ̀ràn torí Iran wọ́n fẹ́ ṣàkọjìyà Amẹ́ríkà sọ ìlú yìí di gúgúrú ẹ fi wọ́n lẹ̀ kàn mọ́ ṣàkọjì wọ́n á ṣàkọjẹ́ baba ńlá kúyà. mo rí love tẹ́tẹ́ sí a pẹ̀lú àmúre funfun tẹ́ fi dì mọ́ mi yọ yẹn at Roslyn làwọn àmọ́ mi ni that soldier should be careful so that wọ́n ní ràn Boko Haram lẹ́yìn ìgbà tó ti kó ń bẹ́ o wọ́n ní kàn mọ́ ràn Boko Haram sí o. Well done Obi, God bless you sir. Amen, God bless you too màámi Roslyn làwọn. mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní àjàǹtí èlé Obi mo ti gbọ́ o ìsọkúsọ ní ọ̀gá ológun yìí tí ó jẹ́ Yorùbá ń sọ tí kò dùn mọ́ mi nínú rárá ládùúrà àwọn tí ẹ̀mí wọn ládùúrú náà fẹ́ kọ́ ládùúrú àwọn tí ẹ̀mí wọn sọnù àti oró tí àwọn fẹ̀míṣòfò yìí ń ṣe ìgbà wo ni òmìnira ń bọ̀ béèrè ńlá. àtàdélẹ̀ Abímbọ́lá wọn bú sẹ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n ti wá di ẹyẹ bàgẹ́ nìyẹn o ẹ parí ẹ̀ mọ́ mi àbí bá mi ẹ parí ẹ̀ ni wọ́n ti wá di ẹyẹ bàgẹ́ méjì ni. mi fún mi lọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby àtàyà ìbágbé wa débẹ̀ à ń gbádùn ìròyìn yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá agara ò ní dá yín àmì àtẹ̀yìn náà àti gbogbo wa agara kì í dá oníṣẹ́ Ọlọ́run o Ọlọ́run lẹ tún padà sí ó dáa ọ̀dọ̀ Ọlọ́run náà lẹ bá wa. Beans for all beans wọ́n ní microscope kẹ̀ wọ́n bú sẹ́yìn it is called binocular or the longer one is called telescope not microscope ẹ̀ńdásá yẹ ọ̀rọ̀ mi àtàyà ẹ ṣeun. mi Florence Alade wọ́n ní ibà Valentino ibà ìbọ̀bọ̀ kòkòrò tó ń jẹ̀fọ́ wọ́n ní ara ẹ̀fọ́ ló wà ó dájúdájú agbẹ̀yìn gbẹbọjẹ́ ni ọ̀gá sójà yìí o mo bá ọmọ sójà yìí dúpẹ́ pé ó padà sílé láyà ò bá òkú ìṣe òtán o Oòduà nation no going back say no to Sharia law nílẹ̀ Oòduà àwọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mọ́ mi ọ yẹn àyà ni ò ní yẹ̀lẹ̀ Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní when the terrorists repent that the CDS is likening them to prodigal son these people are all working towards the Islamization of Nigeria it is so unfortunate ó bà nínú jẹ́ gan o. mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ẹbí aláyọ̀ àyà wa àti brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby wa tó gbáski mọ́ọ̀mí ẹ̀yìn gan gbáskíkí wọ́n tẹ lọ́ọ̀sì à. bá mi Ìbáfẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní àyà má so ìbò bíi ti ọ̀gá rẹ o ìbò Bobby bíi igi lárí ti MC the caretaker. èmi àti ẹ̀ skul kan náà lèmi àti MC olú ọmọjọ lọ skul kan náà lájọ lọ. Ìbáfẹ́mi lóye from MD USA. bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ tààràtààrà sọ́dọ̀ mọ́ọ̀mí David Dari wọ́n ní it's unfortunate the type of people that surround President Tinubu. Which type of prodigal son is he talking about? kò yé mi náà o. Many have died untimely and many are still in pain in the terrorist dens. mọ́ọ̀mí moro múbọ̀ ẹja ọ̀sán wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling tí ọkùnrin tó ń sọ ọ̀rọ̀ lórí plate license yẹn correct o yẹn Adélábù nítorí wípé nígbà tí mo relocate sí state mi mo ní láti change sí ti plate number yẹn so is right pé téèyàn bá ń gbé ní state yẹn bọ́ bá ra mọ́tò débẹ̀ yóò change sí plate number yẹn ni ó dà. bẹ́ẹ̀ náà ni ẹja dọ̀rọ̀ mọ́ mi tó iná rí wọ́n ní where did you see this parachute man Ọ̀gbẹ́ni Bobby ìbẹ̀m̀bẹ́ ọlọ́kùnrin ìbẹ̀m̀bẹ́ ni o. àmì mẹ́rin ọ̀dùnnú yìí tèmi nìkan wọ́n ní Bobby mi alálùbáríkà mú kí arákùnrin ológun tí wọ́n dá dúró kí ó dúpẹ́ nítorí ó padà bọ̀ láyọ̀ o kí ó sara rẹ̀ jọ o kó sì tẹ̀síwájú wá iṣẹ́ mìíràn tí wọ́n bá pè padà kí ó má padà o kọrin ọpẹ́ kí kó tẹra mọ́ àdúrà Olúwa gbọ́. Mọ́ọ̀mí Abala Ogundọ́lá wọ́n ní you are taught the ethics of the job arákùnrin yẹn nọ́mbà wí o during your recruitment that statement should not come from you thank God that you are dismissed peacefully òdodo yẹn kò tọ́ sí ọ rárá òdodo rere òdodo yẹn kò tọ́ sí ọ rárá nobody forced you to join the security. mọ́ọ̀mí Stella Ogunbàjò wọ́n ní òwe ìgbà àtijọ́ ní òwe yẹn o pé ilé bàbá ọmọ kì í bá ọmọ lẹ́rù kì í ṣe ti ayé òde òní pàápàá jùlọ Nàìjíríà ilé bàbá ọmọ ti ń bọ ọmọ lẹ́rù. mọ́ọ̀mí Madina Solomon wọ́n ní àbá orí wọn ṣe dàrú ní Nàìjíríà báyìí kí ló dé ìsọkúsọ ní eléyìí ó mà sí o ogun máa jà o. mọ́ọ̀mí tẹ̀síwájú wọn ní subhanallah ó ga o ó dáa náà láfi káde ètò lórí Abala àti Lerefe mọ́ọ̀mí amísì yín o àrọ̀wọ́ inú comment section lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ó dáwọ́ ẹ káàbọ̀ padà o ẹ jókòó dáadáa thank God it's Friday adúpẹ́ wa tún ti mú ìparí ọ̀sẹ̀ mi ọjọ́ wo la sì sọ thank God it's Friday ìbá thank God it's Friday yìí náà rí ẹ láì fìlà mi yọ̀ọ́ kò ní yẹlẹ̀. mọ́ mi títí ayọ̀yẹ bá yí ti ń wò pé Ọ̀gbẹ́ni yìí ó mú mi lónìí o. ó yá ìjókòó déédéé ìjókòó dáadáa wá nǹkan tẹ́ mọ̀ sọ̀rọ̀ àjìjẹ́ wá nǹkan tẹ́ mọ̀ múlé kí wọ́n mọ̀ gbé yín débẹ̀ bọ́ bá dilẹ̀ báyìí ẹ̀ báyọ̀ bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín bó sì dọ́dọ̀ àwọn ọ̀tá yín náà ni ẹ̀pin débẹ̀ wọ́n lè fi mọ bó ṣe ń lọ káàkiri àgbáyé pàápàá jùlọ ní Nàìjíríà bẹ́ẹ̀ náà ni kán mọ̀ wípé àdúró nínú àhámọ́ àdúró nínú òṣì o inú òmìnira ni àfojúsùn wa o
níbi tá ń lọ ó dà bẹ́ẹ̀ náà ni ẹ mọ́ bá wa tẹ kọ́mẹ̀ntì yín kó mọ̀ ju 5 lines lọ 5 lines ó ti ń ju 5 lines lọ ẹ̀rí pàǹbá yín gé ni o ẹ mọ́ ju ojúbà náà lọ. ó dà alákọ̀ọ́kọ́ náà àwọn ìròyìn tá a ti mẹ́nu bẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ IG níbi tá a ti gbé wọn sọ wípé wọ́n ti present state police framework fún deputy senate president mo ní èyíkéyìí tó bá gbà nù wọn kó sá ti dé senate National Assembly. One the Inspector General of Police, Olatunji Disu, has submitted a framework for the establishment of state police. Moludabe, I need a lot of it. Expedite, papa, kí wọ́n jẹ́ kó yá láàá bá fi rósù méjì sí mẹ́ta kan ti bẹ̀rẹ̀ state police. Wọ́n ní according to a statement by Ismail Mudashir, the special adviser on media and publicity to the deputy president on the Senate, lọ́jọ́ Thursday ló sọ̀rọ̀ wípé 75-page report ni ó titled A Comprehensive Framework for the Establishment, Governance and Coordination of Federal and State Police was presented to Jibril at his office in the National Assembly by Professor Olu Ogunsakin, chairman of the Nigerian Police Force Committee, set up to examine modalities for instituting state police. Wọ́n ní àfojúsùn wọn tí a lè pè ní framework bí ó ṣe ṣiṣẹ́ wọ́n lò ní wọ́n represent yẹn o mímú pò náà máa lò wọ́n máa debate yẹn o ọmọ Nàìjíríà ló máa ní final say. Ó dá níbẹ̀ jábọ̀dì sọ́dọ̀ iléeṣẹ́ ológun níbi tí wọ́n ti ń clear air tí wọ́n ti ń defend ní TCDS sọ lánàá wọ́n ní de-radicalization not sympathy ìyẹn defend headquarters denied terrorist leniency wípé àwọn ò fọwọ́ gbẹ̀fẹ̀ mú wọn ohun táwọn sọ kọ́ ni wọ́n ní the defense headquarters has dismissed as misleading claims that the armed forces of Nigeria are prioritizing leniency for terrorists following remarks by Chief of Defence Staff General Olufemi Oluyede on Operation Safe Corridor. Wọ́n ní nínú àtẹ̀jáde tán fi síta yẹn lánàá Director Defence Information Major General Samaila Huba wọ́n ní wọ́n sọ wípé the viral social media post particularly on Facebook deliberately distorted the CDS remarks by selectively amplifying certain phrases while ignoring the full context. Wọ́n ní according to the statement the post firstly suggested that the armed forces of Nigeria are prioritizing leniency for terrorists. According to the statement, the DHQ clarified that Operation Safe Corridor is not an amnesty program but a carefully structured de-radicalization. Rántí wípé kíní Burantashi agbéwání last week tó náà lọ bẹ̀rẹ̀ pé wọ́n ti hijack ẹ̀ máwọn lọ́wọ́ ṣe ẹ̀rántí dáadáa ìbá màámi ẹlẹ́yìn wọ̀n mọ́ dárúkọ tó bá ti dé gbogbo àná sáà rántí tó jẹ́ wípé ó fẹnu ara rẹ̀ sọ wípé wọ́n hijack ẹ̀ mọ́ lọ́wọ́ ni o òun lẹ́yìn wá ń sọ fún wa ní ìsìn wípé kì í ṣe pé ẹ̀ ń fọwọ́ gbẹ̀fẹ̀ mú wọn wọ́n kàn ń wá àtàmọ́ àwàwí náà ń wá járe. One of his remarks highlighted global best practices where rehabilitation complements battlefield. Ibo ni USA ti rehabilitate àwọn terrorists. Ibo náà ti rehabilitate wọn rí orílẹ̀-èdè wo ẹ mention Operation Safe Corridor. Wọ́n ti sọ wọ́n ti politicize ẹ̀. Wọ́n ti politicize ẹ̀ mọ́ wa lọ́wọ́ ẹ̀ wá jáde ní ìsìn ẹ̀ṣẹ̀ wa ń wá àwàwí. Ń tá agbọ́tàn sọ náà ni wọ́n tún fi ṣẹ̀xàmpù prodigal son ọmọ onínàkúnà kò jọra wọn. Ọlọ́run ló sì ní agbọ́lẹ́nu wọn torí bí ò bá rí bẹ́ẹ̀ ni a máa retí pé wọ́n dáná jà bẹ́ẹ̀ bá ti wá ń rí tán ọmọ iléeṣẹ́ ológun mẹ́hẹ̀ torí kálẹ̀mí náà jọmọ iléeṣẹ́ ológun ní tí mo jọ́ fi sàwọn tí n bá gbọ́rú ọ̀rọ̀ yẹn by now spirit mi máa wálẹ̀ spirit mi máa wà over ẹja léèbù ó tọ́ ni inú àwọn ọmọ yẹn ò ní dùn sí àwọn táwọn gbébọn táwọn rè ń dojúkọ àwọn ará bí àṣẹ nífẹ̀ẹ́ àwọn ará bí ìjà wọn lọ ń tọ́ máa sọ ni ebi kan ní wọn náà lé dànù lánàá àṣẹ nífẹ̀ẹ́ àwọn ará bí ìjọ àwọn lọ. ẹjọ́ àtẹ̀wájú mi ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀ mọ́ torí wọ́n sì ọ̀rọ̀ sọ sí yẹn wọ́n sì ọ̀rọ̀ sọ sí bọ̀dá yẹn. ẹjọ́ wa lọ mo sì rí àwọn yòókù wọn náà àwọn akẹgbẹ́ wọn wọ́n ń wò wọ́n báyìí ní pẹ̀lú kọ̀rọ̀ ojú kan wípé ọ̀rọ̀ owó ni bàbá yẹn sọ yìí bóò lẹ́sìn máa fi ọmọ onínàkúnà tó gba ogún rẹ̀ ló gbà lọ́wọ́ bàbá rẹ̀ ṣé n tẹ́ ń sọ fún wa ni wípé àwọn agbésùmọ̀mí àwọn náà ń gba ogún wọn náà fi ń fẹ̀mí ṣòfò wọ́n fẹ́ gba ogún wọn náà tí ìsara wa lẹ́yìn ń pè ní ọmọ onínàkúnà ń pè wọ́n lọ́mọ ilé náà tó yẹ pé tàná ti kógun wá. In fact
wọ́n láti padà wà tún ọ̀rọ̀ wọn sọ ẹ ń rán wọn ní kinní yẹn tàbí kán kúkú bọ́ aṣọ gúnlẹ̀ kan rí gbé báìbù kán gbé aago kán wá máa ṣe ìrere ọmọ nínàkúnà káàkiri táwa lọmọ nínàkúnà nínú tán sọ̀rọ̀ ní bá ti sojú bá wọn ti ka ìmọ̀ mi Yẹmí Sàláù wọ́n ti ka ìwọ̀n àgbẹ̀ alábòsí ní bọ́ọ̀ì táwa lọmọ nínàkúnà nínú àwọn tán sọ̀rọ̀ gan ẹjá lọ sọ́dọ̀ àwọn àbòkí ìjáde wọ́n ń bínú ara ń kan wọ́n ní wọ́n ti fi ẹ̀sìn Islam tàn wọ́n jẹ wọ́n ní àwọn òṣèmọ́ o wọ́n ní àwọn àtàwọn Fúlàní wọ́n ní àwọn yàtọ̀ mo ní ẹ̀yà àjọra gan pẹ̀lú ẹsẹ̀ ẹ̀mọ̀ ni ẹ̀ ń sùn ẹ̀ ń rọrùn wọ́n náà fẹ́ tọwọ́ bọ ìsásùn ọbẹ̀ òṣèlú àwọn náà fẹ́ jẹ́ ń bẹ̀ àwọn náà fẹ́ mọ̀ sí atọ́kùn àwọn èèyàn àwọn kí Fúlàní kán mọ̀ gbáwájú gbẹ̀yìn kán mọ̀ rè mọ̀ pìrìsẹ́ǹtì ara wọn gẹ́gẹ́ bíi pé interest àwọn Haúsá yàtọ̀ mo ní wọ́n wá ń bí léèrè pé kí ló dé tó pẹ́ yín tó yìí ó kọ́kọ́ fẹ́ mọ́ ká lòlò mo ní Islam ni wọ́n fi káwọn lómi ọbẹ̀ wọ́n ní brọ́dà àwọn ni wọ́n ní Allahu Akbar náà fi káwọn lómi ọbẹ̀ mo ní ti yín báyìí ẹ ti sùn gan-an tẹ́ ẹ ti han wọ́n tó fún yín ní kí lórúkọ oògùn orun tán máa ń lò ń gbà náà ṣé ìṣe fẹ́nígà la máa ń lò ń gbà náà oògùn orun bíi blue báyìí kékeré ìgbà kan náà ní àmọ́ lò mọ́ láyé indoseed ayé puta mọ́ mi tó oògùn rí lọ́ba léńdé wọ́n ní kí ló wá pẹ́ yín tẹ́ fi wá pẹ́ jí báyà wọ́n ní apẹ́ kó tó jẹun àyà ní ìbàjẹ́ lẹ́yìn jẹ mọ́ pa òwe burúkú ń bí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́n lẹ́nu ẹ bá padà dì ká tẹ̀ iwájú. The killing of Hausa people is also enough. You will see that all those people that are occupying the political positions are not Hausa. Well, it is Hausa people that took them to that position. So that is why we are saying to the world, to the Nigerian politicians, anybody that is not going to take Hausa people to the consideration, ranging from giving them position in politics and other positions, Hausa people are not going to vote that person. We are not going to vote for that person. So Hausa people need to be given very good consideration. You can see that all these people here, cameraman, take all these people. Discover them. All of them are Hausa people. All of them are Hausa. What can you see that those people who are occupying political positions who are not Hausa are the ones that will come and bring their sons and daughters to contest in our own Hausa land. So that is why we stand up and say that we are no longer going to fold our hands and keep looking at those people enjoying the blessing that Allah Almighty God has endowed us with in Hausa land. So short and precisely, I'm trying to tell you that any politician that doesn't want to go along with the Hausa people is not going to succeed. Any politician, whoever the person is, we have made our people to make their mind that they are only going to vote the Hausa person or somebody that is going to help Hausa people. Well, clearly, the concerns are mounting across parts of northern Nigeria following a wave of protests by Hausa youth groups and community leaders, driven by worsening insecurity, banditry, and deadly attacks on rural communities. Well, what we are asking for is Hausa people are the ones who have are the most populous ethnic group in Nigeria. But we look at the people that are occupying the political positions, you will see that you can hardly find a Hausa man among them. And insecurity that is happening, that is ravaging the country, you will see that most of the affected people are the Hausa people. The communities that have been destroyed and people propelled out of their communities, all of them, you see that 99.5% or 99.9% are the Hausa people. So we took a look at it and see that it is because Hausa people have been relegated. That is, in terms of political positions, Hausa people are not given even the traditional leadership. You see that Hausa people are excluded. And that really helped in the subjugation of Hausa people and making them into a poverty, gross poverty. So we are now coming out and say that we want Hausa people to lead. If Hausa man is the one that is leading in these states and somebody that has Hausa consciousness, we have to think that it is because the Hausa people are not the ones who are ruling. That is why we are having all this problem of insecurity and so on. Well, I know you may have heard this question before, but I'm going to put it to you again. Why is it taking this long for this to happen, this conversation? Sorry? Why did it take you this long to begin to speak up?
Well, we have been told that we and Fulanis are brothers. That is in religion, and Islam, that is Islamic religion. But later we came to realize that everything that will come for somebody that for development, you see that thing will directly go to the Fulani side. It will not come to the Hausa people side. That is why. So because of that religion, and maybe they are using the religion as a manipulating tool. So that religion that they are using is the one that made us silent. But now that we are tired of the subjugation that we have no choice than to come out and start speaking out. Well, you have people who will say, what are you talking about? House of Fulani, you people are one. You've intermarried, you live together, and everybody thinks that you're all one and same. So how come this narrative is not the same right now? Well, actually, we wanted the relationship to keep going. But because of the marginalization that we are seeing against our race, that is why we say we have to speak up. And the talk of saying that Hausa people have intermarried with Fulani, that is why they are now one. No, we are not one. We wanted to be one, but because they are segregating us. So we are no longer ones, actually. Because if we are one, Hausa people too supposed to be seen occupying political positions. So it is because to them we are not one, that is why they are not allowing us. Let me take, for instance, in kind of my states. You cannot see, you can hardly see a government official that is a political appointee that is Hausa. There are Hausas, but they are very, very few. And so with that equity, we need equity, so that our power will be the same. But when maybe in this crisis of let me call it Hausa genocide, because those people are the ones that have upper hands. They have upper hands over us. So they are actually, they are unaliving us so much, as if there is nobody that will come and talk for Hausa people. And all these things that is happening, there is no single person from the north, from all my states that say, oh, this thing is happening to Hausa people. Let us come out and help Hausa people. What some of them are even saying is that people have been cheated. But if there is Hausa man that is occupying a higher political position, he will come and say that, no, it is my people that are being affected the most. All right, so let me ask you. But very shocked. Is former governor and former minister of defense, Rabi Kwankwaso, is he Fulani or is he Hausa? Rabi Musa Kwankwaso is a Fulani. He's not Hausa? The current, no, he's not Hausa. He's Fulani. It's just that they're saying that a person that is speaking Hausa in North is Hausa. That's what they're saying. And that is what we are fighting against now. Because they are using that to subjugate us. They are using that to subdue us. So we are no longer going to keep quiet and see this is happening in our own land. And nobody is talking. If you look at anybody that is doing a small business or Merua, Okada, you see that it's a Hausa man. But if you see the people who are being sponsored to go to study abroad, you see that they are Fulani. Most of them, 99.5% or 0.9%, you see that they are Fulani. It is because every offer or every opportunity will come from to the federal to the state government, and the state government, what he will do is to disperse that among his cabinets, and his cabinets are Fulani, and they will also disperse it to their families, and those their families are Fulani. So Hausa people will not get anything. The remaining maybe out of 100, if 10 will be dispersed. I'm sure you might have heard several times where perhaps maybe people down south will say Hausa people have done this, Hausa people have done that, and then they never get any rebuttal from the Hausa community, only for you to be speaking of now. So many of them actually think that when they say Hausa people have done this or have done this ill, that is actually true. But now you seem to be saying that is not the case. Yes, actually it's not the case. It's because of what they are saying, anybody that speaks Hausa is Hausa. That's why they are saying that Hausa people do this, Hausa people. But now that we have come out to talk and say that trying to, let me say, separate ourselves from them, let us show the world that we are the indigenous Hausa people. And we have the right to come out to say that we need to be given privilege and opportunities the same way it is given to other tribes, that is to Fulani. Actually, we have elders. Amongst you? Yes, we have our intellectual elders, professors among us. We have them. So they are the ones, they guide us. Anything that we will do, which will go out of, let me say, out of hand, they will come us and hold us in order. So, and our Hausas and Christians, we are all the same. We are no longer going to say, this is Hausa, this is Hausa Christian, this is no. We are all the same, and we are trying to achieve the same goal. So would you be able to mention some of those elders who are supporting you? No, actually now I will, it's not now, I will not start mentioning their names and all that, but actually that they are supporting us and they are guiding us. Anything that we do that will get out of hand, they will call us an order and say this is what we are supposed to do, according to the law of the One more thing before we go. For these forthcoming elections, do you think this agitation, this realignment you're seeking, will the Hausa people be able to go out there
and vote? And what have you told them to do when they go to vote? Well, actually, yes, Hausa people are going out to vote because they are the voters now. We are in the National Bureau of Statistics now. Hausa people are 30% of the Nigerian population. So we are the most populous ethnic group in Nigeria. And in the Northwest, we are the most populous ethnic groups. So we know our people, and they know the situation of the country now, that they have not been represented well as an ethnic entity. They have not been represented well. So we are telling them, and they are going to vote the person that is going to take them into consideration as I talk there. Somebody that is going to, yes, take care of them. Somebody that is going to listen to their cry. Inú mi sì ń dùn dédì Ọlọ́run ọba wọn pẹ̀lú ohun tí mo rí wọ́n jáde wọ́n ṣe protest wọ́n jáde wọ́n sọ̀rọ̀ sókè wọ́n fọwọ́sowọ́pọ̀ for the first time yàtọ̀ sí àwọn blogger àwọn tí wọ́n ń gbé díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n jáde báyìí wọ́n ti fẹnu kò wọ́n sì láwọn ti discuss ẹ̀ pẹ̀lú àwọn olórí wọn bí Yorùbá ò gbọ́dọ̀ wòra wọn ràn lórí ọ̀rọ̀ Fúlàní o Ọlọ́run ó fún wa lọ́gbọ́n tá a fi win ni wọn ṣùgbọ́n ọgbọ́n kan rèé àrí olódòdẹ opportunity kan rèé àwọn Haúsá ń ké pè yín wọ́n ní ẹ help àwọn wọ́n ní wọ́n ti jí mandate àwọn wọ́n ní wọ́n ti jí gbogbo àǹfààní àwọn wọ́n ní kẹ́ ẹ gbà padà fáwọn kálẹ̀mí láàrin olódòdẹ ní politically in fact another chance rèé fún Yorùbá láti relegate àwọn Fúlàní dáadáa láti win ni wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ ṣùgbọ́n mo rí tí ó ń kan ọ̀rọ̀ méjì tó ń kan lábẹ́ ń kó tó ń tẹnumọ́ ń ṣàtẹnumọ́ rẹ̀ wípé wọ́n fi ẹ̀sìn wọ́n fi cheat àwọn wọ́n fi yan àwọn jẹ bẹ́ẹ̀ náà ni wọ́n fi wípé wọ́n wà láàrin àwọn wọ́n ń sọ èdè àwọn brother ni wá kankan náà ni á wọ́n gbọ́ èdè àwọn ṣé ẹ mọ̀ pa sọ púpọ̀ lórí ẹ̀ lánàá tí bàbá yẹn tá a gbé bàbá yẹn wá tá a nípa bàbá ìkànnú àwọn a lè pè wọ́n legend ẹ jẹ́ á pè wọ́n ní irúmọlẹ̀ Yorùbá Balógun Ọdẹ́rìnlọ ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá yẹn ṣe a sọ púpọ̀ lórí ẹ̀ lánàá so nídìí èyí wọ́n ti mọ̀ pọ́n ti rẹ́ àwọn jẹ báyìí wọ́n ti mọ̀ wípé wọ́n ti dà wọ́n lágbónù ṣùgbọ́n ó ti léètì fún wọn kò sí ní táwùsá fẹ́ ṣe ó ti léètì fàwùsá o ṣùgbọ́n àwa máa lò àwa lè lò àwa Yorùbá a lè lò ó láti fi kógo já opportunity rèé láti fi relegate àwọn ará bí gbogbo agbára tí wọ́n ní àwọn kójọpọ̀ tó ń pè ní imperialism this is the time láti break ẹ̀ kò ní ìdí pé èèyàn kankan ń bọ̀ ọ́n jà kò ní ìdí pé kìíní sẹ́ rí torí wípé wọ́n ráyọ̀yọ̀ ńlé torí wípé wọ́n ní comfort zone ní ilé wọn lọ́run lọ́dọ̀ àwọn torí wọ́n ti gbalé mọ́ àwọn Haúsá lọ́wọ́ torí pé wọ́n lè fẹ́ gẹ̀ wọ́n ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ẹ̀rí tí bàbá yẹn sọ ni ó ní traditional ruling gan ó láwọn ò lẹ́nu ń bẹ̀ mọ́ kó tó wá pé sáwọn làwọn wà lẹ́nu politically gbogbo kíní náà ti gbà wọ́n máwọn lọ́wọ́ àwọn làwọn dẹ̀ nílẹ̀ àwọn pọ̀ jù wọ́n lọ so nídìí èyí this is the opportunity láti ní kan set up kan sort up mo fẹ́ ṣèwò ni kan mẹ̀tsọ́nu àti wípé ṣe rí ara tù wọ́n tán ni wọ́n ṣe wá fẹ́ fẹ́ ilẹ̀ lójú láti ilẹ̀ Haúsá wọ́n fẹ́ fẹ́ délẹ̀ Yorùbá kí tìnira bá padà bá wọn nílẹ̀ Haúsá tán rò pa wọn ti gbà yẹn ẹ rí wípé ẹ ní rí wọn nílẹ̀ Yorùbá wọ́n á tún fẹ́ padà lọ kọ́ńkà ilẹ̀ Haúsá so ààrẹ olódòde opportunity rèé o mo sì jẹ́rìí àyà tiẹ̀ sọ wípé òun rí handwriting on the wall tóun wípé kò ní ìdíkẹ́ pé ààrẹ olódòde sí pé ó ń jọ bí ẹni pé ọwọ́ ààrẹ olódòde làwọn rí tán kọ̀ọ̀kan mo ní mọ́ fi ẹ̀sùn kẹni ẹlẹ́ni fílẹ̀ jámọ́ wòran wọn o. ó dá ikọ́ àbọ̀ padà àròjọ́ mùsùlùkùn ẹ̀fà wọn lẹ̀ wọ́n sẹ̀ sọjí ni o ṣùgbọ́n ti pẹ́ wọn ẹjẹ́ wá sáré dé orí ìròyìn People's Gazette exclusive ni o kì í ṣàwálà ni o àwa fẹ́ fi ṣe agbèfọ́ba fún ọ ni o wọ́n ní nínú ìpàdé bòńkẹ́lẹ́ kan tán rèé sí ní Saudi Arabia APC governor Sule pledges financial support for Atiku to defeat Tinubu in 2027 wípé wà nú ẹgbẹ́ láti ṣe iṣẹ́ àmì àwọn fẹ́ contribute sí failure APC pé mọ́ jó lọ àwọn ẹ̀yìn rẹ lórin táwọn fẹ́ kọ̀ páwọn pọ̀ bẹ́ẹ̀ o wọ́n ní People's Gazette exclusively learned that Mr. Sule the Nasarawa governor and the stalwart of the ruling All Progressive Congress met with Mr. Abubakar the Congrad Jabal Omar Hotel in Mecca on March 11 March oṣù yóò 2026 during the lesser Hajj wọ́n lo ọgbọ̀n Hajj wọ́n fi ṣe closed door meeting which lasted about 2 hours wọ́n ní nínú meeting náà during the iftar the evening meal Muslims eat after the sun has gone down during Ramadan. Mr. Abubakar, a former chieftain of People Democratic Party yẹn Atiku, a strange ally of Mr. Tinubu, joined the new opposition party African Democratic Congress in 2025 to unseat
the incumbent governor. When the People's Gazette exclusively learned that Mr. Sule, the Nasarawa governor, who had previously ruled out vying for political office once he completes his second term as governor in Nasarawa, recently revealed that he was considering running for Nasarawa North senatorial seat, but not very low from Senate. The Gazette learned that Mr. Sule's face-to-face endorsement of Mr. Abubakar's presidential bid aimed to secure a position for himself should the latter win the presidency. When one source familiar with the development said the Nasarawa governor was putting his eggs in more than one basket. The source also noted that during the meeting, Mr. Sule revealed his interest in the presidency to return to the north. When the governor Abdullah Sule Nasarawa met with Abubakar in Saudi Arabia weeks ago, he had a 2-hour meeting with Atiku at Conrad Jabba Hotel. Wọ́n ní ó sì ṣèlérí pé kó má worry ìpaka pé òun ó ṣe agbódegbà òun ó ṣagbátẹrù òun ó káwọn owó kan lẹ̀. It was gathered that Mr. Abubakar promised Mr. Sule the support of his ardent followers in Nasarawa to ensure his ìyẹn Atiku ló wá ń promise yẹ pé tó bá tẹ̀lé òun tó ṣiṣẹ́ fóun kódà kò jẹ́ wípé fàwọ̀rajà lórí ìṣẹ́nú ẹgbẹ́ APC ṣùgbọ́n lábẹ́lẹ̀ kó mọ́ ṣiṣẹ́ fóun wípé kó má worry àwọn èèyàn òun ó dìbò fún yóò di senator. Torí àwọn èèyàn Tinubu kọ́ ni ó wà dìbò fún o kó tẹ̀lé Tinubu jù bẹ́ẹ̀ lọ àwọn èèyàn Tinubu ò lè dìbò fún o torí bẹ́ẹ̀ bá lè tẹ̀lé Tinubu wọ́n lè bá yín dìbò fún Tinubu kó wọlé at national level subnational ńkọ́ àti subnational àwọn ilé ìgbìmọ̀ asòfin méjèèjì House of Rep àti Senator yẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ ọbẹ̀ ẹ mọ́ retí wípé àwọn èèyàn Tinubu ní bọ̀ wá dìbò fún yín o láíláí kò jọ o. Wọ́n wá sọ wọ́n ní àwọn tó súnmọ́ Ààrẹ Olódòdó náà sọ wípé àwọn mọ̀ tẹ́lẹ̀ wípé àwọn tí ń fi mú gbòòrùn lẹ̀ pé lately lẹ́nujọ́ mẹ́ta yìí pé omi ló ń kan àwọn lórí ọ̀pọ̀lọpọ̀ èrò yàwá wò ẹsẹ̀ girigiri ńlẹ̀ à ń jọ̀fẹ́ pé bá ń jọ̀fẹ́ bá kú o àwọn ò ní rí èèyàn kankan o. Wọ́n ní it's been our concern lately that some of our party's governors and senators might betray the president if Atiku Abubakar becomes the candidate of the ADC. Ìyẹn náà ń dúró dè pé tó bá jẹ́ wípé òun ló gba kíní ADC pé wọ́n náà dúró dè wọ́n máa dalẹ̀ Ààrẹ Olódòdó. Ààrẹ Olódòdó ò tí ì bẹ̀rẹ̀ wọn tí ì mọ̀ kéèmù in an administration official said under anonymity Thursday night we don't yet know what to do about this dilemma and I will be lying to you if we say we can ever successfully prevent it. Wọ́n náà lẹ ti rí yẹn wọ́n ní àràbà Olódòdó kan túnra mú torí odò ń gbá rèrè odò àmọ́ gbárèrè àràbà Olódòdó rè túnra mú ẹ̀dáfá ẹ̀jọ̀fá mọ́lẹ̀ ẹ̀tún fadà ẹ̀tún túndà lẹ́ẹ̀kan sí i. Mo láàfin wọn pa wẹ̀dẹ́ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ wọn àti ìmọ̀ nǹkan kan wọ́n ní sìkàsìkà ọba yìí jẹ́ mọ́ bàyàn jẹ́ ọjọ́ tó o bá ti dẹ́kun àti bàyàn jẹ́ bá ọ̀jẹ́ kanlẹ̀ ó ti ń kan Ààrẹ Olódòdó gbọ̀ngbọ̀n báyìí ń kanlẹ̀kùn wọn báyìí wọn àti ìṣìlẹ̀kùn ó já ń bẹ́ jarí ẹjẹ́ ayé àlọ́dọ̀ Trump níbi tá a ti ń bẹ́ wọ́n ní Iran bẹ̀bẹ̀ wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ wọ́n ń jáde wọ́n wá ń ṣe bí Gòláyátì ṣùgbọ́n lábẹ́lẹ̀ wọ́n ń kárí wọnú bí ẹran oníwo ìgbín ẹ sì mọ̀ wípé àyà ni wọ́n fi kó gbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni tortoise ìyẹn ìjàpá iná máa ń fi àyà kó ìgbẹ̀rẹ̀ ni wọ́n ní Iran ń fàyà kó gbẹ̀ ṣùgbọ́n wọ́n á déta wọ́n á wá ṣe bí oge pé wọ́n á jẹ́yà wọ́n á jẹ́wé ya. Ẹnu President America láti gbọ́ wípé allegedly that Islamic Republic of Iran is pleading with the United States government for a peace deal. They are begging to make a deal, not me, Mr. Trump said during a cabinet meeting on Thursday while throwing fresh barbs at NATO and the United Kingdom in particular. Only they are begging to make a deal. Wọ́n ní eléyìí ló mú kí Trump máa ṣe àtẹnumọ́ èròǹgbà rẹ̀ fún Iran pé permanently abandon the nuclear ambitions and to his words ondo lórí ọ̀rọ̀ and chart a new path forward. Kò sí tó ń jẹ́ ní gbogbo táwọn bá jọ sọ ẹ má mú ọ̀rọ̀ nuclear weapon nuclear power ẹ má mú wọn. We will see if they want to do it. If they don't, we are their worst nightmare. In the meantime, we will just keep blowing them away unimpeded. But in the meantime, àwọn ọmọ ju àdó olóró sí wọn unstopped. There's not a thing they can do about it. Pé kò sí bá balẹ̀ tó lè dán dúró. Wọ́n sì fi Putin ṣe àgbọ́kànlé. Wọ́n fi aláfẹ̀yìntì. Putin fi wọ́n make business ìsìn. Tẹ́ bá mọ etí Putin pa lórí epo yìí. Inú Putin dùn ní ti Russia. Ó fi wọ́n make business. Kò tiẹ̀ halẹ̀ kankan mọ́ Káyọ̀dé anybody.
pé kí lẹ́nìkan ṣe tẹ́nìkan òṣèré hàn náà dábí ẹ̀dùn ọ̀rọ̀ bí òwe ní Ukraine ẹ̀fà Amẹ́ríkà lẹ́kan náà sì tẹ̀ sí ẹ̀rí àwọn world power mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ wọ́n mọ̀ bọ́ ṣe ń ṣe ọjọ́ tí China náà bá gbèsè rẹ̀ dé ṣe wọ́n pé ó nílùú kan náà Taiwan ń bẹ̀rùn tí China náà rànjú mọ́ tán fẹ́ gbà ọjọ́ tí China náà bá bẹ̀rẹ̀ Amẹ́ríkà kan wọn ṣe bí ẹni tán sọ̀rọ̀ ní gbogbo wọn mọ ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wà tí. The US president also trumpet America's military infrastructure láwọn léjú ní gbogbo àgbáyé òye kankan ò lè bọ́n figagbága o. They can't shoot our jets. We have the best. We have the best military equipment in the world. No, not even a contest. Mr. Trump also expressed his disappointment at NATO, accusing the alliance of doing absolutely nothing. He took particular jibes at the UK, saying its aircraft carrier are toys compared to those of US. Pé àwọn rọ́jú jẹ́ ẹ̀kọ́ ọ̀gùn. UK ẹnu burúkú lẹ́nu Trump wí. Ó ní toy ní aircraft carrier yín. Ó mà ṣe o. Only we had the UK say that we will send our aircraft carriers. This is 3 weeks ago, which aren't the best aircraft carriers. By the way, they are toys compared to what we have, but we will send our aircraft carrier when the war is over. I said, oh, that's wonderful. Thank you very much. Don't bother. We don't need it. We don't need it. We don't need them. Trump ló sọ bẹ́ẹ̀ ó fi wọ́n sí yẹ̀yẹ́. Mr. Trump said they start shooting at Qatar, Saudi Arabia, UAE, Kuwait, and Oman. They start shooting at them. Everybody was shocked, including us. You know why? Because they are sick. And they had a plan to take over the Middle East. Pé èròǹgbà àwọn náà fi hàn ẹ́. Pé wọ́n fẹ́ take over Middle East. He said Iran was lousy fighters but great negotiator. Wípé wọ́n pariwo ń ta ẹ̀yìn wọn. Lóòótọ́ àwọn náà ń ju àdó olóró kọ̀ọ̀kan ṣùgbọ́n ojú wọn tó ká. Wọ́n fakọjẹyà bí ọ̀rọ̀ ọmọ Mr. Laudin. Only they are begging to work out a deal. I don't know if we'll be able to do that. I don't know if we are willing to do that. They should have done that 4 weeks ago. They should have done it 2 years ago. Trump ló sọ bẹ́ẹ̀. Pé àwọn ò blow gbogbo wọn kò sí nǹkan téèyàn kankan ṣe. Èèyàn bá ń dín gúgúrú tó bá bí ẹ̀sùn rí iná. Bí ó ṣe jóná, wọ́n ní bẹ́ẹ̀ ni ó ṣe jóná. Ẹja kọ́ bẹ́ẹ̀, ẹja yà lọ́dọ̀ èèyàn mi dáadáa, more Yoruba than Nigeria. Kẹ́mi ló sọ bẹ́ẹ̀, Kẹ́mi Badenoch, òun náà ló wá ń ta sí ìjọba UK báyìí wípé Britain eradicated slavery, shouldn't pay reparations. Kẹ́mi Badenoch ló sọ bẹ́ẹ̀, mo ní kí ló tún ṣẹlẹ̀ Kẹ́mi, mọ̀jẹ̀ kan máa là ọ́ láàgùn. Only the Nigeria-born Tory leader lashed at UK officials for not voting against the United Nations resolution that Britain and other former colonial powers should pay reparation for slavery. Pé United Nations náà ti rí ìdìbò wípé wọ́n wá rí ìwòran àwọn tó jẹ́ aṣojú UK ṣe wá rí ìwòran bẹ́ẹ̀ ni lè vote against. Russia, China, Iran vote with others to demand trillions in reparation from UK taxpayer. Russia náà ṣé wọ́n kó Russia lẹ́rú ni wọ́n kó China lẹ́rú, Iran náà wọ́n kó lẹ́rú, and the Labour government abstained, Mrs. Badenoch said in a post on her. Despite àwọn tí UK kó lẹ́rú pọ̀ o, àwọn ní the world power nígbà kan àwọn gangan náà rúlu lé ayé. Despite historical evidence that Britain's economic thrive on slaves from Africa and another continent during the Atlantic slave trade, Mrs. Badenoch claimed Britain led the fight to end slavery. Pé àwọn slavery tán sì ṣe Africa ni wọ́n ti kó wọn. The Tory leader suggested that Africans and other victims deserve no reparation but should be grateful to Britain for eradicating the slave trade. Only we shouldn't be paying for a crime we helped eradicate and still fight today, Ms. Badenoch said, asking why didn't Starmer's representative vote against this, ignorance or cowardice. Pé sọ́n bẹ̀rù ni àbí àìmọ̀kànmọ̀kàn ní ṣe wọ́n. Lọ́jọ́ Wednesday ìjẹta, Nigeria joined Ghana and 121 UN member states to adopt a resolution declaring the transatlantic slave trade the gravest crime against humanity. Wọ́n náà ti dìbò sáá. In tó ń bí Kẹ́mi nínú nìyẹn làwọn Nàìjíríà náà bá tún fọ́n sórí agbágbé náà wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Kẹ́mi ní ẹ̀ fi Kẹ́mi wálẹ̀ nǹkan lọ́n fẹ́ lò fún òun làwà ń dúró dè ṣùgbọ́n oyè rẹ̀ yé hàn èlò náà fẹ́ san èlò ní UK fẹ́ san UK economy yìí yóò dojú délẹ̀ nu o kọ́tì àwọn agbẹnusọ Starmer san wá lọ tọwọ́ bọ̀ báwọn ó san ni àbọ̀n ti san ni ọ̀nà tán gbà san lóòótọ́ tá a bá wò dáadáa asylum tó sì ń fún àwọn Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè àgbáyé míì náà ara ẹ̀ náà
àwọn kan ní slavery ni ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni kúrò nínú ìyà àti ìṣẹ́ ní Áfíríkà. Ṣé ẹ gbọ́ sí àwọn olórí Áfíríkà náà ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀ ṣé wọ́n ní ẹ̀tọ́ àti gba owó reparation? Abẹ́ẹ̀rí bọ́n gan ṣe ń kó àwọn èèyàn lẹ́rú. Bọ́n bá dé tẹ́wọ́ gbowó reparation pé torí wọ́n pa àwọn baba ńlá wa lẹ́rọ on our behalf. Wọ́n tún bọ̀ wá fìfìyà jẹ àwọn ọmọ èèyàn láfíríkà ni o. Èyí mọ̀ pé wọ́n lè sanwó wọ́n ti san ni. Ṣùgbọ́n táwọn olórí ń ṣe gan ní ìsìn ó dùn tí UK ṣe fáwọn baba ńlá wa lọ tí àwọn olórí àwọn aláṣẹ Áfíríkà ní ìsìn káàkiri kìí ṣe Nàìjíríà nìkan ó ju ìmúnilẹ́rú sìn lọ. Lágbára o. Ẹjẹ́ àtẹ̀wájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ bọ̀dà Bùkọ́lá Sàràkí. Wọ́n kó gbogbo tẹnu wọn dálẹ̀ ọ̀rọ̀ tán sọ látijọ́ ìtàn fi pamọ́ sínú kóló wọ́n ti tú gbogbo ẹ̀jáde wọ́n ti fọ́kóló wọ́n fọ́kóló ọ̀rọ̀ wọn náà fẹ́ sọ̀rọ̀ báyìí wọ́n wá ń bi wọ́n wípé sẹ́yìn náà fẹ́ díje dupò sẹ́yìn ní bílíọ̀nù lákàntì ibi tí àṣírí wọn tó yẹ kó ti mọ̀ tú rè EFCC ẹ̀sùn bí tó yẹ kẹ́ ti mọ̀ wọ́n rè ní tó mú ìjọba Nàìjíríà rè fi clause 5 billion to 10 billion ògbódò ní lákàntì. Bóyá wọ́n fẹ́ fi mú wọn ní olódòdó ẹgbọ́n bóyá wọ́n fẹ́ fi mú àwọn olóṣèlú yẹn ni ká mọ̀ wò irú òbí ní ìsìn tó bá máa jáde báyìí tó bá máa emerge bóyá gbà ní EFCC ayọ sí lójijì jáwọ́ àkáǹtì rẹ̀ 5 billion naira 10 billion naira ibo ló ti rí wọ́n lè yọ sí Àtìkù lójijì wọ́n mọ̀ pé yóò lówó wọ́n mọ̀ pé yóò lówó àwọn ní generator gangan níṣẹ́ gangan ló fi òkùnkùn drive náà fi make a business. Àbẹ́ẹ̀rí arábìnrin tí ń pariwo wípé Ọlọ́run ní jẹ́ kí iná mọ̀nàmọ́ná wà Nàìjíríà pé ìbẹ̀rù ohun tí ń jẹun tó ṣé mo wá rí bú bó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yìí náà abẹ́ẹ̀mọ́ tí Àtìkù tó dá lára pẹ̀lú generator kíkó wọlé tán ní jẹ́ kí iná wà ara àwọn tó sọ Nàìjíríà sínú òkùnkùn ayérayé nù. Òun náà yóò wà nísìnyí òun náà ló ń fẹ́ fún yín náà tó ló máa fún yín náà ò tí ì fún yín. Ṣé ẹ rí embassy believe nínú drama tó ń play Nàìjíríà yìí and waste time ara yín. Súnmọ́ àmọ́ wo ń tán fẹ́ fi 5 billion 10 billion dọ́là bàbá Fẹ́mi Fálànà ti bá wọn gbé síta wọ́n ti tú àṣírí wọn 5 billion naira lẹ́sí bẹ́yẹn dárúkọ ó gbọ́dọ̀ ní lákàntí bó ló ti fẹ́ rí pé bóyá o ti lóun láti ti bóyá ń tán sì fẹ́ fàyọ̀ ń bẹ̀ náà ni wípé ẹni tó bá níkùn ní kẹ́ ẹ gbówó fún ẹ mọ́ gbówó fẹ́ni tó sekùn pẹlẹbẹ ẹ ń bá ti ní 5 billion lákàn tó bá dórí oyè kò ní kówó oúnjẹ ṣé òun tó fẹ́ ṣe nìyẹn ẹ tó bá ti dórí oyè kò ní kówó oúnjẹ owó ò ní ràn mọ́ lójú ọmọ ò jẹ́bẹ̀rì tí ń jápọ̀ àyà àwọn tí inú wọn ṣe tán sekùn pẹlẹbẹ wọn bá dórí oyè wọn àkówó jẹ 5 billion naira náà ṣe bẹ́ẹ̀ dárúkọ anyway àwọn náà mọ̀ wípé owó náírà ti wà devalued ẹ bá ń tẹ́sí àti ìgbọ́rọ̀ rẹ̀ èmi tí ń ṣe atótónu lọ ó sì já mi tàn mọ́ àyá ẹ bá ń tẹ́sí ẹjá bó gbọ́ ọ̀rọ̀ rẹ o. Is Saraki for president in 2027? No, I'm not running for president in 2027. You've always, your younger self had always wanted to be president of Nigeria. I do. I will not lie if I say I don't. But after 2023 election, and those of us who remember felt that both candidates could come from any part of the country, if you remember in 2023. Haven't Nigerians chosen to elect President Bola Tinubu from the South? I think we felt that, look, it's only fair, let's allow the South, my view, to complete the 8 years. So when the party met last year to discuss where should the party do about zoning of presidential, one of those that supported is that the party should zone presidency to the South in 2027. And to in line with that and to abide to that party decision. Because remember in 2023, the final decision of the party was that the candidates could come from anywhere. But in 2020, this meeting we held said they should come from the South. And I abide by that. And as such, ruled out the issue of me wanting to contest in 2027. And so you still think that the presidency in 2027 should go to the South? I believe so. I think so. But I mean, if you have that view, why did you work for Atiku in 2023? Because in 2023, can't you remember I said that the party, the final recommendation of the party allowed it for people to throw it open. Yeah. Was that fair? If you see, coming from a Buhari of 8 years. No. You see, don't look at it just from Buhari. If you take it even beyond that, I mean, if you do the mathematics of it, at the end of the day, honestly, it's not cast in stone. Because if you do the mathematics right from Obasanjo and Yaradua, truly through the numbers, there are less numbers that the North have been in power than the South. No doubt about that. Let's not try and play. That's that. So when those that say that,
It's a personal opinion of theirs if they now choose to run. The numbers support them in running. If you look at how many more years you've had the southern president, how many years you have the northern president. But at the end of the day, so having come out of 2023, right, and you've elected a president for 4 years, and the party also coming out of that said, look, let's zone it to the south. So I just took a position that, look, I will work with that, and I'm not going to run in 2027. So you're a member of the PDP? I am a member. There are a lot of people who think that maybe you are going to the ADC. No. Because you've been quiet, and there are no doubts about your loyalty to the party and your sincerity on where you were standing. No. So people were saying, oh, Saraki, or he's going back to the APC, or those are the thoughts. No, listen, I think my antecedents and my political career show that I'm not a follower. And I lead, and I'm very clear where I stand. I'm not somebody that will say something in the afternoon and say something else in the evening. What I believe in, I stand, and I take whatever comes with that. I've shown it, whether it was in the Senate, when I was a governor. That was my political life. If I'm going somewhere, you will know about you. I'll come and I'll tell you this is where I stand. The quietness, maybe because unlike normal elective year for the last 8 years, I'll probably have been contesting. In 2023, I contested for president in 2019. So maybe because 2027, I agree with the principle, and I was part of the party that said, look, 2027, let us leave it to the zone it to the south and let the south, finish this 8-year period. So maybe that lack of activity has given the wrong impression. But clearly, when ADC started, as you see, I was not part of that. And I made it clear that I was not going to be there. And ditto, those who were suggesting that I was going to go and join APC, I also made it clear that I'm going to stay here in PDP. So and decide what I'm going to do. I just have 20 seconds, I'm being told. Yeah. But the question, a lot of people wish to know, were you betrayed by Bola Tinubu? That's not also fair on President Bola Tinubu, because those of you, I know, that in those days of former president's administration, he didn't have that say that they claim he had. Where was my own concern was that, as far as my issue with the administration was that I was doing what I felt was the interest of the country as the president of the Senate. And for doing those things, I was now persecuted. Bola Tinubu was not part of those that took decisions and implemented going to code of conduct or of a robbery or a forgery of the National Assembly. That was the executive part of government. Right. So from that point of view, I said, but I wanted to because you are talking about that we ó rà níbẹ̀ jẹ́ àwọn àyà lọ́dọ̀ Dr. Yusuf ó ganu sí máìkì ó sọ̀rọ̀ sókè ó ń gbèsè El-Rufai lẹ́yìn ó ní El-Rufai ló sọ Tinubu di ọba ó ní Tinubu wá padà fi sẹ́wọ̀n. The same military that President Bola Ahmed Tinubu fought, he is doing the same thing. So he hasn't learned any lesson from the time when he ran across the border to Benin Republic and ran away from the military, and he's doing this. He's grabbing everybody that speaks up against his government. And I'm saying this firsthand because I've had experience. They came to my house, grabbed me with 5 armed policemen and took me to the FCC, kept me there for 5 days and incarcerated me in Kuje for 3 weeks. For what? They could have sent all their charges with Bolt, and I would meet them in court the next day. But they're doing all of this to intimidate people in a democracy. This is scary. This is irresponsible governance, and this we will not allow to continue. This is exactly what is happening. It's exactly what's happening while here. We're not going to allow this. This is dangerous for our democracy. Selectively picking people you don't want to hear their voices and locking them up in the name of fighting corruption, in the most corrupt government we've had in this country. So this is madness, rascality, and irresponsible governance. End of story. Say no more. And I am cautioning them. Governments will come and go. These agencies will remain. They were created for noble purposes, but these politicians are messing them up. We've seen that during the draconian regime of military regime of Buhari, Idi Agbon, how they used the NSO even against their colleagues. And when IBB came, he opened the cells and changed their name to DSS. So President Bola Ahmed Tinubu is not a good student of history. There's no government that continues this way and sees a good end. It's allowing all these agencies, government agencies, and they're allowing themselves to be used as political witch dogs of their politicians, which is a real shame, and it's not going to be allowed. The EFCC, the ICPC, the DSS, the police, everybody is being used to oppress and suppress the opposition. You cannot do that and get away with it. Not in Nigeria, not in any country in the world, not in the most repressive countries in the world have leaders used these agencies. We've seen that in Iran during the Shah, he used Savak. We've seen that during Ceausescu. We've seen that in Soviet, everywhere, but in the end, they crumble. The will of the people must prevail. End of story. End of story. So, Mr. President, go back and read history again if you've forgotten.
If the people you have around you are just lying to you and telling you on your mandate we stand, no, it is the mandate of the people that brought you here. You must listen to the people. We are complaining and raising our voices that you are using federal agencies to suppress dissent. Not in a democracy. If it didn't happen, if it didn't succeed during the military, it can never succeed during a democracy. End of story. I hope he hears that. All the people around him tell him the truth. Ó ra wa àti kó lórí ọ̀rọ̀ tiẹ̀ mo kàn fẹ́ fi pawọ́ ẹ̀dẹ̀ díẹ̀ ni ó dùn ó fẹ́ ké ara àwọn alágbára Fúlàní rèé o tí wọ́n ń dà wọ́n láàmú ríboríbo ní ilẹ̀ Haúsá tán jẹ́ kí àwọn Haúsá nísinmi onísọ̀rọ̀ tí ń bú ààrẹ olódòdó yìí o ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí ẹ̀yin ò lè sọ̀rọ̀ ṣe báyìí sọ̀rọ̀ sí mi kí n wà lórí ipò kí n ṣe kó ṣe báyìí sọ̀rọ̀ sí mi máa mọ intention ẹ̀ olódòdó sì rèé ó náà gbọ́n jù wọn lọ wọ́n rí ẹni tó gbọ́n jù wọn lọ inú ń bí wọn wọ́n rẹ́ni tó lágbára jù wọn lọ inú ń bí wọn ẹ̀rù ń bá wọn wípé agbára yìí máa kúrò lọ́wọ́ àwọn ó dẹ̀ ti kúrò lọ́wọ́ wọn torí ṣé ẹ ti ẹ̀rí tó ṣẹlẹ̀ láàrin àwọn Haúsá àti Fúlàní tán fi jáde tán bẹ̀rẹ̀ sí ṣe protest yẹn ẹ máa rí ní tí ààrẹ olódòdó máa fi ṣe is a tool, a political tool láti conquer empire àti empire Fúlàní ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ díẹ̀ sí lẹ́nu rẹ̀ alẹ́ sì fún ọ̀rọ̀ rẹ̀ o alẹ́ sì fọ̀rọ̀ rẹ̀ ṣérú àwọn ilé làwọn gbèsè lẹ́yìn àbólódò rẹ̀ kò sí bí ọmọ ẹni ṣe lè burú tó ilé ọmọ burúkú fẹ́ kún pàjẹ́ òun láàfin ṣe lọ́dọ̀ àwọn Haúsá yìí bàbá wa dénú ilé á wà bára wa wí torí àkọ́kọ́ bẹ́lẹ̀ yọrọ wí náà ká tó fàbọ̀ ládìyẹ adìyẹ lọ́rọ̀ olódò dẹ ẹlẹ́yọrọ làwọn eléyìí ẹ já bá wọn wí náà. President Bola Ahmed Tinubu, if there's one person he should thank for being the president today, Malam Nasir El-Rufai. Malam Nasir El-Rufai defied everything in the north, burnt a lot of bridges, and said the presidency must rotate to the south. And he worked tirelessly for that, burnt a lot of bridges too. So, and he did not want to, and he said it in public, he did not want to join President Bola Ahmed Tinubu's government. There are clips President Bola Ahmed Tinubu in public said, Nasiru, don't go away. I want you to work in my government. Right? Nasiru stayed. And of course, the people around him, it's all political machinations. They knew. Well, they wanted to humiliate him in public during Senate screening. They say, oh, after he finished his presentation, they say, oh, there is a security report that. So they refused to do that. And we all know it is all political machinations. Security report, for goodness sake. He walked away, left them, reinvented himself as the lightning rod of the opposition. And that's what's scaring them, because they know. They know how he brought him here. He was the intellectual arrowhead of his presidency, and they know the damage politically he can wreak on them in the opposition. Okay, so while I'm asking you, this is a president in the government. They're beating their chest and telling the world, we have 34 or 30, whatever number of governors out of the 36 in our party. So why are they scared? Why are they scared grabbing everybody? It just tells you it is just a sandcastle. All this 34, whatever, it is procured governors, right? Go decamping. The people are not decamping with them. They're all scared. So for anybody to say what's happening to Nasir El-Rufai is comeuppance, everybody should fold his arm, he is not getting the story right. If it's Nasir El-Rufai today, and we let this cruelty go, it will be Wale tomorrow. Nobody will speak up. When I was incarcerated in Kuje, people spoke up. Social media the media was elders from Kasina, clerics, the youth, everybody. And this is what made them release me. It's not for God and country. So we will raise our voice against any cruelty to any human being, regardless of his political persuasion. When Nasir El-Rufai was the governor of Kaduna State, I was in the forefront, fiercely criticizing his government and that of President Muhammad Buhari, who is from Katsina. But it doesn't mean today because Nasiru is being locked up unfairly, and we should keep quiet and say, Nasiru, during our time you did that. No, Nasiru, whatever he did during his stewardship, he will answer for that. But nobody, we're not going to be silenced and see what they did to Malami. They went to his house, he was living, and then they put the red line. So, Mr. President, be careful. This is not going to end well. It's never ended well for leaders that told this line. It's never ended well for leaders that did the same thing. Do the right thing. If they're not doing this in your name, wake up. There are some people that are sabotaging your government. And the end you'll say, I didn't know. All these people singing on your mandate, go around, look around Bola Ahmed Tinubu. None of them contributed 1/10 of what
Nasir El-Rufai contributed to his success. 63% of President Bola Ahmed Tinubu came from the north, not Lagos. And Nasir had a hand in getting the vote, talking to people, So this is how you pay him? Ó dáa ká tó wá gbọ́ the last part ọ̀rọ̀ rẹ̀ part 3 níbi tí ó ti sọ̀rọ̀ nípa Christian genocide. Ó tàbùkù gbogbo àwọn àti àwa tá à ń sọ̀rọ̀ nípa Christian genocide pé nǹkan máa ń wò wá ọmọ rẹ́rìn ni mo ní mọ́ wóra rẹ̀ láwòrẹ́rìn àwòsùn kó làwọn èèyàn ń wọ̀ ọ́. Bẹ́ẹ̀ náà ni àyà wa ń bi mí pé ọ̀gá mi ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lóòótọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ni El-Rufai tó ran Ààrẹ Olódòdẹ lọ́wọ́ tó gbé Ààrẹ Olódòdẹ sórí tó campaign fún wọn tí wọ́n sì wọlé wípé ní ìsìn tí ìyà wa ń jẹ tí wọ́n ń fojú ẹ̀ gbolẹ̀ tí Ààrẹ Olódòdẹ bá mọ̀ páwọn ò lọ́wọ́ ń bẹ̀ pé kí ló dé tàn sí ìrànlọ́wọ́. Mo ní kò sí personal friendship nínú ìṣèjọba. Mo ní bóyá àṣírí rẹ̀ ti tú sọ́wọ́ Olódòdẹ náà ni wọ́n ṣe fílẹ̀ pé kó kúkú fojú winá òfin. Lára ń tán sì sọ pé ó ṣe ẹ̀sùn tán fi kàn gbà náà nígbà tí ó déwájú àwọn senate táwọn yẹn fi sọ wípé àwọn ò ní jẹ́ ó lọ ó dẹnu bodè wọn wọ́n dá padà pé ẹ̀ṣẹ̀ pọ̀ lọ́wọ́ rẹ̀ wọ́n ní orúkọ rẹ̀ wà lára àwọn ọ̀rọ̀ terrorism náà mọ̀ ẹ̀sùn terrorism náà mọ̀ fi kàn gbà náà ẹ̀sùn terrorism ni. So bóyá ní ìsìn táàrí Olódòdẹ ti wá dórí oyè bóyá wọ́n ti rí gbogbo ìṣekúṣe ìjẹkújẹ tó jẹ ṣùgbọ́n ṣé kò yẹ káàrí Olódòdẹ náà kí wọ́n fi ojú fo ẹ̀ṣẹ̀ rẹ̀ kí wọ́n jèbù rẹ̀. Ó dá níbẹ̀ ẹ̀jẹ̀ wá gbọ́ the last part ọ̀rọ̀ rẹ̀ níbi tó ti sọ̀rọ̀ nípa Christian genocide. Ó tàbùkù àwa tá à ń sọ wípé Christian genocide wà bó ti ẹ̀ jẹ́ wípé àwọn Haúsá náà ti ń pariwo wípé Hausa genocide kọ́tì àwọn tí ń fìyà jẹ wọ́n náà rèé o àwọn alágbára aninilára tó di àwọn Haúsá mú rèé o eléyìí kì í ṣe Haúsá o Fúlàní ni o El-Rufai náà bá ṣe gbọ́ Fúlàní ni o wọ́n pọ̀ bẹ́ẹ̀ o gbogbo àwọn tá à ń fojú Haúsá wò Fúlàní ni hàn. Look, I'm a doctor. We went into medical school to do good. Hippocratic oath. We went into medical school to do good to human beings. That's why when I hear people talking about Christian genocide, I say, you guys don't know what you're talking about. We deal with life. When we're looking after a patient, we don't ask his ethnicity or his religion. So that is the DNA in me to stand for what is right, to speak up for the downtrodden, no matter what he did or she did. Or President Nasir El-Rufai, I want to tell the world, Nasir El-Rufai is President Bola Ahmed Tinubu's political prisoner. End of story. Say no more. A political prisoner? Absolutely. And we're going into the world to tell the world that he's been held because he is differently politically, he's opposing the president. I've seen the charges. Laughable. I mean, irritating. So? Absolutely. For a governor, they say, $5,000 or $10,000. This is a mess. This is laughable. And I say, when I looked at it, I say, and I have friends who are lawyers. Some up in the apex courts who were in school together. Sent to everybody, say, this is all you guys got? Is this all they got? All this gra-gra. This is what you got? For goodness sake. Like me, all this gra-gra, they grab me this and this. I saw the charges. Is that it? I'm shocked. Really disappointed and embarrassing. Anybody that has done EFCC, DSS, when it was NSO and police, when it was real police or the military, and they look at it, they shake their head. Say, what's happening to our people now? What's happening to our people? What have we become? They are laughable, to be honest. So, if you say they are laughable charges, the charges are laughable. So, the possibility, even though you are not a lawyer, I'm not a lawyer, but we have, and we're educated people anyway. So you're saying these charges cannot stand legal scrutiny? They are now in court, and whatever is in court. So assuming El-Rufai is convicted and jailed, what will be the reaction of the North? He won't be convicted, and I tell you, there's very good lawyers to fight that. And in spite of what we all say about the judiciary, is this and that and this and that, it's honestly our last hope. I'm also in court. This is what they want to do. Anybody that is speaking up against them, they want to put the tire of legal. They keep dragging you and getting you, decommissioning you, getting you out of the judiciary. No matter how bad we say it is, you have good lawyers. They have their lawyers. The judges there waiting to hear your argument. Prove your case. If you say I do this, oh yeah, after they are in court, then you keep quiet, like the judicial process. This is laughable. I'm not a lawyer, but I can defend El-Rufai. He would not go to jail, I assure you that. Sẹ́yìn náà ti gbọ́n tó kọ́kọ́ sọ nípa Christian genocide wípé dókítà lòun, dókítà àwọn oníṣègùn ni o, kì í ṣe pé doctorate o, dókítà àwọn oníṣègùn pé tá bá gbé aláìsàn wá sọ́dọ̀ àwọn kì í béèrè pé ẹ̀sìn wo ní í ṣe, àwọn ó make sure wípé àwọn save life, àwọn dóòlà ẹ̀mí rẹ̀ ṣùgbọ́n ṣé èèyàn lè fi iṣẹ́ dókítà wé iṣẹ́ agbésùmọ̀mí ni?
ṣé èèyàn lè fi wé ṣé bí ọ̀tọ̀ọ̀tọ̀ ni motive ọ̀tọ̀ọ̀tọ̀ ni agenda doctor ní láti save life, agenda àwọn agbésùnmọ̀mí ni láti pa ẹ̀mí run. Ṣé rí wípé ó mẹ́hẹ̀ nípa tó fi ń wéra wọn. Ẹlẹ́ẹ̀kejì tó sọ nípa El-Rufai ọ̀rẹ́ rẹ̀ ó lóun fẹ́ gbèjà rẹ̀ ni. Ó ní nígbà tóun rí charges ó ní òun rí wípé aláwàdà ní ìjọba, ṣùgbọ́n ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dragi wọn politically lọ sí ilé ẹjọ́. Ó sì ti fún El-Rufai lórúkọ, ó ní political prisoner lábẹ́ ìṣèjọba olódòdẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dragi náà bàbá fi lọ bàbá fi bọ̀ àmọ́ gbọ́ ẹ̀sùn wọn, àmọ́ gbọ́ tán sọ wípé ẹ̀sùn ẹyọ kan 10 ni wọ́n máa fi síta tí gbogbo ayé máa gbọ́, bóyá bí ẹ̀sùn 2 náà máa gbé lọ sí ilé ẹjọ́. Kí ló dé tí àwọn àjọ ìjọba náà máa ṣe báyìí? Anyway, ó ti ní tóun bá dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò El-Rufai gan, ó ní òun ó ṣèwájú òun ó ṣẹ̀yìn, ó ní òun ò ní jẹ́ kí El-Rufai lọ sẹ́wọ̀n. Ká mọ̀ wò bóyá wọ́n fẹ́ ju El-Rufai sẹ́wọ̀n ni àbí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ dìlé rẹ̀ àbí wọ́n kàn fẹ́ fojú rẹ̀ gbolẹ̀ díẹ̀ kó náà mọ̀ pàyé wà. Òun náà ti fìgbà kan wà lórí ipò rí kórí bí ṣe ń rí. Ó dàbí olówó tí ò gbà wẹ̀rí ni tí ò ní mọ̀ kó lè mọ̀ bí ebi ṣe ń pa tálákà. Ó dá òun náà lẹ ti bọ́ lẹ́nu bọ̀dá Bùkọ́lá Sàràkí. Òun náà tún sọ ó ní Tinubu ò betray wọn. Òun náà sì tún sọ ó ní ààrẹ Tinubu ò dalẹ̀ wọn ní àwọn àti ẹ̀wọ́ dalẹ̀ gan-an ẹ̀yìn gan-an. Ọwọ́ ẹja pò lórí ọ̀rọ̀ wọn àwọn fún wọn pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Happy weekend to you. Welcome to another Thank God it's Friday. TGIF ẹ mọ gbádùn ẹ mọ yọ̀tọ̀ mi ẹ mọ jàyé. Àfìrè pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Enjoy your weekend. I love you. Àyà bí wàá débẹ̀ nù àbàlẹ̀ ń bára yìí ẹ bá pín bó bá dénú yín ò báyìí ẹ bá yọ bọ́wọ́ bá dilẹ̀. God bless you and I love you. I love you. Ẹ̀mí ọ̀gá. Jama'a me ke faruwa a Abuja ne nan da kuke gani da ƴan uwanmu ne duk buga ake tashi to yau na gan su a garin Abuja gaba kida especially ƴan Kano kun gani sai bacci suke ta yi akan titi da sauransu. Ó dá ẹ mọ̀ fọ́ wípé èdè Haúsá lẹ̀ ń gbọ́ Àbújá la wà bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn èèyàn ló péjọ ní Àbújá níbi tí APC ti ń ṣe convention àkànfẹ́ gbé yín débẹ̀ kẹ́ wo bó ṣe lọ ní torí olódòrí ó mọ̀ fèètì wọn. Bóyá àwọn ní tíkẹ́ẹ̀tì presidency máa já mọ́ lọ́wọ́ bóyá àwọn míì ń bá wọn dùn á mọ̀ lónìí ǹjẹ́ olódòdè yẹn ẹ̀yin lérò pé olódòdè ní tó 5 billion tàbí 10 billion lákàntì. Bàbá Fálànà ló sọ bẹ́ẹ̀ o òní là ń mọ̀. Who is who? Àwọn delegates tó fẹ́ dìbò náà àwọn lè rí o from state chapters àwọn lè rí tán sùn sí mọ́ṣáláṣí ní Kano yìí. Ààrẹ olódòdè náà ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé bọ̀ yìí o bóyá àwọn ló máa já mọ́ lórí bóyá kì í sáwọn o àti ìmọ̀ o ṣùgbọ́n wọ́n ní àwọn delegates tó péjú síbí wọ́n ní wọ́n lé ní 8,000 delegates lásán ni o wọ́n lé yàtọ̀ sí àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ wọ́n lé ní 8,000. Mo ní ẹjẹ́ àwo díẹ̀ ń bẹ̀ káwọ́ bó sí lọ bóyá yóò rí bíi ti PDP nìbàdàn táwọn náà gbìyànjú àti ṣeré o tí ò rí bẹ́ẹ̀ o káwá wò bóyá àárẹ̀ èèyàn dàbí ìrúfọ̀n náà bóyá wọ́n ní faction rárá nínú ẹgbẹ́ APC ni. Lẹ́yìn òní a mọ̀ bóyá APC máa implode tàbí kò ní implode. Torí èní láàmú gbogbo àwọn aṣojú wọn from national level to subnational ìyẹn ní state títí tó dé local government bóyá consensus náà máa lò bóyá ẹlòmíì ò débí yóò ti lérò wípé òun kó àwọn delegate tó ń dání òun ni òun ó joyè tí yóò sì fìdí rẹmi. Òní láàmú ẹni tó bá wá fìdí rẹmi ṣé yóò gbà fọlọ́run àbí yóò padà lé yóò rè bẹ̀rẹ̀ sí í da ilé rú. Èní náà la mọ ẹja gbọ́ lẹ́nu àwọn tó mọ̀ jù àlọ́dí ẹja àkọ́kọ́ wo bọ́n ṣe bẹ̀rẹ̀ náà torí wọ́n náà náwó gan-an pẹ̀lú wọ́n ṣe ṣe dẹ́kọ̀ ń bẹ̀ wọ́n sọ iye tán ná fún àwọn. The last time we saw something of this magnitude, the decoration here is magnificent. The last time we saw something of this magnitude is actually sometime at the turn of democracy in 1999. Then it was really a momentous moment. I mean, we had all sorts because everyone was excited and happy about returning to democracy. But here we have seen so many persons who have complained about the fact that roads are blocked, they are trekking from one location to another. But it is quite different in here. As soon as you step into this location, the atmosphere totally changes because there are happiness, joy for delegates who have traveled from 36 states of the Federation into this location to vote for their next leaders in the political party APC. We have with us a Delta State delegate. His name is Mr. Francis. He will give us a little bit of an update of how he feels about
about the convention right now? Tell us exactly what you feel. And this atmosphere looks really fantastic. Yeah, sure it is. The Right Reverend Honorable Francis Ejiwagade is my name, and I represent the entire people of Ugole North, Ugole South, and Udu in the House of Representatives. I pride myself as being the only one who has won election on the platform of the APC twice in Delta State. And we've no sense of the word democracy. Do we really practice, democracy as practiced by others? Maybe we are also fashioning our own way, or what you call the homegrown democracy. But we'll wait to see, because if it's about consensus, really, some of these persons would jump ship. So we'll wait to see after the convention to see if some of these disgruntled people who have been suspended, some who have been punished, will eventually jump ship and maybe go visit Kwankwaso and visit other party leaders. Torí wẹ̀dẹ̀ làwọn fẹ́ fi wọ́n pa àǹdúró kan ṣe convention wọn tán gbogbo àwọn tán defect tán bá ti ráàyè jókòó òní láàmọ̀ bó bá máa fi dọ̀la báyìí lẹ́mọ̀ rí oríṣiríṣi kọ́lọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ yọ̀ nítorí ẹ̀ mọ̀ wọ̀rí á gbé yín débẹ̀ inú òbẹ̀ lómi kó ń bẹ̀ ni torí ibi tó fojú sí ọ̀nà òní gbàbẹ̀ ìyẹn tó rò pé òun ó ráàyè ń bẹ̀ kò ní ráàyè eléyìí náà ló wá já fẹ́ fún yín ròyìn eléyìí ní ìsìn torí ìròyìn kan tẹ̀ wá lọ́wọ́ ní. yàjò wọ́n ní ẹni tó jẹ́ deputy governor ní Kano tí wọ́n ń fìtì náà lẹ́yìn ìgbà tí gómìnà wọn defect sínú ẹgbẹ́ APC ṣé àwọn pé Kwakwanso ní í ṣe tẹ́lẹ̀ Kwakwansia ni ó ti wá defect sínú ẹgbẹ́ APC ṣùgbọ́n deputy lòun ò bá lọ. Báyìí pẹ̀lú gbogbo wàhálà àti fìtìnàtì àti gbogbo mọ̀nàfíkì tán fojú ẹ̀ hàn deputy ti wá resign báyìí ó wípé ó dá òun ò bá wọn lọ sẹ́wọ̀n míì ní bísínẹ́sì owó ọmọ lọ àti wọn á gbọ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tó dìfẹ́ ti wọn láwọn èrò tẹ̀lé wọn ṣùgbọ́n òní láàmọ̀ àwọn ADC ò sì tí ì ṣe tiwọn àti ìmọ̀ tí ó jáwé olúborí láàrin Peter Obi àti Àtíkù ṣe rí ti Rotimi Ameshiyan òun ò ní bíire a ní bíire kọ́ lórúkọ rẹ̀ kò ní bí kankan lọ. Ó dá ẹjẹ́ aṣọ ìkú dọ̀la ní rí jù báyìí lọ́nù ròyìn tún ní oníyànsí ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà pọ̀ ìbínú ẹ̀ bá pé wá dénú yín o ẹ̀ máa bá fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó kó mọ̀ ju 5 lines lọ lórí ọ̀rọ̀ bàbá Sunday Igboho ẹ̀ má dàrí yín láàmú o update wà lórí ẹ̀ o ṣe é rí ní tí bàbá ní láti ṣe náà ni wípé kí wọ́n jìnnà tefetefe sí àwọn alárìnfín torí wọ́n ní epo ni mo rù kó níyangí mọ̀ bá tèmi jẹ́ kán mọ́ sọ wọ́n di local champion o bẹ́ẹ̀ ni torí level tán wà ó ti kọjá gbogbo àwọn mo sì mọ̀ pé ń fọwọ́ ọwọ́ ìfẹ́ náà fi ń gba oníkálukú náà wọ́n ní yóò ti tó ẹ̀ẹ̀mejì ẹ̀sẹ̀ mẹ́ta tí wọ́n ti bá ọmọ Alado yẹn bẹ̀bẹ̀ wọ́n lélẹ̀ tó lọ ṣe ní Ogun State wọ́n ní bàbá Sunday Igboho ló lọ bá bẹ̀bẹ̀ ńbẹ̀ ló bá bẹ gọ́vnọ̀ wọ́n ti DSS ti fẹ́ wá gbé wọ́n ní ẹlòmíì náà ó tún ṣẹlòmíì náà ó ṣẹlòmíì báyìí ẹni ẹ fẹjọ́ rẹ̀ sùn bàbá Sunday Igboho ní bàbá Sunday Igboho wá pé ẹ mọ̀ pé bí ajá bá ń sinwín yóò mójú ná kò sì sí bí wèrè náà ṣe ya wèrè bó kó mọ bugi jẹ kó ya dìgbò lugi ó mọ ní táìmù kan tí òun náà tí ó nà wá wọ́n lòun ló dífá fún ẹni tí wọ́n pè yẹn nínú fọ́nrán táwọn èèyàn ń pín kiri tán wá ń fún ní different narration òun ló dífá fún wípé ìwọ ló kó àwọn ọmọ ìwà o tètè wá produce wọn àbí bẹ́ẹ̀ yẹn ó bá jí èèyàn gbèsè máa ń sọ wípé bá ń jí wá ni àbí bá ń kidnap ẹ̀ wá táwọn wèrè kan àwọn ọ̀tá òmìnira tán wá ń gbé kiri. Ó dá torí ọkọ̀ tí ìyí èmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀ ṣùgbọ́n update tán fún mi ló jẹ́ kí n wá ṣe lálàyé wípé ó ṣe èèyàn kan ó tún ti bú èèyàn kan àwọn èèyàn máa ń go from kan báyàn jẹ́ tán bá ti bèèyàn kan jẹ́ wọ́n á bẹ̀bẹ̀ wọ́n á tún catapult sọ́dọ̀ ẹlòmíì wọ́n á bàjẹ́ wọ́n á tún bẹ̀bẹ̀ wọ́n á tún catapult sọ́dọ̀ ẹlòmíì wọ́n á bàjẹ́ nítorí fi ń jẹun nìyẹn láwọn ọmọ yẹn lifeline wọn nìyẹn. So tán bá ti rí èèyàn kan tó lè mọ bọ́n bẹ̀bẹ̀ wọ́n á bẹ ẹniyẹn náà ló kọjá wọ́n á mọ sọ̀rọ̀ òdì sẹ́niyẹn náà o ṣùgbọ́n wọ́n á ti wo ẹniyẹn dáadáa wọ́n á ti study ẹ̀ pé eléyìí lè dárí jìn àwọn eléyìí àwọn lè dáràn sí lọ́rùn àwọn lè mọ bàyàn jẹ káàkiri torí àwọn rí èèyàn tí ó bọ́n bẹ̀bẹ̀ so ń ló dífá wípé ẹ̀yin tá a ṣe bá bẹ̀bẹ̀ tán ìwọ Alado yìí tán ṣe bá bẹ̀bẹ̀ tán ní Ogun State tó rè sọ̀sọ̀kúsọ fẹnu wa rọ́ọ̀fù kò ṣe pé tó ò ṣẹ̀ tán wọ́n tún ti fẹjọ́ rẹ̀ sùn ó yá bá ń kó wọn wá iyún ní o náà fẹ́ sọ di pé wọ́n fẹ́ kidnap o torí èmi náà kọ́kọ́ bínú gbọ̀ngbọ̀n òyá ni mo rò sí wípé bàbá wa kàn ní láti jìnnà sí alábàṣà ni ó ní epo náà rù kó níyangí mọ́ bá ti hàn jẹ́ wọ́n láti jìnnà sàlábàṣà kan ó ti tó bá náà gba àwọn tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀dì ńlé wọn kan
bàbá yẹn sì rèé gbogbo èèyàn ni mọ́ kó mọ́ra ń tiẹ̀ gbogbo èèyàn ni mọ́ kó mọ́ra ṣùgbọ́n lọ́rọ̀ kan àyà ní kí bàbá fi ṣe oṣù kan fi para wípé akitan ni wọ́n pé ó dáa bí mo ṣe ṣe lálàyé yìí pé inú òun dùn pé torí wọn ò fẹ́ sọ tẹ́lẹ̀ ṣùgbọ́n kí n ṣe lálàyé torí àwọn èèyàn mọ̀ retí wọ́n á fẹ́ gbọ́ update lẹ́nu wa ẹ jọ̀ọ́ ẹ mọ́ bàbá Sunday Igboho mẹ́ẹ̀ rárá o ipò tọ́lọ́run fi wọ́n sí náà ni Ọlọ́run bá wa dì wọ́n mú sí o yóò sì ga jù bá ń lọ ṣùgbọ́n àwọn tó fẹ́ fẹ́rẹ̀ yí wọ́n mo rò pé lẹ́yìn náà ó ti pẹ́ tán ti kó Nàìjíríà frustration máwọn èèyàn irú àwọn ọmọ yẹn frustration ló ń tì wọ́n kiri ọ̀rọ̀ ẹnu wọn gan-an ti mọ̀ pé out of frustration fi ń sọ̀rọ̀ láwọn ọmọ yẹn tó bá ń ṣe show tàbí even comedy eléyìí tó lóun ṣe comedy skit ti rí frustration nínú comedy skit yẹ pé tóun gan bá jókòó ti comedy skit tó ń ṣe bóyá gan ló ń gan lè rẹ́rìn so wọ́n ti fi comedy skit lẹ̀ irú tínkà yẹn náà comedy skit bíi ṣe bí kinní ló fi bẹ̀rẹ̀ ó fẹ́ wọ́n ṣe bí bàbá Gbénga Adébóyè ńgbà náà ṣùgbọ́n ní ìsìn gbogbo táwọn ó sá ṣe àwọn ò máìndì kò báyàn ló kọjẹ́ so kí bàbá Sunday Igboho Ọlọ́run fẹ́ fi àwọn nǹkan kan hàn wọ́n náà ní gbogbo jàǹkárí wọ̀nyẹn kan gbọ̀n kúrò lára wọn kán wọ́n jẹ́ kó súnmọ́ rárá yóò yá kò ní yẹ ẹ lẹ́ o nǹkan ò ní sẹ́mi bàbá Sunday Igboho torí ẹ̀ mo ti sọ wípé 48 laws of power kán náà mọ́ wà available jù sọ́márì gbogbo ẹ̀nu.